حمدا وشكرا. gbogbo àwọn tí a ti dé ẹ̀rọ ẹ̀jẹ̀ àsúnmọ́wájú fún àwọn tó bá ń bọ̀ lẹ́yìn wọn aráyè jòkó wọn ni máa wọ àárín wa tí wọ́n bá ń wọlé gbogbo àwọn tí a ti dé torí tọ́lọ́ tàbí Muhammad ẹ̀jẹ̀ àsúnmọ́wájú àyè pọ̀ wájú dáadáa àwọn ará wa náà là ń bá wa ṣe nǹkan lónìí kò wá ní dáadáa fẹ́ pé ara wa àìsàn máa náwó sẹ́yìn báyìí èyí tó ń dájú ń bẹ̀rẹ̀ ní kí a jọ wà wájú. Era kultur terbaik Muhammad. Aja masuk hamdan wa syukra sirran wa jahran amdan jazilan la ghayata la wala munta wala fidala. أجني الله أكبر. بلون توبي جماعة. أجني الله أكبر. mo sọ síwájú lẹ́ǹkan pípọ̀ àwa tí a ti dé sáyà lálùbọ́kẹ̀ yìí ẹlẹ́kùn torí tọ́lọ́run àti tànẹ́bọ̀ Muhammad ẹjẹ́ asúnmọ́wájú ẹjẹ́ àbọ̀wájú báyìí ẹni wájú ní gbogbo wa ọlọ́wọ̀n níṣẹ́ nìkan kan wá léwé ṣe àmínà jama ẹjẹ́ asúnmọ́wájú ẹjẹ́ àbọ̀wájú dáadáa èní ọjọ́ ìyẹ́ ni ọjọ́ ayọ̀ ni ọjọ́ oríire ọjọ́ àlùbáríkà gbogbo ẹnikẹ́ni tọ́lọ́wọ́n bá ló ké Kùránì báwọn wá ṣe ké yìí ó yẹ ká bá dúpẹ́ ó yẹ ká sẹlẹbírẹ́tì rẹ níbẹ̀ tó wà ní Muhammad sallallahu alayhi wa sallam ìwé tí yẹn sẹlẹbírẹ́tì ní Qur'an ọlọ́run gbẹgbẹ ló sẹlẹbírẹ́tì al-Qur'an fúnra rẹ̀ ọlọ́run ní inna hadhal Qur'an ọlọ́run ní sẹ́yìn Qur'an yìí yahdi lillati hiya aqwam ọlọ́run ló máa sẹlẹbírẹ́tì ọlọ́run ní ìwé kan ni tí ó máa jẹ́ gáìdì fún gbogbo àwọn tí wọ́n bá gbára lé tí wọ́n sì gbà á gbọ́. ẹni tó wọ́n bá fi yàn dá pópa lẹ́kọ̀ọ́ alukur'an bá wọn wá ṣe ké bí wọ́n ṣe kà á tó sì yé wọn yìí ó tó bẹ́ẹ̀ kí a celebrate wọn. ànábì Muhammad sallallahu alayhi wa sallam ànábì tọ́lọ́ fi tírà yẹn ránṣẹ́ sí òun gan lẹ́ni tọ́lọ́ celebrate jùlọ ọlọ́run celebrate rẹ̀ ó sọ fún àwọn màláíkà rẹ̀ bí ẹ bá ń celebrate ànábì yìí kò tún wá ń dá lórí àwọn màláíkà nìkan ó tún wá ní yá ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima ẹ bá ń celebrate ànábì yìí náà tó ń jásí wípé gbogbo ẹnikẹ́ni tí Kùránì bá ń bẹ nínú ayé rẹ̀ ó ti wà celebrated pẹ̀lú látọ̀dọ̀ ọlọ́run fúnra rẹ̀ wa inda Allahi husnus sawab ọlọ́run ló sì lẹ̀sán tó gbẹ́dọ̀ tí ó fi sọ àwọn tí wọ́n bá kí al-Qur'an ẹ̀dá pẹ̀já máa bọ́ wájú bó bá ṣe ń dé náà ẹ̀dá pẹ̀já máa bọ́ síwájú ààyè wájú ló yẹ gbogbo wa masha Allah ọjọ́ ìdùnnú lè ní ọlọ́run ní sọ́dún ìbànújẹ́ fún wa láyéláyé àmín. ẹ̀dàkùn DJ àwọn onílù wọ̀dà tó yẹ lọ láti nídìí wọn báyìí this is the time onílù ẹjọ́ lè fẹ́ rí ìtàmọ́ tó yẹ lọ àsìkò yìí àjọ wa ni 1 second àbí ẹjọ́ ẹ má jẹ́ kí 1 minute lọ. Alájà Fatima ìpínlẹ̀ wà báyìí iṣẹ́ ti bẹ̀rẹ̀ inshallah mashallah wala hawla wala quwwata illa billah aliyyil azim wala hawla wala quwwata illa billah aliyyil azim wala hawla ولا قوة إلا بالله العلي العظيم آمين. الله أكبر. مؤسسة كريمة أهلا وسهلا بك ومرحبا بك. رجع لكابنا نعم
Alhamdulillah. Ó ti jọra wọn báyìí. Inshallah. Ó ti jọra. Ẹlẹ́kùn gbogbo àti àbẹ̀ jòkó. Ẹlẹ́kùn ẹ̀gbọ́n tẹ̀lé mi kálọ̀. Ọmọ yìí ló bẹ wájú yìí. Mi tó pè yín, mi tó bá yín sọ̀rọ̀. Àmọ́ ẹ̀wù tànà Muhammad Mami lára. Ẹ jẹ́ ní Allahu Akbar. Allahu Akbar. Ẹ̀rọ bá ń bẹ̀rẹ̀ òtòbí lẹ́ẹ̀kan sí. Allahu Akbar. Ṣẹ́rẹ́ nìyí ọjọ́ tí yẹn bọ́lá tóbi ni ọlọ́run sọ fún Muhammad sallallahu alaihi wasallam nínú suratu Al-Imran ọlọ́run ṣàlàyé àwọn bọ́lá wọn ṣe máa ń sọ ẹ̀san fáwọn tí máa ń gbórúkọ rẹ̀ tóbi ọlọ́run shahida Allah annahu la ilaha illa huwa wal malaika qa'iman bil qist. Ọlọ́run sọ ní Al-Qur'an fún Muhammad. Sallallahu alaihi wasallam. Ọlọ́run láwọn ẹrú kan bẹ tó yá sí pé gbogbo pàtọ́lọ́run fún wọn lórílẹ̀ ayé yìí tọ́lọ́run náà tún ṣe tàbí Muhammad. Ọtún wọn gbórúkọ lọ́run ga púpọ̀. Alladhina yadhkuruna Allaha qiyaman wa qu'udan wa 'ala junubihim wa yatafakhkharuna fi khalqis samawati wal ard. ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار فرون وفي شيء apelena afi welcome ara wa ni kótó gbé abọ́ sínú ètò abẹ́kí gbogbo afọlábalẹ̀ ká jókòó ká balẹ̀ gbádùn ètò yìí kò ní gbẹ́ púpọ̀ insha Allah àwọn bọ́ọ̀ṣì àti kókó máa pẹ́ èmi náà lè ṣe bí ọjọ́ pẹ̀lú insha Allah ẹ̀jẹ̀ ní Allahu Akbar lẹ́ẹ̀kẹsì. Allahu Akbar. ṣẹlẹ̀ kẹta adájọ́ wí yìí ẹlẹ́kùn torí jọ lẹ́yìn tẹ̀lé Muhammad. Sallallahu alaihi wasallam. bàbá onírú àti bẹ́ẹ̀ sákàlẹ̀ torí jọ náà mo fẹ́ máa rí ilé bẹ̀rù báyìí insha Allah. ẹlẹ́kẹta adájọ́ wí ẹlẹ́kùn ẹ̀jẹ̀ àdìdí fọlọ́ ọ̀nà tí yẹn lè fi dúpẹ́ fọlọ́ ń pọ̀ ọ̀nà tí yẹn ti lè fi gbọ́ fọlọ́ ń pọ̀ ọlọ́run sọ fún wa ń lè nura Kùránì tí mo kà síwájú. yadhkuruna Allaha qiyaman afẹ́ yin ọlọ́run lórí dúró wẹ̀ àti yin lórí jòkó kò sí bọ́lọ́run ṣe nígbà ọlọ́run wọlé àdúró tá a dúró yìí gbogbo ntọ́lọ́ ti ṣe fún wa lórí tá a dúpẹ́ lẹ́nìí ọlọ́run dàpọ̀ mọ́ sọ́ọ́ nígbà lóde mọ́ wa lọ́wọ́. Amina. Amina yóò rí lẹ dáadáa. Amina. èyí tá a ti wọ́n ń nàgà o lọ́dọ̀ ọlọ́run kọ́lọ̀ wọlé Allahu Akbar ẹlẹ́kẹta tá a ṣe yìí láìpẹ́ láì jìnnà kọ́lọ̀ kó fi lé mi àti ẹ lọ́wọ́. Amina. ẹlẹ́kọ̀ọ́jà ní Allahu Akbar. Allahu Akbar. àwọn àjà da ọpẹ́ fọ́lọ́run àjọ da orin fọ́lọ́run orin ni orin tó máa fi yin ọlọ́run pé èmi kan sáárá sọ̀rọ̀ ọba èmi kan sáárá sọ̀rọ̀ ọba ọba tí ó dojú àdúrà tì mí ọba tí ó dojú àdúrà tì mí èmi kan sáárá sọ̀rọ̀ ọba ìwọ ń kọ́ Nìkan sáárá sọ̀rọ̀ ọba. sábà. Allah èmi kan sáárá sọ̀rọ̀ ọba ọba tí ó dojú àdúrà tì mí ọba tí ó dojú àdúrà tì mí èmi kan sáárá. Sọ̀rọ̀.
lónìí mímọ̀ ṣe wa kọ́ láti ń bẹ lónìí ó ń pọ̀ lọ́wọ́ ló dá wa sí ẹjẹ́ àwọn lọ fà àwọn tá a jọ bẹ̀rẹ̀ tọ́lọ́wọ́ ti mú ọkọ̀ lórí rẹ̀ ọlọ́wọ́ dá wa sí lẹ́nu àwọn àfi ohun ọgbẹ́ àtijọ́ fọlọ́wọ́ lẹ́yìn rẹ̀ àjòkó a sì bẹ̀rẹ̀. àmà ní adùpẹ́ lọ́dọ̀ rẹ̀ aṣọ pẹ́ lọ́dọ̀ rẹ̀ ìlà ìyàláwùrà ṣáwà náà ló ṣe yí fún bá. Adúpẹ́ lọ́dọ̀ rẹ̀. Aṣọ pẹ́ lọ́dọ̀ rẹ̀ ìlà ìyàláwùrà ṣáwà náà ló. Adúpẹ́ lọ́dọ̀ rẹ̀ aṣọ pẹ́ lọ́dọ̀ rẹ̀ ìlà ìyàláwùrà ṣáwà náà ló ṣe yí fún bá. Adúpẹ́ lọ́dọ̀ rẹ̀. Aṣọ pẹ́ lọ́dọ̀ ìlà ìyàláwùrà ṣáwà náà ló. Adúpẹ́ lọ́dọ̀ rẹ̀ lórí ẹ̀mí àwa. Adúpẹ́ lọ́dọ̀ rẹ̀ lórí ayé àwa. Ìlà ìyàláwùrà ṣáwà náà ló ṣe yí fún bẹ́ẹ̀. Adúpẹ́ lọ́dọ̀ rẹ̀. Aṣọ pẹ́ lọ́dọ̀ ìlà ìyàláwùrà ṣáwà náà ló. Adúpẹ́ lọ́dọ̀ lórí iṣẹ́ àwa. Adúpẹ́ lọ́dọ̀ lórí lílọ bíbọ̀ wá. Ìlà ìyàláwùrà ṣáwà náà ló ṣe yí fún tọ́. Àní ṣáwà náà ló ṣe yí fún tọ́. Adúpẹ́ lọ́dọ̀. Aṣọ pẹ́ lọ́dọ̀ ìlà ìyàláwùrà ṣáwà náà. Adúpẹ́ lọ́dọ̀ aṣọ pẹ́ lọ́dọ̀ ìlà ìyàláwùrà ṣáwà náà ló ṣe yí fún tọ́. Alhamdulillah. ọmọ ẹgbẹ́ wo ní kan láíláí ẹ̀jẹ̀ ṣe àmúna Àmín. ẹ̀jẹ̀ ṣe àmúna kórè lè dáadáa. Àmín ya Allah. إن شاء الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي
أنزل على عبده الكتاب وأخذ الحق بالحق وأخذ الأحزاب وأتم نوره وجعل كيد الكافرين في الترباب أرسل الرياح بشرا بين يدي رحمته وأجرى بفضله السحاب وأنزل من السماء ماء فمنه شجر ومنه الشراب وجعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد الشكور من أولي الألباب نحمده تبارك وتعالى على المسببات والأسباب ونسأله السلامة من الأعداء والسوء الإثاب ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له العزيز الوهاب الله أكبر الملك فوق كل الملك ورب الأرباب كافر الذنب وقابل التوب شديد العقاب وأشهد أن محمدا عبده ورسوله المستغفر التواب صلى الله عليه وسلم المعصوم في الشيبة والشباب كله الكتاب وأهله الصواب وقوله فصل العقاب صلى الله عليه وسلم اللهم صل وسلم وبارك على هذا النبي المبارك وعلى آله والأصحاب كلما نبت من الأرض زمن أرأينا الصبر والتوبة ولا حول ولا قوة إلا بالله العظيم بلا إفاق قتنا أفليك يوم أبي كتب محمد صلى الله عليه وسلم أبي كلا رسول جبريل أريد قولا أقول لتني أولاكم أريد تشيء كوني بدنا ولا لا أشياء نتجا نبري أما بي نتوقف أبشر الله لا نتوقف كنا برواتي أقول لكم أفي تركوا محمد صلى الله عليه وسلم أيام الله نسيتك فما كان أسجد بعد أسجد أنا تري أسجد أعوذ بالله من الشيطان الرجيم وأتبع في رسوله ولا ذكي أنا كنت أتكلم محمد أجاك جفلان أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين آمين ọlọ́run ṣàgbọ̀dọ̀ wa ọmọ tí ń gbọ́dọ̀ yìí dà tó ń tọ̀ mẹ́rin Fauziya
محل هنا lẹ́yìn tá a ṣàdúrà tábà yìí kò ní dáa ká ṣe ń bẹ̀rẹ̀ fún àbí bàbá ṣé ṣáìdì mo ní kò ní dáa ká ṣe ń bẹ̀rẹ̀ fún ṣàlá àwọn bá a ṣe ń ṣe náà lò kò ṣe jámúà ṣàlá abẹ́ látara ọba àlùhùn náà ni owó àdúrà la fẹ́ gbà owó àdúrà pé aṣàdúrà ọlọ́run fún wa ṣe lónìí adájọ́ ọjọ́ sì pé àwọn ṣàdúrà kọ́lọ̀ ń dàpọ̀ tó gbàdúrà ìdúgba ṣe fẹ́rẹ̀ ṣé ayé lè ṣe dáadáa wá tó fẹ̀ dáadáa wá tó lọ lẹ́nu eléyìí mo ta owó ni tọ́ ọ̀sẹ̀ báàgì ni àwọn àmì ok tọ́ àbàwọ̀ ní $50 láti ọ̀dọ̀ àwọn ẹ̀jẹ̀ ní Allahu Akbar owó àdúrà bẹ̀rẹ̀ inshallah àbúrò ìṣà owó àdúrà bẹ̀rẹ̀ bí àṣàdúrà tọ́wọ́ pé gbà á wọ́n ti àbá ṣàdúrà kí ẹ ṣe sàrà rẹ̀ ní insha amen. ẹ̀jẹ̀ àgbẹ̀wò ní ẹ̀ka tó dáre ẹ̀jẹ̀ àgbẹ̀wò ní ẹ̀ka Allahu Akbar masha Allah àmà ní àdúrà gbígbà mo ṣọpẹ́ o ẹni bá ní tòun gbà ó ní ló ṣe ṣe Allah. àdúrà mo ṣọpẹ́ ẹni bá ní tòun gbà ó ní ló ṣe ṣe. àwọn tó kúrẹ́ ẹja àdìjẹ ẹja bọ́ọ̀dù ọ̀. Mashallah. Now, ọlọ́run dọ́kun mọ́ṣá gbàdúrà wa. Ẹ ṣáámi lẹ́ni, kò ní dàkẹ́ lọ́wọ́ àdúrà ká máa ní ṣàdúrà fún yín. Ẹ jáde amínà. Ọlọ́run kọ́ wọlé àti ń bẹ níbi amínà. Aláàfin bẹ́ẹ̀ ni ti ń bẹ ń bẹ̀. Ọ̀hún dàkú orí rẹ̀ kankan wa, wọ́n sì bá fi lé fẹ́lẹ̀ mi. Wala hawla wala quwwata illa billahi al-azim. Ní báyìí tá a ti ṣàdúrà bẹ̀rẹ̀ yìí, ẹ̀rẹ́kùn á lọ síbi ìgbọ́ àyọkẹ́ àti ẹ̀yọkà nínú Al-Qur'an Al-Karim tá a bá wọlé ní a rí pé kọ́ńbò là ń ṣe lẹ́nu ìbákẹ́rẹ́ à ń ṣe wàlímà fáwọn ọmọ wa nílé ike wa ti ilé ike alálùbáríkà tá a mọ̀ sí Rawdatul Janna lidirasatil Arabiyya
wal islamiyya ní ìlú ìpínlẹ̀ wáyé tọ́lọ̀ fi àwọn bàbá wa alágbàkà yìí Sheikh Murtada Tijani adàbọ̀lá hayatahu tọ́lọ̀ fi wọ́n ṣe olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ náà táwọn ọmọ mẹ́rin wá ń jáde ń bẹ̀ lẹ́nìí náà atúndúpẹ́ fọlọ́run pé ọlọ́run jẹ́ kí ojú wa ṣe léyà àwa fèdí dúpẹ́ nǹkan méjì láti papọ̀ lẹ́nu ẹni pé tá a bá lọ tá a bá bọ̀ agbórin ọpẹ́ náà láti kiri láàmú lọ ṣàbá ẹlẹ́fẹ̀ẹ́ wa farabalẹ̀ wọ́n ní tó máa ń ka Al-Qur'ani lọ́wọ́ tá a bá jẹun ká da dúró tá a bá rojọ́ ká da dúró kò sí nǹkan méjì tá a fẹ́ bá bẹ̀ ọlọ́run ní ilẹ̀ alẹ́kùn tó hàmọ́lù látara ká ń gbọ́ Al-Qur'ani yẹn ó ṣeé ṣe kíkì ọlọ́run kó mọ dára ẹ̀ kọ̀ọ̀kan wa nínú ẹ̀kẹ́ wa ẹ̀ láti wá yí ọmọ kan tí ó ka Al-Qur'ani fún wa àwọn nínú àbúrò ẹni tí ń ṣe ṣáádà lẹ́nu tí ń jáde lẹ́nu ẹlẹ́gbẹ̀dá farabalẹ̀ dáadáa kí a gbọ́ kọ́lọ̀ dẹ́kun kọ́ wọlé kíkí Al-Qur'ani náà kọ́lọ̀ kó fi gbàdúrà ẹni kọ̀ọ̀kan wa. àwọn pé alhaja wa Ruqayya Ibrahim falyatafaddal bi mashkur mahjura inda Allah. ẹgbẹ́ lọ tẹ̀lé náà. polisi kí ni Al-Qur'ani ẹgbẹ́ yé àtọ̀ Canada wa wa polisi fa olóyè lọ sukùl yóò lọ activities o tún wá aráyè Al-Qur'ani ó yẹ ká appreciate ẹlẹ́gbẹ̀dá ní Allahu Akbar fúlẹ̀ kẹsì. ẹjọ́ wa farabalẹ̀ ká gbọ́ torí tẹ́lẹ̀ tàbí Muhammad bismillah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ismi Ruqayya Ibrahim min madrasatin Rawdatul Jannah, Edmonton, Canada. أقرأ لكم اليوم سورة الإنسان. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا إنا أعتدنا للكافرين سلاسل وغلالا وسعيرا إن الأبرار يشربون من كأس كان مزاجها كفورا عينا يشرب بها عباد الله يفجرونها تفجيرا يوفون بالنذر ويخافون يوما كان شره مستطيرا ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا إنا نخاف من ربنا يوما عبوسا قمطريرا فوقاهم الله شر ذلك اليوم ولقاهم نضرة وسرورا وجزاهم بما صبروا جنة وحريرا متكئين فيها على الأرائك لا يرون فيها شمسا ولا زمهريرا ودانية عليهم ظلالها وذللت قطوفها تذليلا ويطاف عليهم بآنية من فضة وأكواب كانت قوارير من فضة قدروها تقديرا ويسقون فيها كأسا كان مزاجها زنجبيلا عينا فيها تسمى سلسبيلا ويطوف عليهم ولدان مخلدون إذا رأيتهم حسبتهم لؤلؤا وإذا رأيت ثم رأيت نعيما وملكا كبيرا عاليهم ثياب سندس. Yeah, stay here. Your daddy has to spread the money today, inshallah. Ayé ìdíje náà kẹjá ló wọlé lórí. Ẹni bí Kùránì bá mi gbé. Fi Kùránì bá mi gbé. Bùkátà ní bọ̀lá pọ̀jù fún. Kùránì bá mi gbé. Allah. Fi Kùránì bá mi gbé. Fi Kùránì bá mi gbé. Bùkátà ní bọ̀lá pọ̀jù fún.
birthday. La ilaha illallah Muhammadur Rasulullah. ọmọ kan tó lómi lórí látàárọ̀ létí ọlọ́ ó ṣeun barakallahu fi látàárọ̀ ọmọ yóò gba àfáà yìí ti pariwo látàárọ̀ thank you very much ṣé o yọ̀ ń dá tọ̀wọ́ ló yọ̀ ń dá ẹgbẹ́ ló ń tóbi jẹ náà ẹgbẹ́ ló ń tóbi ẹgbẹ́ ló ń tóbi ọlọ́run tó wọlé Al-Qur'an Al-Karim tó gbàdúrà ní kọ̀ọ̀kan wa kò ní ọlọ́run fi ó. ولا حول ولا قوة إلا بالله العلي. ẹ̀rọ kọ̀ àwọn tábọ̀ ń wọlé bọ̀ wá gẹ́gẹ́ bá ṣe sọ látàárọ̀ ẹ̀dá pẹ̀lú ẹ̀dá máa bọ̀ àyè pọ̀ wájú púpọ̀ ju ká máa jòkó sẹ́yìn lọ torí ọ̀tẹ̀ Muhammad. náà inshallah ní báyìí a máa ṣe al-i'tiraf bil-jamil a ṣe introduction of our distinguished guest àwọn tá a pè gbogbo apáta náà ni alápọ̀nlé wallahi ta'ala kò sẹ́ni àbùkù lẹ́nu ńlá láàrin wọn ọlọ́run sì ní fún àbùkù kẹ́lẹ́ kọ̀ọ̀kan ṣàlá àmọ́ bá tilẹ̀ torí inú àwọn tí tá a pẹ̀lẹ́ ní tí a gbé wọn láti ọ̀nà tó jìnnà pé kí wọ́n wá yẹ wá sí àdébọ̀ Muhammad sallallahu alayhi wa sallam àdébí sì ní man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim dayfahu àdébí ní ẹnikẹ́ni tó bá nígbàgbọ́ nínú ọlọ́run tó sì nígbà tó pé ọlọ́run gbọ́ òdìdí jọ kẹrẹ́ kó máa pọ́n àlejò lé nínú tálẹ́bí sọ nìyẹn o pé ẹni tó bá fẹ́ pàdé ọlọ́run dáadáa tó sì fẹ́ pàdé ọlọ́run dáadáa láyé àdéhùn dà kìyàmà óhó ẹ̀dàkùn díje kí wọ́n ẹni bẹ́ẹ̀ kó pọ́n àlejò lé torí eléyìí láti ṣe lóyìn àwọn tí àwọn bàbá oníwàlímà àti oníwàlímà pè pé kí wọ́n yẹ wọn sí abẹ́ lọ́dọ̀ bàbá Abu Aisha inshallah alákùn tí mo bá ń polúkọ àwọn alájì ọ̀tà alájà wa tí ń bẹnu òwe alákùn ẹja fara wọlé a máa bàbá wá sí orí àga ọláì inshallah náà ẹgbẹ́ àwọn kọ́lá ọdún lẹ́tọ̀ dájú Aisha ló ní kò ní dá káwọn gbé wá láti fi tó jìnnà káwọn máa wá fi sí oríṣi àtò ní fóònù dáadáa tẹ́lẹ̀ tó kó sí inshallah wọn bẹ́ẹ̀ mọ́ fi sọ̀rọ̀ gbáà kí àwọn arúgbó náà ẹ máa jókòó comfortably inshallah àwọn alhaja wa Azizat Adéwùmí Balógun ẹja gbọ́dọ̀ tóbi fún wọn kò ní gbàjẹ́ láéláé àyájà ti náwó látàárọ̀ Allah akbar ẹja jẹ́ wọn sí sórí ìjòkó Umu Ziyada adídìyẹ kẹtìrì ọlọ́run Umu Ziyada ẹ máa gbèsè lọ́kọ̀ọ̀kan ọ̀rẹ́ ọlọ́run ẹ máa gbèsè lọ́kọ̀ọ̀kan ọ̀rẹ́ ọlọ́run ẹ máa gbèsè lọ́kọ̀ọ̀kan ọ̀rẹ́ olúwa ẹ máa gbèsè lọ́kọ̀ọ̀kan ẹ máa gbèsè lọ́kọ̀ọ̀kan ọ̀rẹ́ olúwa ẹ máa gbèsè lọ́kọ̀ọ̀kan. Wọ́n ní akí púpọ̀ mọ́mọ́ kò ní bẹ́ẹ̀ jẹ́ láíláí ẹkún ọmọ ènìyàn ṣe inshallah eléyìí náà kò ní wọ́n nù ọ̀rọ̀ yìí wala hawla wala quwwata illa billahi al-azim. Mashallah wọ́n ní láti UK United Kingdom ní alájà ti wá torí wàlímọ̀ wọ́n kó bẹ́ẹ̀ kò sí díẹ̀ lè ná lórí Kùránì tó tó ọlọ́run ọba ti ń sẹ́yìn lẹ́sàn-án ọ̀ṣọ́ tó pọ̀ tẹ́yìn kò expect lórí ọlọ́run ní ti dáadáa ọlọ́pàá àbí sẹ́yìn lẹ́sàn-án ọba tó fi ṣe ẹ̀ṣọ́ yìí láti United Kingdom tẹ́ ẹ̀ farapa tí ò sí wàhálà bí ẹni bá ti gbé ọgbẹ́ bisimilayi ẹ̀ dé bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ àdàlá ǹdẹ́ ẹ̀ wọ́n fi ń lé ǹdẹ́ lóore ẹ̀ pa mẹ́kẹ́ tó bẹ̀ wala hawla wala quwwata illa billahi al-azim. nínú àwọn tí a tún máa pè sórí ẹ̀dọ́ ọ̀la àwọn Alhaji wa Muhammad Qasim ọmọ kẹyẹ àbí ṣé mo gẹ́tẹ̀ ọmọ kẹyẹ ẹ ṣeun wọn ò wọ́n lè báyìí ni ọtún pa ẹgbẹ́ ló tóbi
Allahu akbar. Ẹ̀rọ gbẹ́dẹ̀ náà. Wọ́n yẹ kí káàkiri wọ́n ti wá Masha Allah ìdájọ́ kọjá. Ẹ̀dọ̀kọ̀ anyway inshallah. Sátì ẹlẹ́kùnrin náà ṣiṣẹ́ tó mi. Ẹ̀rọ gbẹ́dẹ̀ ẹ̀rọ ọjọ́ ọ̀gá o. Ẹ̀rọ gbẹ́dẹ̀ ẹ̀rọ ọjọ́. إلى الأمام إن شاء الله تريد لا إله ولا حول ولا قوة إلا بالله العظيم على صدر الحاج وعبد الواسع فلوشو أبوه تلفون ما شاء الله ولا انتهي أنا بقول لك أبا فلان حاج أبا إن شاء الله إن شاء الله أنا بدأنا ولا حول ولا قوة إلا بالله العظيم إن شاء الله نصل Aisha Ibrahim láti pèjáyò inshallah àádọ́ sọ́dọ̀ àwọn bàbá wa ní ìkàlẹ̀ àtẹ̀wọ́ ẹgbẹ́ pè wọ́n àwọn ẹgbẹ́ ojú mi olùkọ́ òfòrítọ́ ti jáde family ẹsẹ̀ mọ́ mọ́ fẹ́ yẹ pé ní alága ẹlẹ́pẹ̀ sípò ní ìtòrí tọ́lọ́ díẹ̀ ni mo dábọ̀ mí ok ẹ̀rọ ẹ máa ràn mí lọ́wọ́ àwọn àti dé mẹ́ ok. Okay, inshallah. Ẹ̀gbọ́n tóbi jama. Nínú àwọn èèyàn pàtàkì tá a pèlè ní Alhaji wa Abdul Wasi láti Sierra Leone. Àmọ́ Toronto ní Ontario lóun náà. Tí a bá wọ flag Ontario ẹ máa amẹ́ni àbàtẹ́ lò ẹ̀sùn ẹ̀jì ẹ̀jì lọ́dún bẹ́ẹ̀ lọ ni. Wọ́n wá gbéra láti Ontario wá síbí. Kò ní gbàgbé láíláí. Ayélujára wọn ẹ̀yà rí ẹ̀dìbò ẹ̀rí káàpù yẹn ni wọ́n ní ọmọ ni lọ́wọ́ káàpù tí òun ti pa ọmọ yàtọ̀ yóò gbẹ̀sẹ̀ lè kàn báyìí àmì straight ni kò ní gbàdé láyé orí iṣẹ́ ayé mẹ́rin ọ̀yà ẹ máa gbé sáà lọ́dọ̀ ọ̀dọ̀ ọ̀rẹ́ òde wa àwọn ọdún sẹ́lẹ̀ ọ̀dọ̀ àdìwọ́ sí ọmọ ẹgbẹ́sẹ̀ lọ́dọ̀ ọ̀dọ̀ ọ̀rọ̀ àgbẹ̀sẹ̀lẹ̀. Inshallah, àwọn pé àwọn ìwékù tí wọ́n wá dé ẹ̀rẹ́kùn àwọn tí a bẹ̀rẹ̀ ẹ̀rẹ́kùn ẹja mú ti wá di tuntun lọ́wọ́ ẹjọ́ torí táwọn èèyàn bá ń dé Allahu Akbar. Marhaba Sheikh al-Hariri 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 marhaba Sheikh
ṣe ẹlẹ́tì wọn lẹ́nu wọn dájọ́ kí àwọn bàbá tí wọ́n wọlé dé láàrin ìgbà tí a pe àwọn èèyàn pàtàkì náà ní pàtàkì wọlé wọ́n jẹ́ wọ́n yẹ pé tí ẹ bá ṣe kọ́ wọlé tẹ̀lé tí ẹ̀yẹ bá wọlé ẹ̀wọ̀n pẹ̀lú náà ló wọlé ibi láti gbé ẹ̀rọ àsìkò gbé ẹ̀rọ kú níbi ìwọ̀n búrẹ̀ ni ọlọ́wọ́ ṣe ọ̀gá ní pé pàtàkì pé àwọn èèyàn dáadáa àwọn náà tó wá jáde túmọ̀ ní pé ẹni dáadáa ni wọ́n tó wọ́n ṣàfihàn rẹ̀ fún wa kò ní pàtẹ́ láéláé ẹ̀ jẹ́ kó jẹ́ ṣé á bí náà àwọn tá a mọ̀ bá mọ̀ àwọn tí o ti mọ̀ wọn wọ́n mọ̀ wọn lẹ́nu ìṣàlọ́ wọ́n mọ̀ ní dáadáa sí dáadáa ní ìṣàlọ́ kò ní pàtẹ́ lẹ́ ọlọ́pàá ṣe bísímìláì lílá áfíríkà fún wọn ẹ̀bí wọn tà láfíà ọ̀rọ̀ mọ́tò àwọn ẹ̀dẹ̀gbọ́ ẹ̀ fún wọn láti nàìjíríà ni wọ́n ti gbéra wọn torí wọn nílẹ̀ yìí kò wọ́n ní dáa káwọn yẹ wọn sí ọlọ́run ní dáa ìgbà yẹn kò ní dáa ìgbà yẹn wala hawla wala quwwata illa billah bísímìláì بسم الله الرحمن الرحيم لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبد رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف آمين آمين ولا حول ولا قوة إلا ساتي شادي ساتي الله أكبر تاني أما الذي أتتيوكو جيب يسولنكا pé a ní wẹ́sì àkókò a wà nílé kí ó tó jáde pé gbogbo ẹgbẹ́ tẹ̀lé tòní àwọn ọmọ wa láyé yìí inshallah nígbà yìí a máa lọ bí ètò tí ó kàn láàrin bí àárín tí àwọn ọmọ tí ó lọ wọlé bọ̀ wá á lọ bí ètò tó kàn òun náà ní kí a pe àwọn ọmọ oníwà ní máa jáde inshallah lẹ́yìn ẹ̀ àwọn oníkí wa ní àrà tí wọ́n fẹ́ bí a fọ́ wa àsìkò táwa yìí àsìkò pé a fẹ́ náwó ni onílù ẹ̀dàkùn ẹwà intact tẹ́lásìkò yìí àsìkò tá a nídìí púpọ̀ ni sáàtì ẹ̀dàkùn tó lọ ẹ̀mọ̀ bọ̀ wá ó mú ziyada ẹ̀mọ̀ bọ̀ wá inshallah nígbà yìí kẹ́kẹ́ one bàbá wa kẹ́kẹ́ one ẹ káàbọ̀ sí ìkàlẹ̀ aláàjì kẹ́kẹ́ ẹ̀mọ̀ bọ̀ wá tẹ̀lé ọlọ́ alájà Medina ẹ̀ máa bọ̀ alájà Medina Allahu Akbar the kẹ̀kẹ́ one ẹjọ́ máa kí wọ́n bọ̀ wá ẹ máa gbé sẹ́lọ̀ kankan ọ̀rẹ́ olúwa máa gbé sẹ́lọ̀ kankan. nígbà yìí ẹ̀rọ sọ pé àpè àwọn oníwàlú máa jáde àkòrí ń tàbí fún lẹ́yìn náà òun náà ni pé àwa sẹlẹ̀bírẹ́tì àwọn ọmọ yìí inshallah a gbé látọ̀dọ̀ àwọn bàbá wa alimodir láti bẹ̀rẹ̀ a fẹ́ pé nínú àwọn ọmọ tí wọ́n ṣe wà nímọ̀ nínú ọmọ kan a fẹ́ pé jáde a gbàwó pléènì inshallah tẹ́lẹ̀ mọ̀ pé kò yí sí ní Canada àwọn promise yẹn jìnnà síra wọn kò yẹ Nàìjíríà fẹ́ gbé 1 hour flight tẹ́ ẹ bá lọ sí orí àwọn fly àwọn ẹ̀yẹ kìíní yẹn máa bá yìí tó ń gbé flight nísìn èmi bí i 200 níbi akíní bọ̀ lẹ́nìí sẹ́mi tó wà àwọn bàbá nígbà gbé lọ Saudi ni ṣé wà nídìí Saudi ní bẹ̀rẹ̀ yìí ẹni mọ̀ pé tẹ́ bá fẹ́ lọ Saudi 2 days ìgbà kan lẹ́nu kò yí ìgbà wò ó jì lẹ́nu àwọn bàbá ńgbà fẹ́ gbé Zainab Tijani jáde agba 2000 inshallah tí o ní di kó ẹ̀ kó bọ̀rọ̀ di inshallah
Allahu Akbar. ẹgbẹ́ ló ń tóbi jama. Allahu Akbar. agbọ́n ta dé yìí afẹ́ gba owó ni. àwọn bàbá ẹ̀rọ̀kù ilé ẹ̀díẹ̀ ni ẹja kó bẹ̀rẹ̀ torí náà inshallah 2,000 abagba owó 2,000 Canadian dollar tí o ní fọlọ́jà Zainab nìkan ní o inshallah. Bàbá náà ti múra wa. ṣé wàá di lóde kò ní bàjẹ́ láíláí ẹgbẹ́ ló ń tóbi jẹ náà wọ́n ní gbogbo ẹ̀ fún Zainab Tijani ìlànà àmọ́ọ́mọ́ ẹgbẹ́ sábà kò wọ́n ni ẹgbẹ́ ti lọ àìwọ náà àsìkò tẹ́ dé àsìkò bàbá náà ẹ̀yin náà wọ́n ẹgbẹ́ ẹgbẹ́ bàbá ni à ń pè Zainab Tijani afẹ́ Tijani èèkó ọmọ tó pariwo afẹ́ Tijani káyọ̀ wọ̀ àánú wa wọn ní ká sílẹ̀ kọ̀ọ̀kan ni ẹ bá sọ̀pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn èèyàn wọn fúláàgì fẹ́ wọn ní àwọn ẹgbẹ́ ni ọfẹ́ jà tọ́ bà wá ni ẹgbẹ́ náà ń tóbi jàmbá bàbá náà wọn náà dìbò pẹ̀lú $50 ẹ má lọ àsìkò yìí yá níbi yìí bí ẹ̀túrú ọlọ́wọ́ gbogbo tẹ́ ẹ bá ń ṣe lásìkò yẹn fi ẹ̀túrú ọlọ́wọ́ ẹ má lọ ẹ dàpọ̀ Zainab Tijani la fẹ́ pè bọ́tà yìí Zainab Tijani la fẹ́ pè. C'est sûr. Now, maman, Zainab Tijani l'avait payé. Et 2,000 là, je vais être lórí ẹ̀. On peut voir elle. Inch'Allah. Àwọn aláàjì wa bẹ̀rẹ̀ pé Zainab Tijani tó bẹ̀ fi bẹ́ẹ̀ lọ. Zainab nìkan ní o. Kọ́ìsì Zainab Tijani. ẹyọ ìlànà ni o ìlànà tó yẹ lóò tà níbi ìlànà la fẹ́ Zainab Tijani tẹwàá lè kó 2,000 yẹn pé kò lọ fà ẹgbẹ́ ló tẹ̀lé jẹ náà Zainab Tijani ẹ̀wù tíya ẹja kọ́ gbọ́wọ́ náà tọ́ lórí pé Zainab aṣẹ̀bẹ̀rẹ̀ ní inshallah ẹ̀ tí ẹ sùúrù sàtí àmọ́ pàtí tá a dúró lò tọ́ alájà ẹ̀rọ kò ẹ̀bá dùn mẹ́gbẹ̀ẹ́ ìdìde tí wọ́n lọ ọ̀ya àwọn oníkà máa ń pè ẹ̀rọ kò ẹ̀bá bọ̀ wọ́tà báyìí o agbọ̀nà torí kí mẹ́rin àwọn ìpè gbà Zainab Tijani o ó ti báyìí inshallah àìtẹ́bù ẹ̀fọ́ àwọn afárẹ̀ tó ẹ̀bọ̀ tọ̀ kẹ́kẹ́ wọn Zainab Tijani àtọ̀ wọ́n ti débẹ̀ wọ́n ti ń pè ní wọ́n ti wọ́n baba kẹ̀kẹ́ wọn wọn ní Zainab Tijani ń bọ̀ wá ta àgbàgbọ́ o ọ̀tọ̀ọ̀tọ̀ ní inshallah ọ̀tọ̀ọ̀tọ̀ ní. àwọn ẹ̀jẹ̀ wọn ọ̀tọ̀ wá sí láti Toronto láti Ontario mo fẹ́ gba baba kẹ̀kẹ́ 200 kò ní bọ̀jẹ̀ ìlànà àmẹ́mẹ́ baba ọ̀tọ̀ wá sí kò ní tọ́ láíláí ẹ̀ẹ́dọ́ gbọ́dọ̀ tóbi fún wa. alága Madina mẹlẹ pẹsìlẹ tó lè lọ Abu Masida Zainab ń bọ̀ wá ta Zainab ń bọ̀ wá ta kọmọdé rí ó ti ní ó ti di ọmọ òyìnbí ìyá Abdulsalam ń bọ̀ Zainab ń bọ̀ wá ta owó ìjọba wọ́n kò jáde ní òyìnbí Dr. Shoti mashallah. إلى الأمام إن شاء الله. Zainab ń bọ̀ wá ta kò ní sí máa wọ̀ ẹ́ kó ẹ̀jẹ̀ kó wọ́n yẹ kó kì mí. Ajiwa Abdul Latif àwọn Ajiwa Abdul Latif Sotayo إلى الأمام إن شاء الله. ẹ̀sùn máa Aláàjì Abdul Latif ẹ̀sùn máa wọn. Ajiwa Abdul Latif wọ́n ní súnmọ́ yín mò ń bọ̀ alájà o ẹ̀dá kù mò ń bọ̀ mo fẹ́ gba tẹ̀ àwọn bàbá wọn dáadáa. Avec Zainab Tijani bẹ́tà ilẹ̀ àmẹ́mí inshallah tá ẹ jẹ́ lọ́sọ́nà wà lẹ́jà wa láti mẹ́tò Muassasa General Toriti ayíjẹ́ 23 àgbọ̀rọ̀ yìí Kiblatain Muassasa General orúkọ yẹn lọ fà kò ní táláíláí báwo lè gbìyànjú Muassasa oníṣẹ́ tẹ̀ ṣe níbẹ̀ ni. Ó ní túmọ̀ wọ́n ti náwó látàárọ̀ wọ́n dáì wọ́n pè wá ní kọ́ńtù wọ́n máa bínú àwọn ẹgbẹ́ àti wọ́n gbádáwá láti gbà ní ṣáàlà
dáwọn adé bẹ́ẹ̀ adé Zainab tó wọ̀ lọ wọ́lá ẹ̀ yẹ kó díjú fún wa 500 ni Zainab kébìlẹ̀ kí n gbọ́ lórúkọ mi bì ìmọ̀ tó agbára ni Zainab Tijani ń bọ̀ wá ta kò ní bàjẹ́ láyéláyé ilẹ̀ amáàmì Insha Allah. tó fi ń jáde àwọn aláàjì wa Sharifuddin mo ti rọ́jú wọn bí ẹ̀mẹ́jì kò ní tá láyéláyé àìtẹ̀bù ni ọjọ́ tí wọ́n dé báyìí tọ́ ẹja máa gbé ọba bàbá wọn náà aláàjì wa àti korúkọ ilẹ̀ ìkà wọ́n ní ẹ̀ sí ní orí síìtì ẹ jẹ́ káwọ́ kí iná sàlámù alaykum tọ́ ẹ mọ̀ bọ̀ wá ẹ mọ̀ bọ̀ wá sórí àga ọkọ̀ ṣáà òkè lókè lẹ́nu lọ́sà ṣáà òkè náà ẹgbẹ́ ló tóbi jama. Allahu Akbar. ẹlẹ́kùn àti ìlọ lórí owó yìí àti ìlọ lórí owó yìí Zainab Tijani gbogbo àwọn tá a wá fún Zainab Tijani tá a ti dọ́dọ̀ wa ẹlẹ́kùn ẹ̀ máa bọ̀ wá kò ní da káwọ́ pé wọ́n sì wá pè mí ẹ má bínú dúró lọ́wọ́ gbogbo àwọn tá a wá fún Zainab Tijani ẹlẹ́kùn ẹ̀ máa bọ̀ wá ta ẹ máa bọ̀ wá ta tó rẹ̀ lọ́wọ́ tàbí Muhammad. Zainab Tijani. Tijani la pe báyìí. Àwọn tí ó bá àwọn tí a bá wá. Anike gold ẹ máa bọ̀ wá ẹdẹ sínú owó ni. Anike gold ẹgbẹ́ o. Allahu Akbar. Zainab Tijani la pe báyìí. Anike gold. Allahu Akbar. Kò ní tán bẹ̀ láéláé. Ilal amami insha Allah. Ẹ bá ọmọ náà sí tòsí. Ẹ bá ọmọ náà sí tòsí. Ó ti wọ́n tòsí. Onílù. Sẹ́ẹ̀tì gbáradì. A fi zikiri Ọlọ́run láti gbé dìde. Zainab tó bẹ̀ ṣáàlá. Sẹ́ẹ̀tì rẹ́dì náà fún ọmọ ẹ̀kọ́ tó débí ni ọjọ́ ìdùnnú rẹ̀ ni kò ní sọ́dí ìbànújẹ́ fún láyéláyé. Wala hawla wala quwwata illa billahi al-azim. Allahu jalla fanahu.
Masha Allah. Tọ́ àyẹ̀dẹ̀ Zainab ní bẹ ní ọdún wọ̀ yìí kí wọ́n tó jókòó sórí àkẹ́ yìí wọ́n láwọn ní kẹ́límọ̀ méjì wọn tá náwó kò ní dá káwọn wá lọ jókòó bẹ́ẹ̀ káwọn máa ru kẹ̀kẹ́ fún wa ẹ dákun ẹja farabalẹ̀ púpọ̀ kí agbọ́n tí wọ́n fẹ́ sọ. Máa fọwọ́ sí. Aleykum rahmatulahi wa barakatuh. Alájà kí wá pé kí ọlọ́run kó máa bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa. Bismillahir rahmanir rahim. Alájà ní abẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ ọlọ́run ọba àṣàkí ọ̀run. Ẹlẹ́kùn ẹjẹ́ adákẹ́ ẹjọ́ tó tọ́ ọlọ́run tàbí Muhammad. Alájà fẹ́ pàṣẹ mẹ́sẹ̀gì kan bíi méjì fún wa ẹlẹ́kùn ẹjẹ́ agbọ́ kó tó di pé wọ́n lọ jòkó. Bismillah. الذي أنزل الكتاب وفتح به الكفار وأكرمه بالحق والبيان والصلاة والسلام على سيدنا محمد المعلم والحاج إلى صراط الله المستقيم وعلى آله وصحبه أجمعين. Alájà ní adúgbò fún Ọlọ́run ọba àjọkẹ́ ọba tí ó lé gbogbo wa ọba tó sọ ní Kùránì kalẹ̀ ó wá fi Kùránì yìí ó fi ṣí gbogbo ọ̀nà dáadáa fún kálukú wa tá a jẹ́ mùmínì kò tó wọ́n ṣe Kùránì lásán ọlọ́wọ́ fi Kùránì yìí gbé àpọ́nlé fáwọn tí wọ́n mọ̀ á tí wọ́n ké tó sì yé wọn ọlọ́wọ́ ti pọ́n wọn lé bákan náà láti rẹ̀ pé wọ́n mọ̀ lásán wọ́n lè ní àǹfààní láti máa ṣàlàyé rẹ̀ fún wa fáwọn tá a bá ní ìdílé láti máa fi wọ́n mọ̀nà sínú ọ̀nà ọba tó ṣe ìlọ́wọ́ tá a dúpẹ́ fún ọba tó wá dáa ní Muhammad tó dá kalẹ̀ fún wa lójúṣẹ́ àdébíyá tó ń lò kó àgbà tó kọ́kọ́ wa lẹ́sìn báwo láti mọ Ọlọ́run ìfẹ́ Ọlọ́run ọlọ́ọ̀lọ́run orí ajẹjẹ tẹ́lẹ̀ kó máa bẹ́ẹ̀ Muhammad kó máa bá ara rẹ̀ kó máa bá wọn sàárè rẹ̀ títí di jẹ́ ẹ̀sùn. ẹnu máa ṣe fún ẹ máa ṣe fún ẹ jíjẹ síkẹ fún ẹ olóhùn máa ní ṣe méjì fún ẹ mo kámẹ́rà ilé ń bẹ mo kámẹ́rà fún ẹ. alága ní òun kí gbogbo wa lẹ́ẹ̀kan sí bákan náà àmọ́ bíbẹ̀rẹ̀ kíkí òun àwọn bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àfa àwọn tí wọ́n gbéṣẹ́ ọlọ́wọ́ bá dání wọ́n bẹ̀rẹ̀ kúnú àwọn bàbá ni mùdírù wọn máa ṣe àdéhà wọn pẹ́rẹ́ wọ́n kí àwọn aṣèkú wa àríyí wọ́n kí wọ́n sórí kalẹ̀ wọ́n kí gbogbo wa wọ́n kí àwọn asátìsà wa nílé ẹ̀kọ́ wọ́n ṣe wa sàríìdì wọ́n ṣe wa àjámi wọ́n ṣe wa aṣọ yóò sọ fún kẹ́kẹ́ gbogbo wa ọlọ́run kéde gbogbo wa wọ́n kí àwọn bàbá wọ́n kí àwọn òyà pé kí ọlọ́run orí ajé tẹ̀lé kó fẹ́ kọ̀ọ̀kan wa. lẹ́yìn wá gbọ́dọ̀. فأنا زينب بنت تجاني طالبة متعلمة متخرجة من مرحلة الابتدائية في مدرسة الروضة الجنة للدراسة العربية والإسلامية في إدمونتون كندا. alájà ní orúkọ wọn ní Zainab Tijani gẹ́gẹ́ bí wọ́n ṣe dárúkọ àwọn jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ tí ń jáde lẹ́nìí ilé akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí a mọ̀ sí ìtìdáyì àwọn ń jáde ilé ẹ̀kọ́ táwọn ilé ẹ̀kọ́ lóríire táwọn ní Rodoto Janna tí ń bẹ ní Edmonton wà ní Canada. أيها الحاضرون والحاضرات
تمسكوا بالعلم فإنه نور الحياة والسلم يرفع به الإنسان طلب العلم عبادة وتعليمه إحسان والبحث عنه جهاد في سبيل الله وقد قال الله تعالى يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. ọlọ́wọ́ bá alẹ́kẹ́ọ́lá ń kọ́ wa lẹ́kọ̀ọ́ tálàyà ìsinmi wọn létí nínú ọ̀rọ̀ wọn wọ́n ní ẹjẹ́ àlọ́mọ̀ pé mímọ̀ nǹkan kan tó jẹ́ pàtàkì ní tèmi àti ẹ tí a gbọ́dọ̀ múlọ́kùnrin tí a sì gbọ́dọ̀ mú ní kàtà máa lò nígbèsí ayé wa torí mímọ̀ yìí òun ni ìmọ́lẹ̀ tí ó tọ̀ ìmọ́lẹ̀ sí ayé wa tá a fi lọ́rọ̀ wa sí dáadáa tá a sì rí ìgbésí ayé wa ṣe bá a ṣe fẹ́ ìmọ̀ yìí bákan náà òun ni àkàbà òun ni ládà tí ó mú wa súnmọ́ Ọlọ́run ẹ̀dá kò wọ́n bèèrè lọ́wọ́ wa ǹjẹ́ tí o mọ bí ìfẹ́ sọ Ọlọ́run báwo ni ìfẹ́ súnmọ́ lọ sí ẹni tó ní kó fún mi ṣàlọ́lá tí wọ́n ń fi ìtọ̀ ṣàlọ́lá báwo gan lè ní bẹ́ẹ̀ ṣe fẹ́ rí àánú lọ́wọ́ wa gbà àlájẹ wọn ní wọn yí wa pé lópin bàtà bá fẹ́ mọ Ọlọ́run kan sì fẹ́ dànù rẹ̀ ẹ̀jẹ̀ àtẹnamọ́ mímọ́ ẹ̀jẹ̀ àka mímọ́ ọmọ ọmọ ní tí wọ́n yẹ Ọlọ́run ti sọ báyìí pé Ọlọ́run ní pàápàá òun ti gbéga láàrin àwọn èèyàn àwọn Ọlọ́run gbéga òun làwọn tí ó ní mímọ́ kò ṣe mímọ́ lásán mímọ́ tọ́lọ́ tàbí Muhammad. وجعلوا العلم رفيقكم داعما والمعرفة زينتكم في هذه الدنيا والآخرة. náà alájà ní ẹja náà mọ̀ wípé ẹja ṣe mímọ̀ yìí ní ọ̀rẹ́ wa ọ̀rẹ́ tá a máa bọ́ sùn tá a máa bá yí ká sì ṣe ní ọ̀ṣọ́ tá a máa gbé sọ́run wa ọ̀pọ̀lọpọ̀ gbà mí à ń to góòlù sọ́run kọ́ ni torí yẹn kó ló mú wa rí àánú Ọlọ́run àmọ́ ń dágbọ́n náà fi ṣọ̀ṣọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà òun náà ní mímọ̀. واعلموا أن العلم ليس مجرد كلمات يكتبت بل هو أفعال ذات النفس وأدب بالقوة والتماثيل. alájà ń jọ máa yẹ wa pé ṣé ní wọn táwọn sọ ìpẹ́ pé kí àwọn ka Kùránì lásán kó máa mọ̀ túmọ̀ tí Kùránì yẹn ń sọ o sórí tí ẹ bá lọ ka Kùránì tí òun túmọ̀ rẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ajá ni wọn àbí kẹ́kẹ́kẹ́ tó wá gbé bóòtù lọ́rùn kí láǹfààní bóòtù àgbẹ̀ kẹ́kẹ́kẹ́ lọ́rùn nígbà tí òun tí ó fi ṣe bẹ́ẹ̀ ni tó lọ ka Kùránì lásán tí òun túmọ̀ rẹ̀ wọ́n ní ká gbọ́ mímọ̀ yìí tábà mọ̀ tán káwọn máa fi ṣe iṣẹ́ tábà fi ṣe ìwúlò fọwọ́kọ̀ wa má yóò tún àwa ṣe yóò tún ìdí ìyẹn wa ṣe láàrin àwọn ènìyàn ọwọ́ ní kọ́ wọlé kọ́ pé àfọ àkàtúntà báyìí pé. alága ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ó ní pọ́ẹ̀mù kan sọ báyìí pé wọ́n ní ẹwà mímọ́ torí mímọ́ yìí gan ni ìmọ́lẹ̀ tí ó tún ayé wa ṣe wọ́n sì ní ìmọ̀ yìí bákan náà òun náà fi ènìyàn fi máa ń mọ gíga wọ́n ní readers and leaders tí wọ́n bá fẹ́ jẹ́ leaders ní ọ̀la bẹ̀rẹ̀ sí máa ka ìmọ̀ bẹ̀rẹ̀ sí máa tọ́ pípé nípa bí báwo lọ́dọ̀ ṣe sọ báwo lọ́dọ̀ ṣe sọ tó o bá ti ṣe léyìí òun náà yóò padà lè gíga lọ́jọ́ ọ̀la. وصدت عنه تكون شمعا ليول الآخرين واذكروا أن العلماء هم ورثة الأنبياء. alájà tó máa yẹ wá pé wọ́n ní ẹja àrùn máa ìkẹ́kọ̀ọ́ àsìkò tá a ní ẹja àrùn tá a fi kẹ́kọ̀ọ́ wọ́n ṣe pé kò mọ̀ lásán mọ̀ ní kó náà fi ṣàǹfààní fúnra rẹ̀ àtàwọn tí ń tẹ̀lé yẹn wọ́n yẹ bí àtùpà tí ó mọ̀ mọ́lẹ̀ fáwọn tí ń tẹ̀lé yẹn torí àwọn àfa tọ́lọ́ pé tí a lọ́wọ́ tọ́lọ́ fi mọ̀ yé àwọn gẹ́gẹ́ wọ́n tó bá wọn àlẹ́ yọ̀ lọ́wọ́. الذين يستمعون القول ويتبعون أحسنه الصالحين العالمين العاملين. السلام عليكم ورحمة الله وبركاته. ẹjẹ àtọwọ fọdùwà ẹjẹ àṣàgbọ fún wa ẹlẹkọjá àtẹwọ ẹjẹ àgbẹ àwọn àkókò ojú ẹjẹ àpòjá àfẹwọlẹ lásìkò yìí njẹ àfi ṣàǹfààní láyé àtọwọ kìáwó rẹ alájà ní Ọlọ́run náà kò gbogbo náà tọ ọlọ́dọ̀ ọmọ ṣàṣùfọ ọlọ́pàá wọlé ìdílé wa láti ṣe wa wá síbí gbogbo náà gbà ní ọlọ́dọ̀ Ọlọ́run náà fẹ́ ọlọ́pàá ṣàfihàn ọlọ wọn fi àwọn náà àtàwọn ọmọ wa àti ẹbí wa ọlọ́pàá ṣe tí ó ní ìmọ̀ nípa ọlọ́pàá tàbí màhánà torí ilé tí o bá ti sí mọ́lẹ́ ọmọ bá bẹ̀ tí o sí mọ́lẹ́ kò sí mọ́lẹ́ bẹ́ẹ̀ ni o ọlọ́pàá tàbí ilé wa tó máa bẹ ilé ìmọ́lẹ̀ ayé wa tó máa bẹ láyé ìmọ́lẹ̀ láyé kẹ́kẹ́ gbọdọ̀ kì í yára ìyọrọ ọlọ́run tó bẹ ní kọ̀ọ̀kan wa ẹgbẹ́ ló tóbi jama ẹgbẹ́ tóbi dáadáa kò ní gbàjẹ́ láéláé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ́lẹ́ òfin ẹ ṣeun gan so now you go to your seat then from here. Allahu Jalla. Ẹni pé sáyẹn múna pè jáde nísìnyí, a máa lọ sọ́dọ̀ Aisha Ibrahim. Inshallah. Bẹ́ẹ̀ bá ṣe gbà lórí Zainab 2000 náà lágbà. Abu Aisha èmi rò mí. Wọ́n ní now
wà ní mọ̀ ní ẹgbẹ́ ló tóbi jàrá. Allahu Akbar. Aisha ni ó tó bẹ́ẹ̀ wallahi ìjàmbá kò yí sí kíyàn ka Kùránì tán. Àwọn ẹ̀yẹ gbàgbà tẹ́lẹ̀ ní Nàìjíríà wọ́n ní Canada kò sí ẹgbà kò sí kẹ̀kọ́ wọ́n sì wá fi àṣì ìgbólẹ̀. Ẹgbẹ́ ló tóbi jàrá. Allahu Akbar. Ilẹ̀ àmàmí insha Allah. Pọ̀ alẹ́ bẹ́ẹ̀ ṣé kí n kọ́ ọ́ sọ́dọ̀ ọ̀làjà mi kọ́kọ́ gba bí ìran nìyà. Umu Aisha. Ẹ̀dọ́dọ̀ Umu Aisha. Gbogbo ẹ̀ nígbà ẹ̀ṣẹ̀ sùúrù. Àwọn alájà wa láti United Kingdom pàǹsì náà fẹ́ alájà fẹ́ náà fún mi àbí àbùdá tí ẹgbẹ́ mo rà wọ̀ láì pàǹsì ni kò ní bàjẹ́ láéláé. Allahu Akbar. Àmàmí insha Allah. Ẹni bí wọn láti wọlé masha Allah kò ní bàjẹ́ láéláé wala hawla wala quwwata. Illa billahi. A lọ sí agbárin 2000 tàbí ó ń gbé lẹ́nu ọdún ní ìwàlẹ̀ Allahu Akbar Allahu Akbar. Wọ́n ní kí kaná ọ̀pọ̀ wá síwájú. Gírámà wa mọ̀ àlá àwọn alájà wa dáadáa kò ní bàjẹ́ láéláé lábẹ́ bí àgbàwọ̀ Aisha Ibrahim aṣèwàlájì kò ní bàjẹ́ láéláé. Ilẹ̀ àmẹ́bí insha Allah. Ọmọ Aisha wọ́n bá gbàjọ ni ọmọ Aisha àsìkò Aisha la tó yìí. Ìyá gbogbo ọmọ lé kéwù ìyá gbogbo àfa kò ní bàjẹ́ láéláé mọ̀ mọ́. Ọlọ́run ní sẹ́ àlọ́fíà yìí fi àfihàn ẹ̀ṣẹ́ àbúdẹ̀ fún ọ. Ọlọ́run wáyé tó dá fún ọmọ. Yàrá àdàlù kò ní sẹ́ láéláé. Ọmọ Aisha náà kọ́ ní olúdé bàjẹ́ tí wọ́n bá gbà sí ráńdì tó kúrò. Inshallah. Now. Okay. Ó máa ń ṣe àṣìṣe náà ẹ̀sọ̀ 20 pay lórí ìgbà ẹgbẹ́ lórí lórí ilẹ̀ àbẹ́ẹ̀dẹ̀ èrò ní tẹ́lá nílá ìṣàkóso. Ó wá dá wá iṣẹ́ ìwé nínú wa ẹ̀dá àdìdè tọ̀ ṣé kí n máa tẹ̀lé ní wọ́n wá ìṣàkóso kí tẹ̀lé tọ̀. Ó wá dá wá iṣẹ́ ìwé nínú wa abẹ́fẹ́ jáde bẹ́ẹ̀ ẹ̀dá kù. Ó wá dá wá ẹ̀dá àdìdè ẹ̀lẹ́ sígínà ti máa tẹ̀lé máa bá yẹn ẹ̀mọ́ta ṣẹ́sì yìí. Aisha Ibrahim bíi ẹ̀yà kọ́kọ́kọ́ abẹ́kọ́kọ́ kan sọ ẹ̀jọ̀. Tọ́ ẹ̀bá àwọn Aisha Ibrahim sí tòsí kọ́mọkọ̀ wọ́n sí tòsí kọ́mọkọ̀ wọ́n sí tòsí onílù ṣe ti rẹ́dì Aisha Ibrahim. بسم الله الرحمن الرحيم. عائشة الله جل ثناؤه الله جل ثناؤه الله جل ثناؤه الله جل ثناؤه سبحان ربنا وربنا
ẹja gbọ́dọ̀ tóbi jẹ́ wá ẹ̀dàkùn ẹja jòkó ẹja àfọ̀rọ̀balẹ̀ àǹfààní pé kí gbogbo àwọn tí wọ́n wọlé náà wọn lága wa nígbà tí Aisha Ibrahim tí ó wọlé bọ̀ wá ó bẹ̀rẹ̀ torí àwọn girama wa ọlọ́mọṣẹ́ àti ààrẹ wọn pẹ́ púpọ̀ ọlọ́run dákun má fi àlàáfíà jẹ wọ́n rẹ̀ láyéláyé nínú wọn bákẹ́yà oríṣiríṣi àwọn èèyàn pàtàkì ló wọlé gbogbo yín pátá ni a kí ọlọ́run ò ní fi kankan bà yín ló jẹ́ láyéláyé wala hawla wala quwwata illa billah. Bismillahirrahmanirrahim. Alhamdulillah الذي بنعمته تحتم الصالحات وبقدرته تكون الموجودات من المحتومات وبعزته وفضله تكون الممكنات من المستحيلات رفع العلم مكانا عليا وشرف أهلا وبارك له. ẹgbọ́n lọ́n tóbi jẹ́ mọ́ ẹjọ́ làwọn kan rú ẹ̀dá fún ẹgbọ́n lọ́n tóbi ẹtún pé tóbi lẹ́ẹ̀kan sí alájà kí wá pé kí ọlọ́run kún wọn bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa lẹ́yìn wọ́n gbà náà wọ́n dúpẹ́ fún ọlọ́run ọba àwọn ní ọba fi yá pé pẹ̀lú agbára rẹ̀ náà àti ògo rẹ̀ láti fi lẹ́yìn tá a wà yìí tó bá wọ ọlọ́run ní máa ń jẹ́ kí dáadáa ṣe pé sí ayé èèyàn kì í ṣe agbára èèyàn kì í ṣe pé mo ní kíní kan àbí kò kan ni mo ní owó ọlọ́run ọba ló ṣe wá fún wa báyìí ó jẹ́ kí dáadáa bá máa ṣẹlẹ̀ ṣojú wa adúpẹ́ fọlọ́run tó ṣe lé fún wa ó yẹ wá kúrò níbi àìsí ó fi wá síbi bíbẹ àwa ń bẹ lẹ́nìí tá à ń sẹlẹbírẹ́tì ọmọ wa tí ń jáde tí ń parí alukurahani ọlọ́run dákun adúpẹ́ fún ọlọ́run lórí oore tó ṣe fún wa a sì ṣe ìkẹ́ àti wá ìṣọ́ lọ́dọ̀ èṣù ẹni ẹ̀kọ́ ẹni ìgbé àwọn aṣàṣẹ láti fọ́nà Muhammad ànábì wo ni ànábì tó fi ọ̀nà mọ̀ wá tó jẹ́ àmọ̀ pé ìmọ̀ nìyẹn ń gbájúmọ́ ìmọ̀ nìyẹn ń dìrọ̀mọ́ ìmọ̀ nìyẹn ń dúró tì ẹnikẹ́ni tó bá dúró tì yóò rí àánú ọlọ́run bà láyé bí ẹjọ́ bàtà kìyàmà a sì kí gbogbo àwọn èèyàn pátánà tí wọ́n dì mọ́ra nípa ìmọ̀ yìí tí wọ́n fi ọkùnrin tì wá ọlọ́run dákun ọlọ́run ní fi kankan nínú ìbànújẹ́ kò ní fi kẹ́ni kọ̀ọ̀kan wa. والصلاة والسلام على أنباء الخيرات والبركات سيدنا محمد القائل إنا لله أحياء من الناس قالوا من هم يا رسول الله قال أهل القرآن أهل الله وعلى آله قال أيضا ومن قرأ القرآن وهو يتحرر لا أجر أما من قرأ وهو معنى به بصفة البلاء وكذلك العلماء ورثة الأنبياء. alájẹ́ tó máa yẹ wọ́n pé lẹ́yìn tá a wá ìkẹ́ àti ìgẹ̀ fún wa lẹ́yìn ọ̀rọ̀ àti Muhammad ẹni tí sọ báyìí fún wa pé ó ní ọlọ́run ní àwọn èèyàn ti orílẹ̀ báwo ni a ṣe máa ní àwọn àyè wa àwọn special friend wa ọbẹ̀ sí wa ọlọ́run náà níbẹ̀ sí ti orílẹ̀ ayé ọ̀bẹ̀ bẹ́ẹ̀ Muhammad tá a ti bẹ̀ sí rẹ̀ àdàdé ti ṣe àwọn tó bẹ̀ sí ọlọ́run òun náà àwọn tó dájú pé wọ́n gbé ìmọ̀lání tí wọ́n fi ìmọ̀ fún ayé àwọn èèyàn ṣe òun làwọn àfà àdàdé tí wọ́n sọ fún wa báyìí pé ṣe rí nínú àwọn èèyàn tó jẹ́ jẹ́ ọlọ́run wọn sẹ́lẹ̀sán àwọn ọmọ wọn ni àjọjẹ́ wọn ká Kùránì ẹni bá bá wọn ká Kùránì ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bọ̀ sẹ́nu ẹ̀ ọlọ́run yà sẹ́lẹ̀sán méjì ó tètè gbìyànjú gbogbo ká Kùránì yẹn ó wá ká kò wá jọra wọn ni ọlọ́run yà sẹ́lẹ̀sán méjì yàrá wọn bá wọn kẹ́kẹ́ yàrá yàrá kékeré tó yẹ tó sì má àwọn tó wọ́n sáfù wájú sáfù fèrè tó bá tẹ̀lé dàgbìyàwó ọlọ́run yà kẹ́kẹ́ alhamdulillah tó kékeré àṣẹ sínú wọn. أما بعد اسمي عائشة إبراهيم وولدت من بلد لندن وبلغت United Kingdom وأشكر الله تعالى حشرني بفرات السوداء. ẹgbẹ́ gbọ́dọ̀ tóbi jama alága ní orúkọ àwọn ní Aisha Ibrahim wọ́n bí àwọn sí United Kingdom ní UK lọ́wọ́ báyìí làwọn bẹ̀rẹ̀ gbèsè ayé àwọn táwọn fi ayé tí àwọn wọ̀nyí àwọn ẹgbẹ́ lọ́dọ̀ ọlọ́run tó tún àwọn sí ọ̀rọ̀ olóríire nígbà míì ìyá máa bímọ yìí jágbé nǹkan ní àṣìṣú ẹ̀ sí àmọ́ àgbẹ̀fọ́ lọ́wọ́ ṣíṣú alájà wa sójú ọ̀rọ̀ ọlọ́run tó jẹ́ ọ̀rọ̀ tàtà Muhammad ó wá wọn àwọn ẹgbẹ́ lọ́lẹ́ ọlọ́run ilé náà wọn bẹ̀bẹ̀ wọn olóríire torí ẹni bá ṣoṣo ní ayé níbí òun lè lè ṣoṣo lọ́dọ̀ ọlọ́run tàbí ẹni ṣoṣo ní ayé níbí wọn lè lọ́dọ̀ tó Kùránì yìí tó sì tẹ̀lé tó sì lọ sí ayé rẹ̀. لذلك طلبت قراءة القرآن تحت شيخي وربي الكريم والمسرور اسمه
الشيء مرتدى وتيجا العقول الوحوش. أشكر من هذا الشيء شكرا لعباد الله كذلك جميع الأساتذة. أقدر جزاكم الله خيرا. ẹ̀jẹ̀ ni ọlọ́run tóbi jẹ́ máa. alájà wa ní nígbà tí àwọn bẹ̀rẹ̀ báyìí táwọn kúrò ní ike táwọn ọlọ́run ní ọlọ́run fi àwọn ṣẹ̀ṣẹ̀ sí Canada bíi àwọn bẹ̀rẹ̀ kẹ́kọ̀ọ́ àkùrá wọn kéke méjì wọn kéke mẹ́ta gbogbo ẹgbẹ́ wa jọra wọn. lábẹ́ ìgbòkè àwọn bàbá wa ìyẹn lẹ́nu pàtàkì ẹni tí ọlọ́run fi wà pẹ̀lẹ́ tó fún ẹni àgbàlagbà tí ọlọ́run fi sáyé àgbàlagbà àṣẹ mọ̀tàlá ti yà ní adàbọ̀wọ̀ àyàtọ̀ àwọn bàbá wa nírú àlùmọ̀dírù proprietor of ilé kí tí a ti mú àwọn ìyá ilé rẹ̀ ni. alájà wa ní báyìí làwọn ṣe bẹ̀rẹ̀ àwọn ṣe gbọ́ fún yọ gbọ́dọ̀ kọ́ sábà sẹ́yìn lẹ́sẹ̀ tó pọ̀ torí kò yí ti ní àwọn ọmọ alẹ́tọ̀ kùránì kó tún ti yege báyìí àwọn gbọ́dọ̀ lọ́wọ́ fún àyà tí wọ́n mú wọn lọ́wọ́ sí ẹ̀sẹ̀ fi jọjọ tó fi jọjọ sí dáadáa ọlọ́run kò fẹ́fẹ́ ìgbàgbọ́ lẹ́nu wa ẹ̀sẹ̀ tó pọ̀ ọlọ́run sọ wọn lẹ́sẹ̀. ولا أنسى والدي alájà ní bákan náà àwọn ń dúpẹ́ fún àwọn òbí àwọn méjèèjì lórí ìkúnlọ́wọ́ wọn lórí bí òun ṣe yé àṣeyege níbi ẹ̀kọ́ òun nígbà ní tábà fẹ́ gbìyànjú tó ọmọ fẹ́ ka kéwú nǹkan nílé kéwú nígbà lórí rẹ̀ àti tí o bá support láti ọ̀dọ̀ àwọn òbí tí o sì emotional and environmental support látọ̀dọ̀ àwọn òbí iṣẹ́ ìròyìn ọ̀gá bá a ṣe fẹ́ ọwọ́ gbọ́dọ̀ lọ́wọ́ bálájà ṣe ṣe kọ́ ní ẹ̀kọ́ ní kéwú tọ́ba tó wá délé náà àtìyá àti bàbá rẹ̀ ń lọ́wọ́ ló fi wá di tó yege lé ní tó náà fi jáde tó kó sẹ́lẹ̀bìtì ra wọn kó náà jáde kúrò hàn ẹ̀dá kọ́ ló tó jàmbá. alájà ní àwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí àtìyá àti bàbá alájà ní ká máa bá òdúpẹ́ fún yín lọ́dọ̀ Ọlọ́run bí ẹ̀san tó pọ̀ Ọlọ́run sábà san yín lẹ́san. ولا أنسى والدي ينفقان لدي ليلا ونهارا. بارك الله في رزقكما وكذلك حالين والحاليات في مثله هذا إن شاء الله تعالى. Àmín. alájà ní àwọn bákan náà lẹ́yìn táwọn dúpẹ́ fáwọn òbí àwọn méjèèjì àwọn tó dúpẹ́ lórí àwọn tí wọ́n wá lọ́kùnrin àti lóbìnrin nígbà míì ìyẹn nìkan ò lè dá nǹkan ṣe a máa pè é ẹsìn jẹ wa ọlọ́pàá sẹ́yìn náà lẹ́sìn tó pọ̀. قيمتي إلى الذين. alájà wọn náà wọ́n kí gbogbo wa gbọ́dọ̀ lọ́kùnrin àti lóbìnrin pé ọlọ́run dákun kò ní fẹ́ẹ́ nìkan kan wálẹ̀ láì ní fa àkókò jìnnà wọ́n ní kí ọlọ́run tó mọ̀ bẹ́ẹ̀ nìkan kan wa ẹ̀yà kọjá gbọ́dọ̀ tóbi jàmbá fún ẹgbẹ́ tóbi dáadáa ẹgbẹ́ tóbi dáadáa. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Àmín barakallahu fi. Àmín. ẹgbẹ́ lọ́dún tóbi jàmbá ẹgbẹ́ tóbi dáadáa ẹgbẹ́ tóbi dáadáa lẹ́ẹ̀kan sí. tọ́ ṣàlá a máa lọ sí ẹlẹ́ẹ̀kẹta ẹni tí yóò máa pè ní sí ọ̀dà ní Sheikh Muhammad Tijani Allahu Akbar dọ́kítọ̀ ní àgbà lórí tiẹ̀ alájíjẹ wa lórí Sheikh Muhammad ṣáàlá tútù ta la lágbà lẹ́nu ẹlẹ́ni ká gbà lórí Sheikh Muhammad náà ṣe àyíká testify kó máa pọ̀ ká gba 5 àbí kó támù tọ̀ bàbá afẹ́pẹ́ àhá Muhammad jáde dèrò alimukada mẹsẹ̀ kóra ọkùnrin wọn támù orí nàkíb gbogbo tí a pè bẹ́ẹ̀ nàkíb àmì fún madrasa lọ́jọ́ tí ta ẹgbẹ́rún tóbi kò ní kálá iláyé ilẹ̀ àmì ẹ̀mí ìṣàlá ní àná ọ̀pọ̀ bẹ́ẹ̀ ọ̀pọ̀
náà lè wà pàlọ́ lọ́tọ̀ kò ní tán pẹ̀lú ilẹ̀ ilẹ̀ ìṣàlá. alájí kẹ̀kẹ́ ilẹ̀ àmọ́rin àwọn aláàtí wa abẹ́fọ̀tà ẹni jẹ́jẹ́ ni wọ́n kò ní tán bẹ̀rẹ̀ ayíláyé ilẹ̀ àmọ́rin insha Allah. aláàtí wa láti Sierra Leone pẹ́pẹ́ Muhammad kade kò ní tán bẹ̀rẹ̀ ayíláyé ilẹ̀ àmọ́rin insha Allah. ẹjọ́ ní ẹjá gbọ́ àsátì ẹjọ́ ẹ̀dúró náà ó ń bọ̀ wá tọ́ ìyá boys àwọn bàbá ti débẹ̀ nínú ẹ̀ débẹ̀ alákẹ́kẹ́ ìyá fáńtíà àti gbọ́dọ̀ ẹ̀sẹ̀ wá dé lórí mu ní agbábọ̀ orí Masha Allah ìyá fáńtíà Muhammad alákẹ́fà Muhammad alákẹ́fà mọ́mọ́ tọ́ alákẹ́wà Abdul-Latif afẹ́fẹ́ Muhammad dadi kò ní tọ́gbẹ́ láyé lágbọ̀rọ̀ yóò bọ̀ pọ̀ sí ilẹ̀ àwọn insha Allah. Muhammad Tijani kó bá wọn bí ẹ̀ kalẹ̀ alájà wọ́n Muhammad labẹ́fẹ́ bọ́dà ilẹ̀ àwọn insha Allah kò ní tọ́gbẹ́ wọ́n fọ́ ẹ̀ wọ́n mẹ́kẹ́ àníyá. ورفعنا مكان عليا إلى الأمام إن شاء الله. عمتي ورفعنا مكان عليا لا جوا أبقى محمد دادي ربما نعم مبور أستيو كوني تنبلا إلى على جالس زالم بلا كباي محمد علي ilẹ̀ àmàlà ẹsẹ̀ o gbogbo àti tí mo yóò wọ́n pọ̀ sí síbẹ̀ ọ̀rọ̀ tí ó dá tí wọ́n á ní mọ̀ àṣẹ mọ̀ lọ́bẹ̀ àmọ̀ rẹ̀ yóò wọ́n pọ̀ sí ní Mr. Raji Dr. Raji ẹsẹ̀ o àwọn olóòtú àlàgbà yìí mílíọ̀nù dọ́kítọ̀ lọ́la ṣáàlà ẹgbẹ́ lọ́dún tó ń bí jọba onílù ẹjọ́ fi àṣàlájú fún àjẹ́ Muhammad sallallahu alaihi wasallam Muhammad ń bọ́ta alábìlá sì fẹ́ ní ẹjọ́ ní sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam Thank you.
àgbọ̀ ọ̀rọ̀ tó kí lẹ́nu Sheikh wa Muhammad ẹ̀wọ̀n bàbá yẹn ṣe jẹ́jẹ́ bismillah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Afala wọn kí wa pé kí Ọlọ́run kó máa bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan ẹ dákun ẹ jẹ́ adákẹ́ torítọ́ Ọlọ́run tàbí Muhammad ẹ jẹ́ àjọpọ̀ síbi tá a bá wà ẹ jọ́ àsìkò tí yẹn ń gbọ́rọ̀ lélẹ́yìí kò ń ṣe àsìkò tí ìyẹn ń ṣeré ẹ ṣeun bismillah. Bismillahir rahmanir rahim. Afala wọn bẹ̀rẹ̀ pẹ̀lú kọ́ Ọlọ́run ọba àjọ kí ayé ọba ṣe kí ọrùn. Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run ọba àgbàgbẹ́lẹ́ ayé. Allama al-insana ma lam ya'lam. Ọba tó fi ìmọ̀ ènìyàn ìmọ̀ tá a ní máa ń gba rẹ̀ tẹ́lẹ̀. Wa rafa'a sha'nahu bil bayan. Ọlọ́run wá fi pé látara pé ìmọ̀ tó fi mọ̀ wá dá mọ̀ ń gba rẹ̀ yìí ó wá gbé ipò wá dá pẹ̀lú bí a lè mọ ìmọ̀ yìí àti lè ṣàlàyé rẹ̀ fáwọn ènìyàn. Wa a'la darajatahu bil ifham. Ọlọ́run tún wá gbé wa ga nípò láàrin gbogbo ẹ̀dá yòókù tó dá látara bí a ní àgbọ́yé nǹkan tó bá sọ̀kọ̀ fún wa á lè gbọ́yé á sì lè mú lò. Munzil al-kitab al-aziz. Ọmọ tó sọ tíra tó lálùbáríkà jùlọ tó pàtàkì jùlọ. Wa mujri as-sahab. Ọba tó ń rọ̀jò fún wa láti máa fi ṣẹ̀mí láti máa fi ṣègbésí ayé wa. Summa as-salatu was-salam. Ìkẹ́ Ọlọ́run ọlá rẹ̀. Ala rasulil amin. Ó máa bẹ́ni tó yẹ kí aláfọkàntán ni nínú àwọn òjíṣẹ́ tó náà bá rán wọn. Muallimin nasil khayra. Ànábì tọ́lọ́ ń dá láti máa kọ́ni nígbé dáadáa nìyẹn ń ṣe nígbésí ayé ènìyàn. Wa nahi anil munkar. Ànábì tọ́lọ́ ń gbé dìde kókó máa kọ̀ fún wa tí ò dáa. Sahibi kitabillah. Ànábì tó yẹ pé òun gangan lọ́wọ́ Muhammad specialize tíra rẹ̀ fún. Wa mu'li rayatil islam. Ànábì tọ́lọ́ ń fi àtàrà rẹ̀ tó fi gbé àṣẹ ìsìlámù ga. Ya a'immatal islam. Apẹ gbogbo wa àwọn àfáà wa tí wọ́n dì wá mú nínú ẹ̀sìn ìsìlámù tó jẹ́ fi ìsìlámù máa fi yé wa. Wal alamin al muhaqqiqin. Àwọn tó jẹ́ pé wọ́n nímọ̀ lóòótọ́ ni kò ń ṣe àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ díẹ̀ wọ́n mọ̀ díẹ̀ àìmọ̀kan wọn ni wọ́n fi ń ba ayé jẹ́ àti àwọn tó jẹ́ pé ìmọ̀ ń bẹ lára wọn gẹ́gẹ́ bàbá wọn ti ń bẹ lórí ìdòkó. Wa aba'ana al abrar. A sì kí àwọn bàbá wa tó jẹ́ àwọn bàbá dáadáa tó ń bẹ lórí ìdòkó. Wa ummahatina al kurri. A kí àwọn ìyá wa náà àwọn ìyá alápọ̀nlé àwọn ìyá dáadáa tí a bá wojú wọn á máa rí mọ́lẹ̀ Ọlọ́run lára wọn. Ulki ilaykum tahiyatan mubarakatan. Àfa láwọn kí wa àwọn tì sí wa kíkí kan tó lẹ́rìí bọ́kẹ́ jùlọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wípé ìkẹ́ Ọlọ́run ọlá rẹ̀ èyí tí ò ní tán láéláé tó máa bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan wa. Amma ba'd. Lẹ́yìn wọn gbẹ náà. Ana Muhammadin Tijani. Àfa ní orúkọ àwọn ni Muhammad Tijani. Talibun muhtafilun. Akẹ́kọ̀ọ́ làwọn táwọn sì ń táwọn ń jáde lénìí táwọn ń dunú táwọn ń yọ̀ lénìí. Wa mutakharrijun. Táwọn sì ń jáde nínú ẹ̀kọ́ wa yìí náà. Min al-marhalati al-ibtida'iyya. Àwọn ń jáde nílé ẹlẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Bi madrasati rawdatil janna lid-dirasati al-arabiyya wal-islamiyya bi Edmonton, Canada. Ilé ẹ̀kọ́ alálùbáríkà àtàwọn sí Rawdatul Janna tí ń bẹ Edmonton, Canada táwọn yìí. Ayyuha al-mustami'una al-kiram. Àpò gbogbo wa tá ń tẹ́tí bá wa nínú àwọn èèyàn alápọ̀nlé. Wa tullabul mujtahidun. A sì pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó dàbí àfa wa yìí náà tá ń bẹ láàrin wa lọ́kùnrin lóbìnrin ẹja àtẹ́tí ká gbọ́rọ̀. Ta'allamul ilma. Àfa ní àkọ́kọ́ ọmọ ọ̀rọ̀ táwọn ọmọ bá wa sọ pé ẹja lọ kẹ́kọ̀ọ́ nípa tọ́lọ́hun ẹja lọ mọ̀ nípa tọ́lọ́hun. Fa inna ta'allumahu lillahi khashya. Ṣé kí ẹ máa kẹ́kọ̀ọ́ nípa tọ́lọ́hun pé yẹn rìn lójú ọ̀nà pé mo fẹ́ kẹ́kọ̀ọ́ nípa tọ́lọ́hun yóò mọ wá ìbẹ̀rù Ọlọ́run sínú ọkàn yẹn ní. Fa talabahu ibada. Ẹ wá ń gbìyànjú láti máa wá mọ̀ yìí láyè kan bọ́ síbi kan ṣe níbẹ̀ ṣe ń ṣe yìí náà ẹ̀ ń jọ́sìn fọ́lọ́run ọba ní. Wa muzakaratahu tasbih. Ẹ wá ń tura láti máa rìvíw tẹ́ ẹ ti kọ́ nípa tọ́lọ́run bá yìí nígbà tẹ́ ń ṣàfọ̀mọ́ fọ́lọ́run ni. Wal bahsu anhu jihad. Ìyẹn wọn máa ṣe rìsáàṣì nípa ti ìmọ̀ tọ́lọ́run pé kí ni yóò yé mi mo fẹ́ lọ bá àfa alágbèjà kó ṣàlàyé rẹ̀ fún mi nǹkan ni yóò yé mi bá a ṣe ń wọ inú Islam wọ́n ń ṣe ìgbìyànjú lórí rẹ̀ kó o fẹ́ mọ̀ bó o ṣe ń ṣe yìí náà wọ́n náà ń jagun sójú ọ̀nà tọ́lọ́run ni. Wa ta'limuhu liman la ya'lamuhu sadaqa. Irú èyí táwọn àfa wa ń ṣe
ṣe yìí tí wọ́n kó àwọn ọmọ ní tí wọ́n mọ̀ nípa tọ́lọ́hùn yìí bá ṣe ń ṣe yìí náà àwọn náà ń ṣe sàárà sójú ọ̀nà tọ́lọ́hùn ni. وبذله لأهله قربا. ṣé ẹni ká wọ́n tí wọ́n máa ná ìmọ̀ gẹ́gẹ́ bá fáwa ṣe ń na fún wa lẹ́nu tí wọ́n ń ṣàlàyé bí tọ́lọ́hùn tàbí Muhammad ṣe fẹ́ yìí eléyìí náà fi súnmọ́ lọ́hùn ni. يرفع الله شاعنا الذين يعلمون. ọlọ́run bá ń sọ fún wa pé àfáàjọmọ yìí wa pé pàápàá ọlọ́run ti gbéga ọlọ́run ti gbéṣe sí àwọn tí wọ́n nímọ̀ pàtó ọlọ́run tàbí Muhammad ọlọ́run ti gbé wọn ga láàrin àwọn èèyàn. في القرآن الكريم. nínú kùránì alápọ̀nlé yìí. ويحقق جهد حيث يقول ويحقق جهدهم في سبيل الله. láyé tọ́lọ́run bá ti ń pa dandan rẹ̀ lóba lórí tí ń ṣàlàyé rẹ̀ tí ń tàmálẹ̀ rẹ̀ fún wa pé àwọn dáǹsọ̀ yìí olùgbìyànjú ni wọ́n. ولهم منصب رفيع. ọlọ́run òun gbé wọn sípò tó ga jùlọ ní gbogbo àgbáláyé. عند مولاه. lọ́dọ̀ ọlọ́run ọba wọn. حيث يقول الله تعالى. láyé tọ́lọ́run máa sọ báyìí pé. إنما يخشى الله من عباده العلماء. ọlọ́run tó máa yé wa pé ṣe eré àwọn tó nímọ̀ nípa tọ́lọ́run tàbí Muhammad yé bá àwọn afọwọ́ tí ń bẹ lórí kàlẹ́ yìí àwọn làwọn gan lẹni tó nípa sọ́dọ̀ ọlọ́run jùlọ nínú àwọn ẹ̀dá tọ́lọ́run bá dá. واذكروا أن سعادتنا تعتمد. àfọwọ́ ní ẹjẹ́ àṣàlàyé tá à ń pè ní oríire fún wa wọ́n ní dáàmú tí oríire yìí ibi tí ó rọ̀ mọ́ ni pé. على ما في عقولنا من علم. ṣe lórí oríire ní kọ̀ọ̀kan wa ibi tó rọ̀ mọ́ òun ni tí ń bẹnu làákà wa nínú ìmọ̀. وعلى ما أنجزناه من أعمال. ṣe sì rí oríire tá à ń ṣe yìí láyé yìí òun náà ni tó rọ̀ mọ́ nípa iṣẹ́ tá à ń ṣe nípa tọ́lọ̀ bá ní ká ṣe níṣẹ́ tá a wá ń ṣe. لا على ما في جيوبنا من مال. a lè quantify pé èèyàn ṣoríire látara pé ó ní iye báyìí nínú àkáǹtì nínú owó ìyẹn kọ́ lórí lọ́dọ̀ ọlọ́run wọ́n lè ṣorí láyé ń bì àmọ́ tó bá dọ̀ lọ́run kan ǹjẹ́ owó èrè lè gbé ṣoríire tí ò bá ṣe pàtó ọlọ́run tàbí Muhammad. وقد قيل بيتان عن أهمية العلم والمعرفة. ẹlẹ́kọ̀ọ́ jẹ́ adákẹ́ dáadáa àfáàní pàápàá wọ́n tún ṣàlàyé fún wa ẹsẹ̀ olórin méjì kan tí ń ṣàlàyé bí ìmọ̀ àti kíyàn dá ọlọ́run bá mọ̀ bó ṣe jẹ́. العلم أفضل مطلوب فطالبه ينال الدين والدنيا غير منهدم. àfáàní ẹja lọ wá mímọ̀ torí mímọ̀ yìí gan nìkan tó ń lọ́lá jùlọ nìkan tí yẹn ń wà gbogbo ẹnikẹ́ni tó lọ́n bá fún yàn dá tó bá wá ìmọ̀ yìí tó sì máa bá fa ṣe mọ́lẹ̀ nìyí yóò rí ayé lò yóò tún bọ́ lọ́wọ́ bá pàdé dáadáa kò ní pòfo kankan ní méjèèjì. أثبت الله آمالنا. ọlọ́run dákun àfáàǹsá àdúrà fún ẹjẹ́ àtẹ́wọ́ àdúrà gbogbo tí ń jẹ́ ròyìnròyìn ọkàn wa pé báwo la ṣe ṣe ọlọ́run sábà àmúṣe ń rọrùn. وعلمنا العلم النافع والعمل به. ọlọ́run wá fún wa ní ìmọ̀ tí ó ṣe àǹfààní fáyé ọlọ́run wá fún wa lágbára tá a lè mọ fi ṣètò mọ̀ náà. وألحقنا بالذين يتلون الكتاب. ọlọ́run wá fi wá sínú àwọn tí ó máa ka Kùránì lọ́sàn-án lóru gbogbo ìgbà wa. ويعملون به. a ní mo kà á lásán láti mọ fi ṣiṣẹ́ ṣe ni. ويرثون الفردوس بغير حساب. ọlọ́run wá fi wá sínú ẹni tó yá sí pé yóò rí ẹ̀san Jannatul Firdaus tó bá jẹ́ ìdàlẹ̀ kìyàmọ̀ kó má ṣàfihàn sínú wọn. ẹja ní Allahu Akbar ẹgbẹ́ ló ń tóbi dáadáa. Barakallahu fik ọlọ́run má sábà jogún àlùbáríkà tó pọ̀ fún wa ó ṣeun gan ni ọ̀yá ẹja padà sí ti yókù. náà níbi tó kù ẹ̀ yìí kó tó gbá lọ síbi next program ọmọ tó kù ká pè òun náà ní Hajiya Aisha Tijani. Aisha Tijani ṣé Saidi mi ìfẹ́ gbọ́ pé àgbẹ̀lọ́ kan tọ̀ inshallah ẹlẹ́gbẹ́ mi mo kàn yín sí ni inshallah ẹ̀ nà owó tẹ̀ múra kalẹ̀ ọmọ ẹ̀ tọ̀ bẹ́ẹ̀ kan wọ́n sálẹ̀ kẹ́ ẹ̀ tuntun wá kó kalẹ̀ báwo náà àwọn mùdírù wa Aisha Tijani la fẹ́ pè é ẹlẹ́ni àgbà bàbá tọ̀ kò ní tán bẹ̀ láyéláyé ilẹ̀ àmọ́ inshallah ẹ̀fìn wọlé wọ́n kà á yìí wọ́n bẹ kọ́tà kù yẹn dáadáa ni òbí bẹ gbọ́ pé ẹ̀yẹ dìbò ọmọ Aisha ẹsẹ̀ kò ní tán bẹ̀ ọlọ́run níjọ́ tán bẹ̀ láyéláyé Aisha Tijani alájọ wa kẹ́kẹ́ Aisha Tijani ẹjẹ bá wọ́n ṣe ní ajẹ gbà ẹsẹ̀ ogan ṣọ́ọ̀ṣì ayédìtọ̀ wọ́n ní gbà ayédìtì ní gbà lọ́wọ́ yìí ẹsẹ̀ kò ní tán bẹ̀ láyéláyé. إلى الأمام إن شاء الله. Aisha Tijani la dẹ́kun báyìí. Aisha Tijani
Aisha Tijani la mẹ́pẹ́. Oya afasa yìí Sheikh Saheed. Wọ́n ti fi yóò lẹ̀ ayé ti filẹ̀. Aisha Tijani ẹ̀sẹ̀ ẹ̀kún wá àfa yìí tọ̀ ẹ̀sẹ̀ ẹ má bínú o bá ti gbọ́dọ̀ bá. Aisha Tijani ẹ̀sẹ̀ kò ní tán bẹ́ẹ̀ ní amami inshallah. Gbogbo àwọn tá a bá àwọn alájà àti àwọn alájì wá wá agbáyé ọmọ agbáyé ní bẹ́ẹ̀ ni Aisha là ń pè alájà ṣeun ẹ má bínú pé mo gbá látàárọ̀ ṣé wọ́n agbáyé Aisha àbí kò ní tán bẹ́ẹ̀ láíláí alájà tó ti dé o ẹ wò pé àwọn aláàfáà yìí pọ̀ báyìí lẹ́nu ní bínú sẹ́tọ́ gbélé mi lọ́wọ́ tọ́ mọ́ á sásà ni tọ́ ẹ ṣeun. إلى الأمام إن شاء الله. إلى الأمام إن شاء الله. ẹ máa bá a mú Aisha Tijani sí tòsí ẹ máa bá a mú sí tòsí ọ̀yà o ẹ bá wa wá orin tó lálùbọ́ríkà tó da ẹ bá wa fún Aisha ṣáàlà. Ya Rasulallah kò sí bí ẹni pàṣẹ. Ya Rasulallah khudh biyadi wa tadarakini ba'dahadi. Ya Rasulallah khudh biyadi wa tadarakini ba'dahadi. Ya Rasulallah khudh biyadi wa tadarakini ba'dahadi.
alákọjá farabalẹ̀ náà ó tẹ̀sí láti fi sí ìgbà. alright alákọjá farabalẹ̀ ẹjẹ́ agbọ́n tí alájà fẹ́ bá wa sọ bismillah. Bismillahirrahmanirrahim. Alhamdulillah wa kafa. ثم الصلاة والسلام على النبي المصطفى وعلى آله وأصحابه أهل الوفا وعلى كل من اقتدى بهديه واستنار بنوره إلى يوم الحساب. أقدم إلى حضراتكم بتحية إسلامية مباركة التي لا يوجد مثلها في الأديان قائلا السلام عليكم ورحمة الله وبركاته. adúpẹ́ fún ọlọ́run alájà lẹ́yìn ìgbà tí wọ́n kí wa tán pé kí ọlọ́run ọlọ́run kún ọbẹ̀ nìkan ọ̀kan wa wọ́n ní adúpẹ́ fún ọlọ́run ọba tó yá sí pé ọpẹ́ yìí náà ló tó ọlọ́run ká máa dún fún ọba tó yá sí pé látara gbígbọ̀ngbọ̀n rẹ̀ látara títóbi rẹ̀ ló dá òjíṣẹ́ kan fún wa ló dá ṣàlẹ́ṣà fún wa ànábì wa Muhammad ẹja yorùbá nàbì dáadáa jàmá ẹni tó jásí pé ọlọ́run dá láti wá pé àdéhùn tọ́lọ́run dá sílẹ̀ fún wa ó sì fi ìmọ̀ ìsìláàmù fi yé wa èké ọlọ́run kó máa bá ní Muhammad àti gbogbo àwọn tí wọ́n ràn lọ́wọ́ àwọn tí wọ́n gbójú ọ̀nà rẹ̀ àwọn tí wọ́n mọ̀nà pẹ̀lú mọ̀nàmọ́ Muhammad títí dijọ́ ẹ̀san alájà ọlọ́run wá ń tì síwájú fẹ́ni kankan wa gbogbo àdá ń bẹ́ẹ̀ lọ́kùnrin àti lóbìnrin pé èké ọlọ́run ọlọ́run àforíjì ọlọ́run orí ajẹjẹ tá rẹ̀ kó máa bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan wa. فإني عائشة اسما ومرتضى تيجاني أبا ومسكتا إكيتي ولاية. بدأت تعلم قراءة القرآن الكريم في هذه البقعة الطيبة منذ بدء سنين ومضت رويدا حتى أستوعبه. الحمد لله رب العباد الشكر كله لله سبحانه وتعالى على ما من به علي من فضله إذ جعلني من الفتية الذين قرأوا كتاب الله بلا سرد وذلك رعاية الشيخ الوقور العالم الكبير الشيخ وكذلك الشكر الموصول إلى هيئة تدريسية في هذه المدرسة. أقول حفظكم الله ورعاكم وزادكم الله عزا وتقدما. وكذلك أشكر أبي وأمي العزيزين وجميع عشيرتي جعل الله الجنة مثواكم. alájà ni àwọn kí gbogbo apáta lọ́kùnrin àti lóbìnrin àwọn bẹ̀rẹ̀ kíkí àwọn yóò máa lọ sí ọ̀dọ̀ onímọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ní mímọ̀ lọ́pọ̀lọpọ̀ ẹni pẹ̀lẹ́ ni wọ́n ẹni tọ́lọ́ ń dá lásìwájú ẹni tó jáde pé Ọlọ́run gbé ètò ìsìláàmù lé wọn lọ́wọ́ ní mẹ́tìmọ́ntì yìí wọ́n sì ń tó kó sì dàrú tá a náà fi dé wa bá wọn àwọn náà ni bàbá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti àmọ́lẹ́dárúkọ wọn Sheikh Murtada Tijani ọlọ́mọṣẹ́jà rí wọn pẹ́ alájà ni àwọn bẹ̀rẹ̀ kéwù yìí ní ọ̀kọ̀ọ̀kan léjèèjì látọ̀dọ̀ wọn láàrin ọdún díẹ̀ Ọlọ́run ní káwọn parí alukur'an àwọn wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ni tọ́lọ̀ ń tó àwọn ọmọ àwọn ọ̀jọ́ tó yára pé wọ́n ń ka alukur'ani ọ̀pọ̀lọpọ̀ ọmọ nísìnyí eré ló gbáwájú wọn eré ló gba àlámàrí lọ́wọ́ wọn àwọn oníkan mi tí wọ́n ṣe tó kọjá eré àmọ́ nínú àsìkò yìí bó ṣe kú fún tó alájà wa láwọn wá rí yọ̀ǹda àwọn kéwú lọ́dọ̀ bàbá àwọn àwọn bẹ̀rẹ̀ láti méní méjì táwọn fi parí rẹ̀ lẹ́ni àwọn dúpẹ́ tó pọ̀lọpọ̀ fún wọn àwọn sì dúpẹ́ lọ́dọ̀ àwọn àfáà ní abákan náà tí wọ́n jẹ́ kí nǹkan míì kó gba àyè ìkẹ́kọ̀ọ́ wá lọ́wọ́ gẹ́gẹ́ bí àwọn bàbá wa tí wọ́n ń bẹ lórí kalẹ̀ Ọlọ́run dákun orí Ọlọ́run
ajẹjẹ tẹ̀rẹ̀ kó máa bẹ́rẹ̀ kọ̀ọ̀kan wọn náà. أيها الحاضرون والحاضرات اعلموا أن العقلاء أربع من ترك الدنيا قبل أن تتركه ومن بنى قبره قبل أن يدخله ومن أرضى ربه قبل أن يلقاه ومن صلى قبل أن يصلى عليه. alájà ní ẹjẹ́ àlọ́mà àwọn fẹ́ kó wa lẹ́kọ̀ọ́ tó ṣe rí àwọn ẹlẹ́kọ̀ọ́ àwọn tó nílò àkáyọ̀ wọ́n pín àwọn èèyàn sí ọ̀nà mẹ́rin àwọn èèyàn gidi wọ́n lé àkọ́kọ́ ń bẹ̀ òun lẹ́ni tó yásí pé ilé ayé tó wọ̀ yìí ó fi ilé ayé lẹ̀ kò wálé ayé kó tó di pé ilé ayé padà fi lẹ̀ òun lẹ́ni tó pé ọlọ́run ọba ló bísítì ìjọsìn ọlọ́run ọba ló gbájúmọ́ tí à ń ṣe dáadáa ló gbájúmọ́ kó tó di pé ayé padà fi lẹ̀ lọ àkọ́kọ́ nínú èèyàn dáadáa nù ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ òun lẹ́ni tó yásí pé ó mọ sàárè rẹ̀ kó tó di pé ó padà ṣe kí ni ó padà wọnú sàárè náà tálẹ́ tó mọ sàárè rẹ̀ kalẹ̀ ní ayé òun lè jẹ́ pé ń kírun ń gbààwẹ̀ ń yọ zàká pàtó wá dénú sàárè ó wá rí dáadáa ṣe tó ṣe kò yẹ pé jò àbí àwọn àkekèé ní ń ba ṣeré àwọn nǹkan dáadáa ní ń ba ṣeré nínú sàárè ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn èèyàn dáadáa òun lè jẹ́ jáde pé ó ti ń rí ọ̀nà ọlọ́wọ́n ọba rẹ̀ láyé ń bì kó tó di pé ó padà pàdé ọlọ́wọ́n ọba ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀ òun lè jẹ́ pé ó ń kírun déédéé kò má fi kan dín kan kò má fi kan tàn kan kò jẹ́ tí ó kí àṣùbà kó tó di pé ìṣááyé tó padà mú sí lálẹ́ ó ń kí gbogbo ẹ̀ lásìkò rẹ̀ déédéé kó tó di pé wọ́n padà kírun sóhun náà lára. ختاما اللهم لا تجعلنا مدقا للماضيين ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ẹ dákun ẹjẹ́ àtẹwọ́ àdúrà wa alájà ń ṣàdúrà fún wa pé ọlọ́run dákun má ṣe wá ní bá ṣe ẹran fáwọn tí ń jẹran ọlọ́run má ṣe wá lẹ́nu tó dá pé yóò mọ ní ète yóò mọ ní adìẹ kan bú sáwọn tó gbàtọ́ lọ́wọ́n bá gbọ́ àwọn tó ṣe lọ́wọ́n bá ẹlòmíì wà nú ayé iṣẹ́ lọ́wọ́n bá ní í ṣe wọ́n pèsè kò ní í ṣe kò tún wá jẹ́ káwọn tó fẹ́ ṣe kò ní jẹ́ kí wọ́n ṣiṣẹ́ ọlọ́run má ṣe wá líwú èèyàn bẹ́ẹ̀ ọlọ́run wá jẹ́ wá bọ́lọ̀ bá pàdé dáadáa o já rí dáadáa ṣe láyé ń bì ká sì rí dáadáa ṣe pàdé níwájú ọlọ́run bá. شكرا لأمي وأبي قد حققوا لي بي والسائل لي بهما في ذكره والكتب شكرا لمامي ودادي قد حققوا لي والسائل لي بهما في ذكره والكتب. Again, please. So we want to spell it. شكرا لمثل بي وسائل بهما في ذكره وال. Àlejò ni àwọn dúpẹ́ fún ìyá wọn àti bàbá wọn. Àwọn méjèèjì yìí ni wọ́n jẹ́ kí n táwọn gbà lérò kó wá sí múṣẹ. Nígbà míì ọmọ máa fẹ́ dáadáa fúnra rẹ̀ kóbi rẹ̀ kó má tẹ̀ yà sí àbí kó má rí ti ẹ̀rọ. Òwò rí pẹ́lẹ́ nípa àwọn àtìyá àwọn àti bàbá wọn wọ́n gbọ́dọ̀ mọ́ wọn wọ́n yẹ kí tọ́lọ́ ọba kú àwọn ṣe. Àwọn náà wọ́n dúpẹ́ lẹ́ni látara àsọtẹ́lẹ̀ tọ́lọ́ sọ sínú Al-Kùránì pé ẹnikẹ́ni òbí kọ́bí tó bá ṣe dáadáa fún ọmọ kọ́mọ náà dúpẹ́ fún bíbẹ́ òun dúpẹ́ fún ilé ni o Ọlọ́run rán wa létí bẹ́ẹ̀ ní Kùránì Ọlọ́run dákun oore tó pọ̀ Ọlọ́run sábà fi sẹ́yìn lẹ́sàn àtìyá àti bàbá. Amen. Shukran. Thank you very much. All right, so you can have your seat. Báyìí lápárí ìpè àwọn ọmọ jáde kó tó wá nípa lọ síbi prógámù tó kù nínú tabawo àjẹ́dà tí ń bẹ ní ọwọ́ wa nílé ké wa àwọn ọmọ wa náà fẹ́ yé wa sí wọn ní kò ní dàlá tààrọ̀ táwa jòkó kalẹ̀ báyìí wọ́n fẹ́ pírẹsẹ̀ntì kankan fún wa ẹlẹ́kùn ẹ̀jí á fà farabalẹ̀ fún wọn wọ́n fẹ́ ṣó bí àwọn ọmọ Ọlọ́run bí wọ́n ṣe máa ń ṣe ẹlẹ́kùn ẹ̀jẹ̀ àfarabalẹ̀ ẹ̀jẹ̀ àti jẹ́ wọn ẹ̀jẹ̀ ayé wọn sí dáadáa ẹ̀jẹ̀ àbùtù Ọlọ́run ẹ̀jẹ̀ ayé wọn sí kíkọ̀ máa ń dà kí ó máa múra kalẹ̀ inshallah. Commander. Bismillah.
لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله Yamin, right. Yamin, right. Yamin, right. Yamin, right. Shima, left. Shima, left. Shima, left. Shima, left. Yamin, Shima, right. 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 Left. Shima, Yamin, left. Right. Shima, Yamin, left. Right. Shima, Yamin, left. Right. Shima, Yamin. Come on, put that. Soft. No, camera. Soft. Amam as-salam. Submit. Amam as-salam. Submit. Amam as-salam. Submit. Oh, I did something. Amam as-salam. Submit. Yamin dur. Right. Submit. Yamin dur. Right turn. Yo, I think I'm about to click one of these buttons. Yamin dur. Right turn. Submit. Yamin dur. Right turn. Submit. Shima dur. Left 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 turn. Submit. Amam as-salam. Submit. Amam as-salam. Salam. Submit. Al-fawq. Up. Submit. Al-ras. Submit. Al-jambayn. Shoulders. Submit. Ila al-amam. Forward. Submit. Al-fawq. Up. Submit. Al-ras. Head. Submit. Al-jambayn. Shoulders. Submit. Ila al-amam. Forward. Submit. Al-fawq. Up. Submit. Al-ras. Head. Submit. Al-jambayn. Shoulders. Submit. Ila al-amam. Front. Submit. In the udu. Go down. Cool. Come up. In the udu.
Go down. Kumu. Come up. Iki udu. Go down. Kumu. Come up. Iki udu. Go down. Allahu Akbar. Al-Malikul Tayyar. Kumu. Al-Malikul Tayyar. Allahu Akbar. Al-Malikul Tayyar. Allahu Akbar. Al-Malikul Tayyar. Allahu Akbar. Al-Malikul Tayyar. Allahu Akbar. Al-Malikul pẹ̀lú pé alábẹ́ wá sí a ní láti jẹ́ kí gbogbo wà papọ̀ káàbà lè tẹ́tí gbọ́ wá sí tí àwọn bàbá ṣe fún wa ẹ lọ́pàá jẹ́ àtàwọn wa báyìí àwọn yẹn jẹ́ lọ́wọ́ onílù mi máa sọ fúnra rẹ báyìí pé lẹ́nìí
wọ́n sọ pé ó dá mi lójú sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. Ó dá mi lójú. Àti ìmọ̀ tó dá lójú bọ̀ ẹja sọ fúnra pé ó dá mi lójú lénìí. Ó dá mi lójú lénìí. Èèmọ̀ ni ó dá mi lójú gbàngbó ó dá mi lójú kedere ó dá mi lójú pàdúrà nígbà ó dá mi lójú gbangba ó dá mi lójú gbangba ó dá mi lójú kedere ó dá mi lójú pàdúrà nígbà. alákùnrin wa tí a bá ti gbé jẹ ẹja wá sí orí ìjòkó wa ẹjọ torítọ́lọ́ ìtànà Muhammad àfẹ́gbà lásìkò kò wá nígbà kí wọ́n máa ṣe wá sí lọ́wọ́ ká tún máa wà ní orí ìdúró torí mẹ́sẹ̀gì tó fẹ́ pàṣẹ sí wa gbogbo wa náà ní pátá ni wọ́n fẹ́ bá sọ̀rọ̀ kọ́lọ̀ ń dákun kí ó ṣe rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa alákùnrin ní amínà níwájú kí a tún máa lọ sí ọ̀rọ̀ bàbá tí wọ́n bá ṣe wá sí ní èdè mọ́sálẹ̀ nǹkan wọn níbi tó ti wá jìnnà torí programu yìí ni bàbá fi kúrò ní Nàìjíríà wọ́n wá ń bọ̀ wá báwọn fẹ́ wá yẹ wá sí kò wá ní dáa kí àwọn láti ọ̀hún tó ti wá wọn kí àwọn máa yẹ wọ́n sí ẹlẹ́kùn báyìí ló bá bẹ̀rẹ̀ tó náà látọ̀rọ̀ bàbá wa Al-Mudir abẹ́ kí àwọn bàbá tí wọ́n bá ṣe wá sí abẹ́ kò náà wọn ẹ bá ń wá nǹkan tó tóbi dáadáa tó tóbi ni wọ́n bàbá Al-Mudir kí lè fi àmọ̀ pé ẹ̀yin náà lé ní bàbá àwọn lẹ́ni ẹjọ́ nira yìí ni àwọn lẹ́ni àwọn bàbá ní ká aṣojú àwọn ń bì inṣàlá ẹgbẹ́ lẹ́nu tóbi jama. Allahu Akbar. àwọn bàbá wọn kí àwọn Sheikh Al-Hariri wọn kí wọn sí kalẹ̀ pẹ̀lú owó ńláńlá kò ní tánbẹ̀ láyéláyé ẹ̀rẹ́fẹ̀já ní amínà gbogbo àwọn afẹ́ aládébẹ̀ o kẹ́nu ọ̀rúnra kalẹ̀ ṣáàlá
èmi náà débẹ̀ wọ́n kí àwọn bàbá pé káwọn bínú wọ́n dùn yìí lọ pẹ̀lú owó lálẹ́ yìí kọ́lọ̀ jẹ́ àárín wọn pẹ́ ẹ̀dọ́gbẹ̀jẹ̀ ṣe á mìíràn. 1 2 1 2 1 2. ṣé o sàáyẹ̀ dà bàbá àlẹ́ àrírí bàbá ẹ̀ṣẹ̀ bàbá sátì wọ́n débẹ̀ wọ́n làwọn kí bàbá àlẹ́ àrírí sí ìkàlẹ̀ ṣé títí yìí là ń bèrè ẹ bá bèrè tiwọn ìṣirò mashallah kò ní tó bẹ̀rẹ̀ láyé lẹ́nu hàmáàmì. Inshallah. bàbá àgbáyé wọ́n làwọn kí bàbá sí ìkàlẹ̀ pé bàbá àrírí yẹ jù báyìí lọ́wọ́ bínú àtúrí yẹn tó pọ̀ ṣe báyìí inshallah àti máa rí yín bá ọlọ́run ní ká yín lẹ̀ fún ara yìí. Àmín. bàbá kẹ́kẹ́ wọn ṣẹ́gun id bàbá náà dẹ́rẹ̀ àwọn aláàjì wọn dẹ̀ fata kò ní tán bẹ̀ láyé lẹ́nu hàmáàmì. ẹ̀yẹ́ lè gbọ́ alága wa gbogbo agbádára kí bàbá ẹ̀ ṣeun kò ní tán bẹ̀ láyé lẹ́nu ilẹ̀ amẹ́m inshallah ọmọ jù bẹ́ẹ̀ lọ ẹ̀ ṣeun lọ ẹ̀ ṣeun àwọn ọmọ yìí wọ́n wájú yìí ẹ̀ ṣeun ẹ̀ ṣeun ilẹ̀ amẹ́m inshallah ẹ̀ ṣeun lọ kò ní tán bẹ̀ láyé lẹ́nu ọmọ ní ọmọ wọn ẹ̀ tó yẹ gbọ́n. Abu Aisha, Ummu Aisha, Allahu Akbar. Ummu Aisha, ìwọ náà bá jẹ ọlọ́wọ́. Ẹlọ́kọ̀ọ́ wà kí sọ́wọ́ bá ti wà nídìí omi. Wọ́n gbọ́dọ̀ wá bí wá ẹ̀dá kù. Ummu. Bàbá níma àwọn bàbá fẹ́ ṣe wáàsí fún wa kílẹ̀ fi kí àwọn bàbá káàbọ̀ ìmọ̀ ìgbà káàkiri àwọn dókítà wa dókítà ọ̀sà ok wọ́n bísí báyìí tọ́ àwọn ọ̀gá iná débẹ̀ ọlọ́run kí bàbá yàrá kẹ́kẹ́ ẹ bá kí àwọn bàbá wọ́n fẹ́ ṣe wáàsí ẹ dákun. إلى الأمام إن شاء الله كنت تمل إلي الله أكبر كبير رولا سيلة ستبع الشو أفكر بابا كنت تمل إلي الشو قال wani alhaji abdullatif shotaya wani favorite ya wọlé jẹ ọlọ́run fẹ́rẹ̀ yìí dáadáa ọlọ́run alẹ́ rí wọn pàdé lẹ́nu Allah atọ ẹsẹ ọmọ kò ní tẹ́mbẹ̀ láíláí ilẹ̀ àmàrin inṣàlá ẹ bá kí àwọn bàbá ẹsẹ jazakumullahu khairan aláwọ̀ àṣà ilẹ̀ ṣe tó pọ̀ àwọn ń bọ̀ àwọn àbí ìbọ̀lọ̀ tàbí bẹ̀yẹ kọ́ni àdáadáa nínú ṣáàlá ẹsẹ kò ní tẹ́mbẹ̀ àwọn bàbá Zara bàbá Abdurrahman àwọn náà débẹ̀ wọ́n kí àwọn bàbá kuni tambal ila al-amam insha Allah muhassasa waniya wala be kiya baba al-hariri eso àwọn alaja waniya dibe alaja wa to eso ila al-amam insha Allah kuni tambal ila al-amam insha Allah androdi àwọn Abu Aisha rígbọ́ ìyá Azima ẹlẹ́kùn àwọn bàbá ní bẹ́ ṣe wá sí ẹlẹ́ kí wọ́n sí kalẹ̀ ẹlẹ́kùn ẹ̀sùn alájà Medina àwọn bàbá bẹ́ ṣe wá sí àwọn aṣẹ́kọ̀ọ́ ẹ̀rí ní bẹ́ ṣe wá sí ẹlẹ́bà kí wọ́n ẹlẹ́kùn ẹlẹ́bà kí wọ́n ẹjọ́ ṣé ìmọ̀ bàbá ni yáa sí ma kọ́bà lè mọ ìyá kọ́bà lè mọ ìyá ṣọ́rọ̀ bàbá kan sídà ń bọ̀ wá o ìlànà hamami inṣàlá ẹ ṣeun náà kò ní tán bẹ̀ láíláí wala hawla wala quwwata illa billahi al-azim shukran jazilan ẹ ṣe gan. tọ́ àmì rẹ̀ tí àwọn mú tọ́ bá dé torí àsìkò bàbá ẹ ju ilé rẹ̀ ẹ mama bínú ẹ jù lọ ẹ mama bínú
àgbà tí ò bínú lọ́mọ rẹ̀ ń pọ̀ ẹjù yìí lọ ẹ̀wọ̀n bínú. Kí bàbá tó bẹ̀rẹ̀ wá sí ẹgbẹ́ má ti dìde àgbẹ̀lẹ̀ má kì í ẹ̀yìn tẹ́lẹ̀ láti dìde Nàìjíríà yọ̀rọ̀ ẹjù bẹ́ẹ̀ lọ wọ́n lọ ìtàlá. Sheikh Saheed ti bẹ̀rẹ̀ débẹ̀ àwọn afá lẹ́fù ọwọ́ afá lẹ́fù. Eléyìí sọ̀rọ̀ dára àwọn kí àwọn bàbá láti Nàìjíríà táwọn ní ká àròyìn wọn ju tí a kọ síbí yìí lọ tọ́rọ́ lọ ń gbé wọn dáadáa kalẹ̀ ní àríkọ́ṣe dáadáa fún ẹni tó bá wò pé àṣẹ ìsìlámù náà ń bí dáadáa fún ni àṣẹ ìsìlámù náà ń bí oore fún ni Abu Aisha ẹ máa wọlé máa rọra abẹ́ gbọ́ wáàsí lẹ́yìn wáàsí á lọ pe àwọn ọmọ kakura ni bẹ́ẹ̀ abẹ́ kí àwọn bàbá tí wọ́n ṣe wáàsí fún wa ṣé kàrí nínú àti Nàìjíríà ẹ̀yìn yìí náà mú tó ti wá a sì bọ̀lọ̀ yẹ wọn sí mo ti porúkọ yín mo ní pé ẹ̀ sí ní orí ìkàlẹ̀ ní ẹ̀dàkùn. Masha Allah. Allahu Akbar. Ẹ̀sìn ògbà kò ní tán bẹ̀rẹ̀ láyéláyé. Ilẹ̀ àmọ́mí inshallah. A máa fi kẹ́lẹ́wọ̀n kékeré yìí, a máa fi yá àwọn àbá sí ànígbà àsìkò púpọ̀ torí àsìkò. A máa bá yí pé hululul hadid fi rifil khasib halal hariri faya ahlan nu'tabiru وحي المعارف مما قوله عبر حل الحديد فجارت كل عاطفة اسم دعوه فوق ما يحتي به البشر حل البليغ ألول البدر في غسك حل البليغ ألول البدر في كندا فعجب الناس حن جاءنا القمر حي الذي فعله علم وموعظة من قوله في محل الحق يعتبر أكبلت نعم أكبلت فانبلجت أنوار دوحتنا واستبشرت بك أرواح بها وتر. عندنا بلو إمام بني الشيخ الحريري إنه نبقى وندو بلو ẹ̀hún tí Ọlọ́run fi ṣe ìkẹ́ fún wa nínú ìmọ̀. Yaman yuqarriru isra kulli hadisatin wahyan yuqarriruhu al-Qur'an wal-asar. Ẹni tó já sí wípé ìmọ̀ fi ń rinlẹ̀ àwọn erépa kan gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ wọ́n wá mú wá ní ìbàrù ní àríwòye lẹ́yìn tó já sí wípé ẹ̀rí ẹ̀kọ́ àti ẹ̀rí rẹ̀ nínú al-Qur'an al-Karim. Al-fiqhu mashrabuhu wal-ilmu qa'iduhu. Àgbọ́yé kan ni tó já sí Ọlọ́run gùn wọn tí wọ́n máa ń mu bí omi. ìmọ̀kan ni tó já sí wípé ó fẹsẹ̀ múlẹ̀. fala yuqarriru amran kana yuhtazaru. àwọn ẹlẹ́ni tó já sí wípé wọ́n fi ń rinlẹ̀ ọ̀rọ̀ kan tó já sí wípé èyí ó rí àwọn nǹkan àríwòye àwọn nǹkan ìkìlọ̀ tí ó lé wa kó níbi tí Ọlọ́run bá ò fẹ́. iza tahaddasa saqal qalba manhajuhu. tí àfáà wa Al-Hariri bá ń sọ̀rọ̀ ẹ̀ẹ́rì pẹ́ nìkan ni tó já sí wípé sáàkọ̀ tó já sí wípé ìmọ̀ ń darí ọkàn èèyàn gbogbo ọkàn ó darí sọ́dọ̀ wọn ẹni tó yá sí wípé ẹ̀ẹ́fẹ́ wọn gbọ́n tí àwọn àṣẹ́kù Al-Hariri tí wọ́n mọ̀ sọ. wa talama yujtana min ghusnihi thamaru. ẹnìkan ni wọ́n já sí wípé Ọlọ́run máa ń kẹ́ wọn pẹ̀lú àwọn kan já sí pé àríṣèmọ̀ àwọn thamar àwọn èso kan tó dùn já sí pé yóò mọ̀ bẹ nínú ọ̀rọ̀ wọn. in kunta tabghi min al-islam mas'alatan fi askarihi kamalul ilmi wad-durar. tó bá ń bẹ̀rẹ̀ já sí pé òun ṣojú kòkòrò nínú ẹ̀sìn Islam àwọn ìbéèrè kan àbá àwọn hadisa kan àbá àwọn ọ̀rọ̀ ṣẹ̀ríà kan tó bá rú ọ lójú tára ṣàṣà kó lọ nínú àwọn nǹkan àsúwà. fallahu yarfa'uhu dawman wa yahfazuhu min kulli dahiyatin yati biha al-khatar. tọ́ Ọlọ́run dákun ṣàánú yín Ọlọ́run bá wa gbé yín ga ní gbogbo ìgbà tí ayé bá ń jẹ́ ayé ìṣọ́ Ọlọ́run àbọ̀ Ọlọ́run kò mọ̀ bẹ́ẹ̀ lórí yín gbogbo ibi tí ẹ bá rìn sí ẹgbẹ́ mi ni ẹ padà sí ìlú ni Ọlọ́run dákun sábà fi ìṣọ́. ربنا في المجد مرتبة حتى يقول
يكون حديثا ينقل الخبر. ọlọ́run dákun yóò máa lọ kó máa bọ̀ kí ni nǹkan náà gíga tọ́lọ́ bá ti ṣe fún yín ọlọ́run dákun mọ́ṣá yóò dúró bẹ́ẹ̀ kó máa lọ kó tó wá máa gunra wọn mọ̀ tábàtà títí dé sí wípé ẹ̀yin náà máa fi dúpẹ́ nígbàdúrà ọlọ́run lélẹ́yìn kì í ṣe agbára yín. وصل ربي على الحادي وصحبته. èké àti ìkẹ́ kó máa bá ẹnìkan tó jẹ́ olùfinimọ̀nà nípò Muhammad àtàwọn sọ̀hábà rẹ̀. ما أشرقت في دجى أحياتك الكبر. ànábọ̀ Muhammad ẹni tí a sì pé òun náà lẹ́nìkan tọ́lọ́ bá ṣàánú tó ṣẹ́yọ dújà tó ṣẹ́yọ àdíṣe mọ ànábọ̀ Muhammad tọ́lọ́ bá fi pọ́n ànábì lé tó ṣẹ́yọ nínú àwọn àmì tó ga jùlọ ọlọ́run dákun sábà kí ànábọ̀ Muhammad. آمين آمين يا الله آمين. شيخنا شيخ الحريري شيخنا شيخ الحريري صلوا على النبي الكريم. صلى الله عليه وسلم. gbogbo olóríire tí ń bẹ láàyè ẹ̀dá kan ìjà yorùbá ànábì wa Muhammad. صلى الله عليه وسلم. gbogbo ẹni tó fẹ́ kí ọlọ́run lé òun kún lóore àti ṣàṣàlátù lákọ̀ọ́kọ́ صلى الله عليه وسلم. àti ṣe ní ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta yìí ẹ̀dá kan gbogbo àwa abiyamọ gbogbo ẹ̀yin bá mi gbogbo ẹ̀yin ìyá mi bẹ́ẹ̀ ń kalẹ̀ ẹ jẹ́ ká jọ wí ẹlẹ́ẹ̀kẹta yìí pé sallallahu alayhi wa sallam. gbogbo ẹni bá mọ̀ ìpé bóun ti ń bẹ́ ń jòkó yìí agbára ọlọ́run ni ẹja sọ pé Allahu akbar. Allahu akbar. ọlọ́run yẹ jẹ́ àwọn ilé nǹkan sí pé Allahu akbar. Allahu akbar. mùsùlùmí kì í tóbi ju ọlọ́run lọ ẹlẹ́ẹ̀kẹta yẹ já sọ pé Allahu akbar kabira. Allahu akbar kabira. adá ọpẹ́ fún ọlọ́run. alhamdulillah. ọba tí ó kádàrá wípé ká máa bẹ níjòkó tọ́lọ́run fẹ́ràn. alhamdulillah. ìjòkó tá nàbí fẹ́ràn. sallallahu alaihi wasallam. wọ́n là nàbí wọ mọ́sálásí níjọ́ kan wá bá àwọn ìjọ méjì nínú mọ́sálásí àwọn kan jòkó wọn ń wojọ́ àwọn kan wá jòkó wọn wá ń tọ Kùránì láàrin ara wọn ànábì wá jòkó ti àwọn tí wọ́n ń tọ Kùránì àwọn tí wọ́n sì ń tọ Kùránì yìí wọn ò tó nǹkan àwọn tí wọ́n sì rojọ́ yìí wọ́n pọ̀ wọ́n sì ń ké sáà ànábì pé ọ̀dọ̀ wa ni ó wá jòkó sí ó ní bẹ́ẹ̀ ti pọ̀ tó yìí kò sí àlùbáríkà ń bi jòkó yín. Allahu akbar. ó ní jẹ́ àwọn tí wọ́n kéré òun bí wọn ò ti pọ̀ tóun àlùbáríkà ń bẹ láàrin wọn. Allah. ó nítorí wípé àwọn nìkan kọ́ ni wọ́n jòkó màláìkà yí wọn ká ní. kì wá ń ṣe àwọn màláìkà ṣá àwọn màláìkà láàánú bá a ti jòkó yìí nísìn àwọn màláìkà yí wa ká wọ́n fi àánú yí wa ká wọ́n fi oore yí wa ká wọ́n fi dùnnú yí wa ká. alhamdulillah. wọ́n dàyọ̀ ní déyà yín pẹ̀lú ẹkún kó wá sọ fọ́lọ́ gbogbo sọ́dẹ̀rín kọ́lọ́ mọ́ sọ́dẹ̀rín ọlọ́run wọlá wípé ẹ fún ọlọ́run láàyè ẹ sì jòkó Al-Kùránì gbogbo tí ń pa oníkálukú wa lẹ́kún ọlọ́run bá a sọ́dẹ̀rín. àmín. Aki ọlọ́run aki ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. ó wá kí àwọn bàbá wa tó jẹ́ wípé ọlọ́run ó gbé wọn kalẹ̀ ní ìgbékalẹ̀ ìdùnnú bí èèyàn bá mọ rírì mímọ̀ orí rẹ̀ ó wù ẹnìkan ṣoṣo tó ní wáyà yìí tí ó sọ pé kí là ń ṣe òun lẹni tí ò bá mọ tá ń pè ní mímọ̀ ẹnìkan ṣoṣo tó lè sọ pé kí làmì ìwòyẹn wá ṣe gan-an ẹnìkan ò ṣe rí òun lẹni tí ò bá mọ tí wọ́n ń pè ní mímọ̀ ká tó kọ́ ọmọ lédè tí kì í ṣèdè rẹ̀ kó tó gbọ́ yé kó tó mọ̀ kó tó ha láláì lo ẹgbà tí iṣẹ́ kékeré kọ́ ò àwọn tó fẹ́ na ọmọ pa gan ọmọ tó rí kéwù yìí kà tí wọ́n fẹ́ na ọmọ bí ìpàdé pé tẹ́lẹ̀ bá tún rántí ẹgbà tó jẹ́ lé kéwù tòun tí bẹ́ẹ̀ náà yòókù lè ké bá tí àwọn ẹni tí ò wá na ọmọ ní Canada àwọn ọmọ wa rí Kùránì kà wọ́n tún wá ń sọ̀rọ̀ pẹ̀lú èdè Lárúbáwá lọ́wọ́ tó nítumọ̀ àwọn ní kí ẹnìyẹn ó bọ́ sí kanra lára àfáà mi àtìpá àtẹ̀ṣẹ́ ní fi ń nà ọmọ ni wọ́n pa ní o òkú òsì lè kéwú nígbà tẹ́ bá pa ọmọ tán ṣé yóò wá kéwú nù sàárè ni alààyè ni ó kéwú bàbá wa ní àmín ọba tí ò ṣe yín lápáyàn tí ò ṣe yín láfà tó wòwò tí ò ṣe yín láfà lásán àǹtàlẹ̀ àdìmúlẹ̀ àmìlù. bàbá tó ní mọ̀ tó ẹgbẹ́ wọn tó wọ́n fi ìmọ̀ wọn ṣiṣẹ́ ṣe wọn kẹ́ nímọ̀ lásán. ẹ̀yin lè má fẹ́ wọ agbádá àmọ́ tí ń bẹ lára yín wọ agbádá. wàláì. ẹ̀yin lè má wọ wé láwàní àmọ́ ìmọ̀ tí ń bẹ lára yín wé láwàní. wàláì. ẹlòmíì wọ agbádá ìmọ̀ tí ń bẹ lára ìwọ agbádá. Allahu akbar.
agbádá kọ́ lẹ̀ wípé ta ló ní kí lè wọ agbádá ní wọn dáa ẹnu mi ìwé láwà ní ìmọ́tún ní mi ò mọ́ rí ó kàn wí láwà ní lásán ní omi lórí irọ́ nù. ẹ̀yin lẹ ṣe òǹgẹ́ ọ̀rọ̀ tálùkùrá ní sọ nínú súrátù Ali Imran aya 164 laqad manna Allahu 'ala al-mu'minina idh ba'atha fihim rasulan min anfusihim yatlu 'alayhim ayatihi wa yuzakkihim. Baba wa Imam al-Amir al-Sheikh Muhammadul Murtado Tijani adamallahu ayatahu. Ọlọ́run sọ lálùkọ́ á di wípé mo ṣoore fún àwọn ará Mọ́kà. Ó ní oore tí mo ṣe fún wọn kì í ṣe oore resources nìkan, kì í ṣe oore wealth, kì í ṣe oore cash. Oore tí mo ṣe fún wọn ni pé mo gbé aláàánú dìde sáàárín wọn. Oore tọ́lọ̀ ń ṣe fún wa lẹ́dmìtì ó pọ̀ o. Àmọ́ nínú oore tá a gbọ́dọ̀ mọ dúpẹ́ lórí bàbá yìí. Alhamdulillah. Ẹni tó nímọ̀ tó wò pé kò yẹ kí má ẹ̀sìn parẹ́. Tàbá wo bí ayé ṣe ń dàgbà lọ yìí, àwọn ẹlẹ́sìn mìíràn wọ́n ń gbé ẹ̀sìn wọn pẹ̀lú báyé ṣe ń dàgbà lọ ni. Àwa mùsùlùmí nìkan là ń wò bí ayé ti dàgbà, ẹ̀sìn wọn ò bá gbà wọ́n mọ́. Bẹ́ẹ̀ sì ni kò sí ayé tó fẹ́ dàgbà títí tí ó wà dàgbà ju ẹ̀sìn Islam lọ. Gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá Islam ti sọ̀rọ̀ nípa rẹ̀, tí ó tún mọ̀ ṣẹlẹ̀ Islam ti sọ̀rọ̀ nípa rẹ̀. Ayé dá àti ìdá Islam ti sọ̀rọ̀ nípa rẹ̀. Bàbá wa àmì Ọlọ́run bá wa san yín lẹ́san olóore. Ẹ kú iṣẹ́, Ọlọ́run ò ní jí ó dé yàyín takú. Àmín o. Gbogbo tí wọ́n tún ṣe pátá láàyè yìí wọ́n fi ń kó ọ̀ṣọ́ bá Al-Qur'ani ni o. Ẹ pé à ń dunra wa nú, à ń dára wa lára yá nítorí wípé àgbọ̀dọ̀ mọ sọ pé àwọn máa ń ṣe wà ní mọ́tò Qur'an ó wá dàbí ọ̀fọ̀. Báwọn yẹn ti jó kò sí tó burú mẹ́. Torí wípé bọ́lọ̀ ṣe dá ayé ó ní ẹ fún ayé nípìn mẹ́ta, ẹ fún Ọlọ́run nípìn kan. Ìpín kan tó kù ẹ fún ara yín. Ìpín kan tó kù ẹ fún àwọn ará ilé yín. Ìpín ìtọ́ Ọlọ́run ní ká sin lọ́hùn. Ìpín ìtara rẹ ni tó bá tó àsìkò kó ojójó tó bá jó ara rẹ ó gan. Ìpín ìtara rẹ ni tó bá tó àsìkò tó yẹ kó jẹun tó bá jẹun ìkó ṣe ọ́. Ìpín ìtara rẹ tó bá tó àsìkò tó yẹ kó rẹ́rìn kẹ́ ẹ ṣàwàdà jù bẹ́ẹ̀ lójú ó kàn lé jù ni. Yóò wá sọ rẹ̀ dídágúnwó. Ṣé wọ́n nìkan ló wá níṣòro ni tó lè rẹ́rìn? Àwọn èèyàn náà níṣòro lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àmọ́ wọ́n fi ẹ̀rí bò ó mọ́lẹ̀, wọ́n náà fẹ̀rí bò tiẹ̀ mọ́lẹ̀. Látijọ́ tó ti ń sunkún yẹn dákùnjọ́ ṣẹ́rin wọlé. Ṣé kò kátà rẹ bíyá? Kò sóhun méjì tá a fi ń pe ẹ̀rín wọlé ẹ̀rín náà ni. Bí àwọn fẹ́ rẹ́rìn láyé yóò kọ́kọ́ máa rẹ́rìn kalẹ̀ kẹ́rin tó dé ni. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ kìkan ṣẹlẹ̀ ló ayé rẹ̀ àtàfà olùbèlè káyè yóò máa ṣe nígbà tó yẹ pé oore yẹn ti dé, oore yẹn ti dé títí tó yẹn wà fi dé. Àbẹ́ tó bá ní kí Ọlọ́run ó ṣe inú ayé mi, Ọlọ́run dẹ̀ ní à, ó sì ní mi ò ní ṣe kankan, ẹ jẹ́ á fi ilẹ̀. Ọlọ́run wóye àwọn kan ní kèfèrí, ó ní kì í ṣe pé wọn ò kí wọn, wọ́n kí wọn o, kódà wọ́n lọ Mọ́kà ọdọọdún, àmọ́ kèfèrí ni wọ́n. Wọ́n ní kí ló dé? Ó ní inna wulaye asuminwó illa al-kafirun. Ó ní kèfèrí ni wọ́n torí pé wọ́n já kàmù náà nú orí Ọlọ́run, wọ́n lose hope, wọ́n give up, wọ́n wá fuck up. Wọ́n gbà pé kí Ọlọ́run ó ṣe inú ayé àwọn. Dákùjọ́ tó bá tó àsìkò tó yẹ kó rẹ́rìn, àsìkò tó yẹ ká dùn àwọn ọmọ yìí nú la fi dùn wọ́n nú yẹn. Nítorí wípé tá a bá dùn wọ́n nú, wọ́n wípé kí ni gbogbo effort táwọn wá put lórí àti Al-Qur'ani, à ń celebrate wọn, à ń celebrate effort wọn, à ń celebrate energy wọn, à ń celebrate wípé àwọn ọmọ ìgbẹ́ fún aláàrùn wọ́n ṣe náà ti gba ẹ̀kọ́ yẹn lọ́wọ́ wa. Tá a bá láà fẹ́ kọ́ wọn tí wọn ò bá gbà lọ́wọ́ wa, wọ́n sì ń tá fẹ́ ṣe. Mo ti ń wọ plane ní sí ilẹ̀ ti ta sí, àmọ́ kíní kan wà tó máa ń kọ́ wa nù plane kò yé mi rí. Wọ́n máa ń kọ́ wa pé tí kíní kan bá ṣẹlẹ̀, ẹ̀sùn kíní kan báyìí, ẹ̀sùn báyìí. Kò sóhun méjì tí òjò yé mi ní pé mi ò fẹ́ mi sí. Ìmọ̀ gbogbo ọlọ́mọdé àrílá burú, èmi ò ní rógun pé plane yóò crash. Ìdásí pé àwa sùn báyìí, àwa sùn báyìí. Bí wọ́n ṣe ń kọ́ mi tó mi ò mọ̀, wọ́n ò péjọ́ kọjọ́ kọ́kọ́ tiẹ̀ sọ pé àbá yìí dìde wá ṣe kí ni wá ìlójú tí wọ́n ní. Torí pé mi ò fẹ́ mi sí, wọ́n lè ń gbìyànjú àti kọ́ wa, àmọ́ mi ò fẹ́ mi sí. Bébí ló ṣe fẹ́ mi sí, mo tàbí pé kò sẹ́ni tó fẹ́ mi sí gan. Ọlọ́mọdé àrílá burú. Àmín. Ó kí gbogbo ẹ̀yin bàbá tẹ́ wá kún àmì èrò wa lọ́wọ́, gbogbo ẹ̀yin àfáà wa, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin náà ni ògbó tẹ́ jẹ́ kí bàbá yìí owó ó bẹ̀rẹ̀ látòrí ẹ̀fà wa Sofiyullah àfá àgbà tọ́lọ̀ fi wọ́n ké wa nínú Islam bí wọ́n ti jiná nínú Yorùbá wọ́n jiná lókè wọ́n tún jiná nínú òyìnbó wọ́n tún wá lẹ́kọ̀ọ́ ìbára wọn wá tẹ orí wọn bá ẹlòmíín ní mọ̀ lóòótọ́ àwọn ìmọ̀ rẹ̀ gbéga ọlọ́mọdé ẹ̀ jábọ́ tó fi lórí àfá wa Ustaz Muhammad Saheed Jimoh ọlọ́run kó jọ ọjà rẹ̀ kó bá mi kí jù báyìí lọ ẹ ṣe òmí láti gbà tá a ti dé yàrá Ustaz Yusuf ẹ ṣe òmí kan púpọ̀ jẹ́ sára kó mo lọ káyìrà wọ́n wá kí àwọn bàbá wa látàyẹrí àwọn ní ẹni àbí tá a ní níyà tó jẹ́ pé tá a bá rí àwọn àfáà tá a bá ráwọn ẹni àbí àárín nǹkan kan o
ẹ dákun ọ̀rọ̀ kan wà tá a máa ń sọ wípé ẹni tí ò kéwú ráyé wá wọ́n bá wọn sọ mọ́ o ẹni tó kéwú ọwọ́ ẹni tí ò kéwú ni ó ti gbowó tí ó ti bá wọn àtẹni tó kéwú àtẹni tí ò kéwú àwọn méjì lọ́jọ́ ráyé wá àkànṣọ fẹ́ ẹni tí ò kéwú wípé ìwọ náà gbìyànjú mọ̀ nípa Ọlọ́run nítorí wípé ayé nìkan láì sọ̀rùn kò ní tùmọ̀ kí Ọlọ́run bá Ta'ala kó bá wa san oníkálukú yín lẹ́san olóore ẹ jòkó pẹ̀lú wa tìfẹ́tìfẹ́ Alhaji wa Hassan Ganiyu KK1 KK1 Ọlọ́run jẹ́ àrí yín pẹ́ Alhaji wa tí wọ́n bẹ ní ẹ̀gbẹ́ wọn náà Alhaji wa Abdul Latif ó fi tọ̀wọ̀ tàpẹ́lẹ́ kí yín Alhaji wa tí wọ́n bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn Alhaji wa Abdul Fattah ọba wa Amir wọn ní kí n kí wa tọ̀wọ̀ tàpẹ́lẹ́ ẹ dákun Alhaji wa Ma'rufuddin Masha Allah ẹbí mi fò ní ẹmọ́ mi ló mo fi tọ̀ tàpẹ́lẹ́ àti mo fi kí yín sáà Ọlọ́run jẹ́ àrí yín pẹ́ náà ládàáyẹrí mo wá kí ẹ̀yin bàbá wa níkàlẹ̀ àtẹ̀yin màmá wa mo kí ìyá gbogbo àwọn ọmọdé kí ó Ọlọ́run jẹ́ àrí yín pẹ́ mo kí ẹ̀yin bàbá wa ẹ ṣeun púpọ̀ ẹ kú ìpọ́n Ọlọ́run ní lára nínú wa ẹ kú ìpọ́n àlùkò àdìdí ní Nàìjíríà bí ó bá ṣe wà nípa fọmọ gan ogun ní Nàìjíríà ẹ jòkó báyìí ẹ tuntun mítì ní ẹ dàrú ká tó máa sọ pé ìlú òyìnbó tẹ ní different excuses ẹ lè mú wá wípé iṣẹ́ ni owó ni wàhálà ni èmi náà fẹ́ méèkì ẹ̀yà yìí ní àfáàkó wà ní máa rí mi jẹ àmọ́ tó ti bẹ́ẹ̀ náà rí ẹtú juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́ gbogbo ń tẹ́ ẹ fẹ́ kọ́mọ náà dà ti rere Ọlọ́run jẹ́ kọ́mọ náà ó dà jù bẹ́ẹ̀ lọ gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ kó ṣẹlẹ̀ sọ́mọ náà lábúrú kò ní ṣẹlẹ̀ sọ́mọ náà gbogbo àwọn táwa bá ìdílé bàbá wa Tijani dúpẹ́ lágbára Ọlọ́run irú oore báyìí kò ní wọ́n ẹnì kankan wa wọ́n á kí àwọn alárafa wa alájà wa alájà wa Nuriya Masha Allah àti ìdílé Ibrahim Masha Allah Ọlọ́run kó jọ jàre kó gbàdúrà oníkálukú wa ìdílé Ibrahim náà ni mò ń fèsì báyìí àwọn ni mò ń fèsì báyìí mò ń kílẹ̀ kan nígbà tí mo wá bọ́ sí ìdílé wa ẹ ṣeun kan púpọ̀ àwọn alárafa mi Ọlọ́run jẹ́ àríyá wa pẹ́ gbogbo àwọn olólùfẹ́ ẹ ṣeun púpọ̀ gbogbo àwa ìdílé bàbá wa Sàkọ́fí bàbá ní mo ṣe Ọlọ́run pa bàbá náà fún wa gbogbo ẹ̀kọ́ tá à ń dá yìí pátá ẹ̀kọ́ mi pé ilé tó dáa làwọn ẹni ti jáde wàláhì Ọlọ́run bá ní bàbá Sàkọ́fí jẹ́ àdékùn ẹ̀mí kọ́ lọ́ba ṣe fún wa mo fẹ́ kí ìyá wa Àmírà ó sì kalẹ̀ ẹ dàpọ̀ èyí mọ̀ bá wà sí mi lọ́nà ìyá wa Àmírà ọmọ ẹ dàpọ̀ ẹ má jòkó ẹ dàpọ̀ ẹ dàpọ̀ ẹ kà fáìlì o kú olóríire ti bẹ láyé ẹ dàpọ̀ ẹ bá mi ṣe àmínà gbogbo ẹni tó fẹ́ kí nǹkan tó ti ń yé inú ayé òun kó mọ yìí sí ẹ bá mi ṣe àmínà ẹlẹ́kẹ̀ẹ́ta gbogbo ẹni tó fẹ́ jèrè ọmọ láyé àti lọ́mọ ẹ ṣe àmínà àmínà yẹn ìyàwó ayé ni wọ́n ní ọ̀rọ̀ mọ́ báyìí fún wa ó ti ọmọ yìí ó ti jìnnà tó bá tún jìnnà sí ọlọ́mọ tí a wá yín tì ìdúró yín ọlọ́mọ sọ di ìbànújẹ́ gbogbo tí máa ń kàyàn lábùú tó máa ń sọ pé ààrí mọ́ ọlọ́mọ tí ó kàn yín ṣe ń ta bá ń wọ́n ti ọkùnrin kan pé ọkùnrin yìí ó wọ́n ti 100 million ọkùnrin yìí wọ́n ti 50 million tọkùnrin yẹn bá ní obìnrin lẹ́gbẹ̀ẹ́ èyí tó bá wọ́n ti 100 million ẹni ó wọ́n ti 1 billion nítorí wípé obìnrin ní ọmọ multiply sọ́sẹ̀tì ọkùnrin ó ní tó bá jẹ́ pé obìnrin burúkú ló wà lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin rere ọkùnrin yẹn wá ní 100 million ó ní ẹ máa wọ́ ọ̀tí ẹ̀ 100 million ẹ wọ́ ọ̀tí ẹ̀ ní 1 million torí ẹni tí ó sọ lórí ìṣìlú wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà ẹni tí ń tún ayé yẹn ṣe láyé ọkùnrin tó bá jẹ́ ọkùnrin tó bá tún ayé yẹn ṣe obìnrin ni ẹ wo nǹkan ọmọkùnrin tí ń bẹ lábẹ́ ọkùnrin ẹ jẹ́ kó bèrè lọ́wọ́ kan kí ni ó ṣẹlẹ̀ yóò lè wá ní ayé ọkùnrin mi tó lé lè obìnrin kúkú ló fọwọ́ káyé rẹ̀ ayé ọkùnrin mi tó wá dẹ́ẹ̀ tó gbádùn tí ó mọ̀ wípé wàhálà wà pé ayé obìnrin alábàáríkà ni o ìyá yìí ara ò ní ní o ara ò ní ní o ara ò ní ní o obìnrin ní àwọn ọmọ lẹ́yìn àgbègbè wọn tí màá fi kún lọ́wọ́ àwọn mi ò ní kún lọ́wọ́ mo máa tí màá ṣe fún tó máa fi jù báyìí lọ àwọn mi ò ní ṣe má ṣe é ọlọ́run sì ó di oore tí ẹ náà báyìí kò sì lè jù lẹ ẹ dákun ẹjọ́ ẹ̀yìn oúnjẹ ẹ bá dé tẹ́ ẹ fi kún wa lọ́wọ́ ẹ fi kún wa lọ́wọ́ àgbájọ ẹ máa mánéjì wa ni bí Àmírà máa ń retí kí bàbá wa mi wò ó pé kọ́ tó ṣe gbogbo tí wọ́n ṣe wò ní ṣe kankan wọ́n ṣe ojúṣe wọn bàbá mi náà wá dá bàtà
àtọkùnrin àtobìnrin ọkùnrin retí ẹni tó kọ́kọ́ ṣe dáadáa obìnrin náà retí ẹni tó kọ́kọ́ ṣe dáadáa ìwé ìjọba ló ń ṣọ́ra ilé ẹ̀ níṣe kankan ìwọ ọkùnrin ṣe tiẹ̀ obìnrin ṣe tiẹ̀ mọ́ wojú ara yín ọlọ́run kó bá fi wà pẹ̀lú yín o nínú mi dùn gbogbo ẹ̀ wọ́n ti ń dìde wọ́n tún gba báyìí wọ́n tún ṣe iṣẹ́ àfáà pé ọmọ àfáà níbi ìdílé àfáà ló ti wá ibi náà lè ṣe iṣẹ́ yìí ó yóò wá dé òkú lẹ́ẹ̀pẹ̀tẹ̀ yóò wá kó àwọn ọmọ sẹ́yìn dáadáa yóò wá kó wọn síwájú ojú agbó sì mọ dàrú lọ ó sì mọ ọkọ̀ sẹ́yìn dá ọkọ̀ ló mọ wá ṣe ẹ̀sìn tó máa ṣe sẹ́yìn dá kiri sẹ́yìn dá kí ló ń ṣe tí lè bá dàrú kọ́ òun ò pé wọ́n sẹ́yìn dá gbogbo ayé ló pè wọ́n sẹ́yìn dá gbogbo tí ó wà á kàn yín lábùkù ọlọ́run mọ́jì ẹ̀ rí a'udhu billahi minash shaitanir rajim ó ti kí o gbòjòkó ó kí o gbòjòkó lọ́kùnrin lóbìnrin ẹ̀dá púpọ̀ bínú ojú àlejò bí ojú ọmọ kókó ní o kìí bí ojú afọ́jú o ọlọ́run ní fún mi lójú ojú àlejò bí ojú ọmọ kókó tí bá padà pẹ́ láàrin yìí dá gbogbo yín mọ̀ a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. Knowledge ìmọ̀. Knowledge is power. Agbára ni ìmọ̀ tá a máa ń kọ́. Aya Al-Qur'an nígbà tó lọ ń sọ̀rọ̀ nípa Ànábì Ádámù. Ó wá ní Ádámù, a dá lẹ́yìn àwọn màláíkà, a dá lẹ́yìn àwọn àlùjànnú. Ádámù ni ẹ̀dá ẹlẹ́ẹ̀kẹta tá a kọ́kọ́ dá. Àkọ́kọ́ àwọn tá a kọ́kọ́ dá làwọn màláíkà. Lẹ́yìn àwọn màláíkà, àwọn àlùjànnú. Lẹ́yìn náà ló wá kan àwa èèyàn. Èèyàn wá bẹ ní third position ń bẹ lẹ́yìn ọlọ́run wá ní láti ẹ̀yìn ẹ̀ a sì mú Ádámù ajú síwájú Ádámù wá dẹni tá a ní kí màláìka ó forí kanlẹ̀ fún màláìka wá forí kanlẹ̀ fún Ṣèitán òun ò kí ṣe màláìka òun wá sún sẹ́yìn ó lè mi ò sí lára wọn ọlọ́run ní lóòótọ́ ò sí lára àwọn màláìka lóòótọ́ àmọ́ lónìí mo pàṣẹ fún wọn náà àlùjọ̀nnú ni ọ forí kanlẹ̀ fún ó wá di ẹ̀dá méjì tọ́lọ̀ ní kó forí kanlẹ̀ fún ẹ̀dá kan ṣoṣo àwa wá lọ àwa bọ̀ àwa ní kí nìdí àwa rí wípé wà á lámà Ádámà lè àsìmá àkùnláhá. wà á lámà Ádámà lè àsìmá àkùnláhá. a rí pé torí ìmọ̀ ni ọlọ́kọ́ Ádámà ní ìmọ̀ wo lọ́lọ́kọ́ Ádámà ó kọ́ Ádámà ní orúkọ igi nígbà tó lọ́n dá igi tán igi ò tí ì lórúkọ wọn ò tí ì mọ̀ ní tree wọn ò tí ì mọ̀ ní igi wọn ò tí ì mọ̀ ní ṣájáwù ọlọ́run wá ní Ádámù sórí igi tó ń wò yìí orúkọ rẹ̀ ó mọ̀ jẹ́ igi sórí eléyìí tó ń wò yìí odò ni orúkọ rẹ̀ ó mọ̀ jẹ́ odò sórí eléyìí tó ń wò yìí èso ni sórí eléyìí tó ń wò yìí òkè ni sórí eléyìí tó ń wò yìí ìsàlẹ̀ ni sórí eléyìí tó ń wò yìí èèyàn ni sórí eléyìí tó ń wò yìí òkúta ni sórí eléyìí tó ń wò yìí sìgìdì ni. ọlọ́run wá kọ́ Ádámù tán ó wá lẹ́yìn màláíkà mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín wò wá mọ̀ ọlọ́run tó bá rí bẹ́ẹ̀ ẹ forí kanlẹ̀ fún Ádámù lẹ́yìn tí túmọ̀ wípé ìmọ̀ ní máa ń sọ èèwọ̀ ẹ̀yìn dé níwájú àwọn ọmọ yìí wọ́n ti wà yìí nínú ẹbí tẹ́lẹ̀ ọmọ ni wọ́n àmọ́ lónìí tí wọ́n tún ń ka tí wọ́n ń kà wọ́n bàbá mi ní o tún wá wò pé títọ́ ọmọ mi ń ka yìí gan èmi kò lè kà lójú bàbá mi náà ọmọ rẹ ti bọ́ síwájú rẹ̀ gbá èmi mo bí ọmọ yìí lóòótọ́ àmọ́ lónìí ọmọ yìí tún bọ́ síwájú ẹ̀gbọ́n mi náà wà wú àbúrò rẹ̀ sùn yóò ní àbúrò mi ni lóòótọ́ èmi ni mò ń mú lọ léèwé lóòótọ́ èmi mò ń wẹ̀ fún lóòótọ́ àmọ́ látara tó mọ̀ tí mi ò mọ̀ ó ti jù mí lọ téèyàn bá ti lè mọ̀ tó mọ̀ ó ti ṣàgbàrẹ níwọ̀nba olùkọ́ tí ń kọ́ wa léèwé lọ́pọ̀lọpọ̀ gbangba mi ẹlòmíì kò fẹ́ ṣe dédé ọjọ́ orí olùkọ́ rẹ̀ tí ó fẹ́ lè rò pé tí kì í bá ṣe torí ìmọ̀ ni ó yẹ kí n la ọkọ̀ mélòó lórí ni tí kì í bá ṣe torí ìmọ̀ ni ó yẹ kí n kojú rẹ̀ ni àmọ́ torí ìmọ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yóò wá di alágbára gbogbo ẹnikẹ́ni tí bá ń wá agbára ìsọfẹ́ni náà ìgbé kó lọ wá ìmọ̀ tàbá ti wá ìmọ̀ á di alágbára. Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam. Ànábì ni máa min kárìjì kàrájà min baytihi fi talabil ilmi ó lẹ́nìkan ò ní jáde kúrò ní ilé rẹ̀ kọ́ wá ní ibo ló ń lọ kọ́ wá ní wá ìmọ̀ lọ ni ó lọ léèwé ni o ó lọ lé kéwú ni o ó lọ bíṣẹ́ ni o àfi kí màláíkà kó tẹ ìyẹ́ ọ̀tún àti ìyẹ́ àlàáfíà kó tẹ ẹ kalẹ̀ fún orí ìyẹ́ yẹn ni ó wà á bá lọ ni ó bá bọ̀ nínú ẹ̀mí tí ó fi wá lọ tí ó fi bọ̀ orí ìyẹ́ màláíkà ni ó tẹ̀ ẹ̀ lọ àwa tó jẹ́ pé àsìn náà tó màláíkà àmọ́ nítorí pé à ń wá ìmọ̀ ọlọ́run wa sọ fún màláíkà wípé ìwọ màláíkà báyìí kúrò ní àlìjẹ́nnà
máa lọ sí orílẹ̀-èdè ayé tó bá wá débẹ̀ wá lọ sí ẹnu ọ̀nà lágbájá ọmọ lágbájá nítorí wípé ń jáde lọ ń wá ìmọ̀ lọ. kò bá jẹ́ ìmọ̀ Al-Qur'an, kò bá jẹ́ ìmọ̀ ayé, kò bá jẹ́ ìmọ̀ ti ṣe ọwọ́, tó bá jẹ́ pé ìmọ̀ tí ó ṣe ọ́ láǹfààní tí ó ṣe ọmọ làkejì láǹfààní. eléyìí náà tó jábọ̀ pé ìmọ̀ lágbára tí ò bá lágbára ni ó dídí ìyẹ́ màláíkà èèyàn ó mọ̀ wá tẹ̀ ẹ́ mọ́lẹ̀ màláíkà ẹ̀dá mímọ́ màláíkà ẹni abiyì atúmọ̀ ń bẹ̀rù pé ìmọ̀ ní agbára. lójú ogun Bádèrù yìí ibẹ̀ ni àwọn mùsùlùmí ò ti tó nǹkankan àwọn kèfèrí àwọn wá jẹ́ 1000 àwọn mùsùlùmí jẹ́ 380 àwọn mùsùlùmí àyà wọn wá ń já wípé kí ni ó ṣẹlẹ̀ lónìí àwọn gbà tí wọ́n ké pe Ọlọ́run wá ní lónìí yìí ń ṣẹ́gun fún yín wọ́n wá ja ogun kan wọ́n pè ní Hunain ojú ogun Hunain yìí àwọn mùsùlùmí wá pọ̀ àmọ́ gbà tí wọ́n jọra wọn lójú tí wọ́n wò pé á pọ̀ Ọlọ́run níbẹ̀ ti pọ̀ tó yẹ ogún fọmọ yìí lórí òjò tí yẹn bá ti ríra ìlú wájú Ọlọ́run kò ní rí kankan gidi mọ́ ìjọ tí yóò bá ti wá ríra ìlú mọ̀ rí oore yóò mọ̀ rí dáadáa lójú ogun Bádèrù yìí àwọn mùsùlùmí wá kó àwọn kèfèrí lẹ́rú wọ́n wá kó kèfèrí 70 wọ́n kó wọn lẹ́rú tó bá dẹ̀ kó èèyàn lẹ́rú láyé lánàá ẹni tẹ́ ẹ bá kó lẹ́rú yẹn nínú kó béèlì ara ẹ̀ àbí kó béèlì ẹ̀ àbí kẹ́ ẹ̀yàn da ẹ̀ láti lú wa tó dẹ̀ fa sábàbí ogun yìí ni wípé nígbà tí àwọn ará Mọ́kà tí wọ́n gbọ́ pé àwọn mùsùlùmí lọ Mọ̀dínà wọ́n bẹ̀rẹ̀ sí lọ dá wọn lọ́nà wọ́n gba dúkìá wọn wọ́n gba ilé wọn wọ́n gba gbogbo nǹkan ní wọn olówó wá di olòṣì ara wọn ń kan àwọn ará Mọ́kà tí wọ́n ṣe jíra lọ sí Mọ̀dínà lẹ́yìn Ànábì kí ló dé àní gangan mọ̀ nítorí bá ń bọ̀ wá Mọ̀dínà wọ́n sì ń dá wọn lọ́nà wọ́n sì ń gba gbogbo nǹkan ní wá wọ́n wá Ànábì yàn dá fún wa ká gbógun tiwọn Ànábì ní rárá Ọlọ́run ò fún mi yàn dá ká gbógun tiwọn ó wá tó àsìkò kan Ọlọ́run wá wọn ká ẹ̀tọ́ yín bẹ lọ́wọ́ wọn ẹ lọ gbà á wọ́n wá gbọ́ báwọn kan pọ̀ wọ́n gba ọ̀nà Bádìrù torí Bádìrù yẹn ọ̀nà kan ni tó ń bọ̀ láti Ṣáàmù ó wá wọ Mọ́kà wọ́n wá gbọ́ pé àwọn tí wọ́n gba ọ̀nà Bádìrù yẹn wọ́n gbé ọjà kọjá tẹ bá rí ọjà náà gbà yóò di díẹ̀ nínú dúkìá wa tí wọ́n gbà ó dà gẹ́gẹ́ bí wọ́n ti gba bíi 1 billion lọ́wọ́ èèyàn kí ẹ wá gbọ́ pé ẹni tó ti gba 1 billion lọ́wọ́ yìí ó ń gbé ọjà 50,000 àbí ọjà 50 million ó ń gbé kọjá Ọlọ́run wá fún wọn yàn dábí ẹ lọ gba ọjà yín ní ọwọ́ wọn wọ́n wá fẹ́ lọ gbà á àwọn yẹn ti wá gbọ́ pé wọ́n bọ̀ báwọn yẹn sáré gba short cut inú wọn ò wá rí wọn ká mọ́ bẹ̀ inú wọn wá bàjẹ́ àwọn kèfèrí tí wọ́n ti wá lọ yìí ìdí ẹ̀kọ́ mọ́ lọ wọ́n tún wá padà wá wọ́n láíláí àwọn mùsùlùmí yẹn wọ́n mọ̀ fẹ́ kọjá ìyára wọn àwọn alọ́fẹ́ máa dún wọn wá wọ́n wá padà wá síbẹ̀ wọn ibẹ̀ lógun Bádìrù ti wá ṣẹlẹ̀ nígbà tó wá ja ogun Bádìrù tán wọ́n wá kó àwọn 70 lẹ́rú ẹ̀sìn fẹ́ kí pọ́pọ́sì wọn ní pé wọ́n fẹ́ gain weight díẹ̀ káwọn náà tiẹ̀ lè ní agbára wọ́n fẹ́ àkúwáyé àwọn nǹkan lọ́wọ́ wọn bí a ti dọ̀lẹ́ àní nǹkan ó wá di pé ẹni tó bá ti mú bóyá àwọn ẹbí rẹ̀ kọ́ wá san iye báyìí bóyá 5,000 naira lápèjúwe ẹbí ẹlòmíì wá ń san àwọn kan wá ń bẹ wò wá rí yẹn kankan wá gbà wọlé àwọn tí wò wá rí yẹn kan wá gbà wọlé yàtọ̀ wá wò wọ́n sún ó ní ìjà arẹ́ nìkan nu yín tó mọ ìmọ̀ kan tó bá mọ ìmọ̀ kan tó bá ti lè bá wa kó àwọn ọmọ wa yìí ní ìmọ̀ yẹn tí wọ́n dẹ̀ mọ̀ àyẹ̀dá rẹ̀ ó wá ní kí ẹni tí ò lówó tí ó gbà lẹ̀ ìmọ̀ ló wá padà gba ẹni yẹn lẹ̀ nílùú mọ́kàsíre ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ kọ wọn ò mọ̀ kà àfàwọn èèyàn díẹ̀ nù wọn àdébà ní ìwọ tó wá mọ̀ pé o mọ̀ kọ nínú àwọn kèfèrí yìí o ṣé wàá kọ́ àwọn ọmọ tiwa bí wọ́n ṣe ń kọ bí wọ́n ṣe ń kà tó o bá ti lè kọ́ wọn àátù ẹ lẹ̀ ẹ rí i pé ànábì value knowledge débi pé ó tún gba knowledge lọ́dọ̀ ẹni tí kì í ṣe mùsùlùmí lẹ́yìn tó túmọ̀ sí pé tí mùsùlùmí bá rí àǹfààní lọ́dọ̀ ẹni tí kì í ṣe mùsùlùmí gẹ̀ á tún mú un bẹ̀ pé ìmọ̀ ni ẹ jẹ́ kí n gbà á tí n bá ti gbà á tán ó di tèmi ìyẹn ló fà tó jẹ́ pé arọ́bìṣì àwọn tí wọ́n mọ́ sọ pé ọmọ àwọn òní lọ léèwé kan wọ́n ní kí ló dé wọ́n ní kìrìsìtẹ́nì ló dáa lẹ̀ ẹ mú mọ̀ ń bẹ́ẹ̀ ìsìláàmù ń ṣe ẹ̀sìn ẹmọ́ ké ẹmọ́ kàwé nítorí kí ni nítorí pé kìrìsìtẹ́nì ló ní iléèwé yẹn kìrìsìtẹ́nì ló ní bàálù tó ń wọ̀ mọ́wọ́ bàálù mọ́ ó ṣe pé kẹ́lẹ́kẹ́lẹ́ sọ́nà kó mọ́ ọlọ́mọ́ kà nísìn ọ̀rọ̀ ẹ̀sìn òde bí ọ̀rọ̀ ìmọ̀ a máa ń mú knowledge ní everywhere tá a bá ti rí knowledge kódà rí kàwé pé lójú ogun kan wọ́n ṣe sàábé kan léṣe ànábì sì ní ẹgbẹ́ lọ fún dókítà báyìí dókítà tí wọ́n sì gbé lọ fún ẹlẹ́sìn mìíràn ànábì nítorí pé òun ló mọ̀ ọ́ jù táwọn gbé fún mùsùlùmí tiwa yóò pa ni kí ló dé lẹ́ẹ̀ fi ẹ̀sìn
ẹ fi discriminate àwọn nǹkan tí ó yẹ kẹ́ fi discriminate wọ́n lọ hospital yẹn kìrìsìtẹ́nì ló níbẹ̀ gbé lọ hospital tí dókítà ọbẹ̀ tí ó mọ ògùn ìyàwó rẹ̀ ó kú dànù ó wá ní mùsùlùmí ni wọ́n kàn fẹ́ fi owó ẹ̀sẹ̀ pa ìyàwó rẹ̀ ni ó gbé lọ bí tó nítumọ̀ tí wọ́n máa ti tọ́jú rẹ̀ àlàáfíà àti ìmọ̀ yẹn ló ṣe pàtàkì lójú ogun bá dìwé àwọn kan wá ń bẹ tó yẹ pé ìmọ̀ yẹn ni wọ́n fi tú ara wọn lẹ̀ nínú àwọn tó wá kọ́ ní bọ́ ṣe ń kọ́ bọ́ ṣe ń kà nínú wọn ni Zaid ibn Sabit Zaid ibn Sabit yìí níbi ojú ogun yìí ibẹ̀ lòun ti kọ́ bí wọ́n ṣe ń kọ́ bí wọ́n ṣe ń kà òun ló padà wá di ẹni tó padà kọ Al-Qur'an tá ń kà lónìí ó di pé níjọ́ tí wọ́n ń wá ẹni tí ó kọ Al-Qur'an Zaid ibn Sabit òun ni wọ́n pè ní adnahu katibul wahyi nítorí pé lójú ayé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó là ànábì máa ń pè pé Jibril ti wá o ó dẹ̀ sọ báyìí bí a bá ń kọ́lẹ̀ yóò máa kọ́lẹ̀ látara ìmọ̀ tó mú lára kèfèrí tó túnmọ̀ pé knowledge is power. Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu ìkànnì àwọn sàbí ànábì Muhammad ṣẹ́yìn tó bá dáwọ́ àwọn companions ànábì àwọn kan wà tó yẹ pé àgbàlagbà ni wọ́n àwọn kan wà ọmọ kékeré ni wọ́n ṣé wá rí àwọn ọmọ kékeré yẹn ẹ̀ lè mọ ẹgbẹ́ ọmọ kékeré ni wọ́n tá bá ń dárúkọ wọn àmọ́ dárúkọ wọn bí wàá tó yẹ pé age mate ni gbogbo wọn kò sóhun méjì tó fà tó kọjá pé ọmọ kékeré tó bá ti lè ní ìmọ̀ bí àgbàlagbà á kò sí sáfù àgbàlagbà ó ṣe dédé iná kẹfìrà bìlà ilé máa sùkàrà iná sọgíra làwọn ilé mọ́ máa lé mú bàrà. iná kẹfìrà bìlà ilé mi máa sùkàrà iná sọgíra làwọn ilé mọ́ máa lé kú bàrà. ilé ìyàwó ìgbé ìmọ̀ ní máa ń sọ̀yàn lálágbára tó bá ń wá pàwà ìmọ̀ ní agbára Nelson Mandela wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn kan wípé education is the most powerful weapon which we can use to change the world. Wọ́n ní the most powerful weapon òun náà ní education, not money, not fame, not anything. Education ni. kò wáyé lára rẹ. ìyá inú òtún yọ àti ká tún kí àwọn tó bá ní ìmọ̀ yẹn ilé ìjẹ́ káwọn ìpè ní ìmọ̀ ṣe pàtàkì. Bákan náà wọ́n tún wájú oyé wa pé ìran méjì ni ìmọ̀. We have two types of knowledge. Ìran méjì ni ìmọ̀. Ìmọ̀ kan bẹ al-ulumu dunyawiyya, ìmọ̀ tayé. Ìmọ̀ ẹlẹ́ẹ̀kejì òun ni al-ulumu ad-diniyya, ìmọ̀ tẹ̀sìn. Ṣé wá rí ní àyè mo fẹ́ ká fa balẹ̀ ká gbọ́ òun dáadáa. Àwọn yẹn máa ń ṣe mistake débi bí wọ́n máa sọ pé ẹ̀yin tẹ́ ẹ̀ kéwọ́ ẹkú ìyàwó kéwọ́ ẹkú ìyàwó ni wọ́n ti máa ń kọ wákà yẹn. Ṣé irú àwọn wákà yẹn tẹ́ ẹ̀ kéwọ́ ẹkú wákà yẹn ò dáa. Nítorí bí ẹni tí ò kéwú ti ń wà ọ́ lọ bí tó ń lọ kéwú kọ́ ló fi ń wà ọ́ bẹ̀yẹn ìmọ̀ kan náà ló fi ń wà ọ́. Ẹni tí ò kéwú ó kú ìyà mẹkáníìkì rẹ tó ń tún mọ́tò rẹ ṣe ẹni tí ò kéwú ẹ kú ìyà tẹ́lọ̀. Ọlọ́run ní kí oníkálukú wa lọ kọ́ ìmọ̀ nípa ayé ìmọ̀ tí wàá kọ́ nípa ayé tí wàá máa fi mú oúnjẹ wá sórí tébù rẹ̀ o nílò rẹ̀. Ọ̀gá wa àmẹ́rù wa ọ̀rọ̀ máa lọ rẹ̀ ní wọn ìmọ̀ kan táyé ń bẹ lára tí wọ́n náà kì í ṣe ìmọ̀ tẹ̀sìn nìkan ká ní pé ìmọ̀ tẹ̀sìn lásán ni wọ́n mọ̀ kanra wọ́n sì mọ̀ gbáyàn lójú ni wọ́n mọ̀ rí náà sí láwọ̀ ni àwọn ìmọ̀ táyé ń bẹ lára wọn wọ́n ní ìmọ̀ táyé tí wọ́n fi ń jẹun ìmọ̀ táyé ṣe pàtàkì ó ṣe kó bí ìmọ̀ táyé wá jẹ́ ìmọ̀ ṣàìtọ́ọ̀nù no ìmọ̀ táyé òun ṣe ìmọ̀ ṣàìtọ́ọ̀nù ó nígbà tí wọ́n gbọ́n faláyé bá tó lọ sí ọ̀nà ṣàìtọ́ọ̀nù à ń ṣiṣẹ́ mẹkáníìkì kò ń ṣiṣẹ́ ṣàìtọ́ọ̀nù àbọ̀ tó bá bẹ̀rẹ̀ sí ní gbá wa lóṣù lẹ́gbà mọ́tò di èèyàn èṣù ni ẹ́ ẹlòmí ó lè kú ní mẹkáníìkì tí mọ́tò bá bẹ̀rẹ̀ kó di òdìfín rẹ̀ bẹ́ẹ̀ náà ní báyìí tí wọ́n bẹ̀rẹ̀ gbẹ̀ ní báyìí wà láì dára ti padà lẹ́yìn ní gbogbo owó ẹ̀dẹ́ rí bẹ́ẹ̀ ìmọ̀táyé yẹn lè dìbò ṣe ìtọ́nù wọn iná wọn ìdáàbò ẹ̀ padà ṣé wá bí màá tẹ̀sí náà ó lè dìbò ṣe ìtọ́nù ẹ̀ lọ́wọ́ kéwú lèèyàn fi ṣépè náà ẹlòmíì kéwú ló ń gé àdìdé yàrá ìwọ̀n gbogbo àmì ṣépè gbogbo yóò ṣun ikú ní ẹ̀yìn kọ́ o bí mo ṣe àwọn èèyàn ẹ wọ náà mi ṣètò ẹ̀sìn náà lónìí wọ ìmọ̀ ẹ̀sìn tó níyẹn kò fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sí àti ìmọ̀ táyé àti ìmọ̀ ẹ̀sìn méjèèjì náà ló lè di ìmọ̀ ìṣùmọ́yàn lọ́wọ́ dé ìwà fúra ìmọ̀ táyé níwọ̀nba kí ló yẹ ká ṣe kí ló fi ní ìwọ̀n fi jẹun kó dàbí èèyàn mọ̀ ìmọ̀ tẹ̀sìn ó wá bí sọ́nà méjì ìmọ̀ tẹ̀sìn pín sí fárídù kìfáyì ìmọ̀ tẹ̀sìn tó jẹ́ compulsory tó jẹ́ pé àwọn kan bá ti lè mọ̀
ó ti tó ìkan bá jẹ́ fárídù àìní ó ṣe pé àwọn nǹkan ni ó mọ̀ ìwọ náà gbọ́dọ̀ mọ̀ fárídù kìfáyí ni pé gbogbo wa kọ́ la máa di àáfà ńláńlá àmọ́ afẹ́ kí gbogbo wa ká nímọ̀ pa Kùránì nítorí pé gbogbo wa la máa kírun àbí bẹ́ẹ̀ kọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí a máa kí wàá bá ní kírun ọ̀rọ̀ yẹn ni fún mùsùlùmí kó mọ fátíà ọ̀rọ̀ yẹn ni fún mùsùlùmí kó mọ tí ó ké lẹ́yìn fátíà àmọ́ káwá tẹ̀síwájú nípa ìtumọ̀ fátíà ká mọ̀ jinlẹ̀ jìdò Ọlọ́run ní agbé fáwọn kan wọ́n jòkó tì tá a bá ti wá rí àwọn kan tí wọ́n jòkó tì gbogbo yín pátá lè ṣe rẹ̀ gbogbo ẹnikẹ́ni tó bá ń bínú bí ẹnìkan lọ jòkó àfà irú ẹni bẹ́ẹ̀ ò mọ̀ ibi ẹni tó jòkó àfà yẹn ó bí ẹsẹ̀ kúrò lọ́rùn yìí ni ó bí ẹjọ́ kúrò lọ́rùn yìí ni torí ta bá rí àwùjọ kan tá a bá ti lè rí àwọn tó jòkó tí wọ́n ń bísí ti Kùránì jinlẹ̀ jìdò inú òbí Ọlọ́run àmọ́ Ọlọ́run ò sọ pé gbogbo apáta ni káwá lọ jòkó tì í ní jinlẹ̀ jìdò lápèjúwe nígbà tá a fi ń kéwú tó jẹ́ kéwú Kùránì tó rántí dáadáa àwọn àfáà wa tí wọ́n bá rí àwọn ọmọ kan tí wọ́n ké Kùránì tó wá ní pé ọmọ yẹn padà wá ń lọ skul wọn ni àyè wọ̀nyí ti padà bàjẹ́ àdúgbò tẹ̀síwájú kéwú ó padà wá ń lọ lé ìwé nísìnyí àṣẹ̀wá àṣẹ̀ǹkọ̀ lónìí báyìí àwọn ọmọ táwọn àfáà wa sọ báyìí wọ́n ti padà bàjẹ́ àwọn ọlọ́bí ṣe ṣíàmà lóde nítorí pé àwọn èèyàn tún lówó lọ́wọ́ àwọn ọmọ ìlú ìtọ́jú owó sì ti kéwú nìkan lọ bọ́ọ̀lù ṣe wá tu ayé nìyí àwọn kan máa wà níbi tó wà yìí ẹ má gbé wọn ṣépè àwọn tó bá dùn kó sì di àfa yìí wà fún ọ ẹ gbájúmọ́ dáadáa orí bọ́ọ̀lù nílò ẹ̀yìn náà bẹ́ẹ̀ náà wá ní iṣẹ́ ìtayé náà ní compulsory ó tún wá ní ìfúnjẹ pé kò ń ṣe compulsory fún everybody compulsory ni fún everybody kó níṣẹ́ kan tá a máa fi jẹun but compulsory kọ́ ni fún everybody ká lọ gbogbo iṣẹ́ ìwọ nìkan tailor ìwọ nìkan hairdresser ìwọ nìkan ó wá kóṣẹ́ bíi mẹ́wàá pọ̀ àṣẹwọ́ òní padà rí kan ṣe yanjú wàá mú kan tí wàá mọ̀ dáadáa yìí tó kù yẹn wàá kàn máa mọ̀ díẹ̀ nínú ẹ̀ tó bá ti wá àwọn tó mọ̀ dáadáa wàá wá yẹn dá yẹn fún wọn pé àwọn ilé ló mọ kìíní ìwé ẹ̀lẹ́lẹ́ lómi tó bá ń lo àwọn àdàbí ìwà ní fún wọn bá wọn fa kéwú àwọn náà kéwú kọ́ dédé yìí wọ́n bá wà tá a jòkó ti ké wọ́n bá wà jiyàn kéwú o níbẹ̀ jiyàn ṣe tiẹ̀ o iṣẹ́ tiwa yìí a mọ̀ dáadáa ọ̀wọ̀ àwọn náà kéwú kọ́ ẹtì lẹ́nu báyìí àwọn náà kéwù yóò wá kọ́ ọ̀nà wàsùn náà sọ̀rọ̀ àdìsí náà fi ń ṣe tó fi ń ṣe wọ́n nídìí yóò wọ́n kàbá wa. iṣẹ́ tiẹ̀ mọ̀ dáadáa ìwádìí àwọn náà lọ mọ̀ dáadáa ni. ló bá tẹ́ pé nígbà tí a bá tẹ̀lé bàbá lọ sí hajj tàbí umra ẹ máa rí wípé ẹni tí ó dá lé iṣẹ́ ilẹ̀ ẹni tó mọṣẹ́ tí ń ṣe dáadáa ni. bíbẹ̀ ẹ̀kọ́ wà láì tàláì ẹlòmíà kọ́ ẹ̀ lọ sí hajj báyìí àwọn tó kọ́ lọ́bẹ̀ náà bàbá náà máa kọ́ níṣẹ́ pé CEO báyìí ló ṣe ń tàwa fún wọn bàbá náà máa kọ́ CEO níṣẹ́ torí pé kò mọ̀ dáadáa ó wà di àfa àwọn ọmọ ó wà lọ́mọ lẹ́gẹ́wò ó jẹ́ àmìrán ló darí yín wàá kẹ́kọ̀ọ́ ó jẹ́ àbíwò ló darí wàá kẹ́kọ̀ọ́ wọ́n ti mọ tó fẹ́ ṣe dáadáa ìmọ̀ tó ṣe pàtàkì ní pé ìmọ̀ tó bá fẹ́ mọ̀ ẹ̀dá pẹ̀já mọ̀ dáadáa tá a bá wo àwọn òyìnbó ní nǹkan kan tí wọ́n fi yàtọ̀ sí wa tó kọjá pé ohun tó bá fẹ́ mọ̀ wọ́n máa mọ̀ dáadáa tó bá fóònù tó fẹ́ bá túnṣe wọ́n máa mọ̀ dáadáa tó bá bá boni wọ́n máa mọ̀ tí fún tẹ̀dọ̀ tó bá yẹ kó wọ́n fẹ́ máa tún pléènì ṣe wọ́n mọ̀ ṣe dáadáa bẹ́ẹ̀ nìkan bá tún pléènì ṣe Nàìjíríà ní sìgbà tó bá sọ pé òun ti túnṣe máa lọ ẹ̀rí ọ̀gbọ́n dẹ̀ ti wọ́n jẹ pé ṣé bí kò bá fẹ́ ti báyìí ṣé yóò tiẹ̀ fò ṣé yóò tiẹ̀ bí oníjó kò tí wọ́n mọ̀ pé Nàìjíríà ló túnṣe torí ọ̀yà yóò mọ̀ jáde torí àti àwọn ní ìgbé kọ́ nǹkan tá a bá fẹ́ kọ́ dáadáa òtún mọ́tò fọ́mọ kan ní Nàìjíríà jò ní láìláìlá ó fẹ́ gbẹ̀mí mọ́tò mi nígbà tó dáa ìwọ̀n wá gbẹ̀jọ ògbẹ̀lẹ̀ kí ó ti ń ṣe ìyàwó mi ó lóun ti ṣe ààbò níbẹ̀ níbẹ̀ ọmọ yóò síríọ̀sì mọ́ ẹ̀mí ò sí iṣẹ́ mọ́ ó ti ń ṣe nǹkan ní ìkúdè ń ṣiṣẹ́ ó dẹ̀ ń ba mọ́tò onímọ́tò jẹ́ bẹ́ẹ̀ pé mọ́tò ẹ̀lómi fẹ́ lánà wọn ẹ̀dàgbẹ̀jọ mọ́ fi mọ́tò bẹ́ẹ̀ lè ṣeré mọ́ ilé yìí ti ń ṣiṣẹ́ ní o gbogbo iṣẹ́ tá a bá fẹ́ ṣe pátá ìjà àmọ̀ dáadáa ó wá débi ìmọ̀ Al-Qur'an Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ dàgbà báyìí bá Anabi. Sallallahu alayhi wa sallam. Anabi ni the best prophet. Ayé bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni. Kò sóhun méjì tó sọ di the best Kùránì ni o. Jibril òun ni kọ́kọ́ ni màláìkà tọ́lọ̀ dá o. Lójoojúmọ́ màláìkà tọ́lọ̀ ń dá ó lé ní 100,000 daily. Ẹnu ọ̀nà kan sì ń bẹ láti jẹ́ náà. Táwọn màláìkà 100,000 bá ti wọ bẹ̀ báyìí, wọn ò tún ní jáde mọ́, wọn ò sì ní rí wọn mọ́. Àwọn 100,000 tí wọ́n wọlé òun ò ní jáde wọ́n ti lọ́nu
ibi tí wọ́n wá lọ ọlọ́run nìkan ló mọ̀ ọ́ màláíkà tí wọ́n bẹ lórí ìdúró wọ́n lé ní mílíọ̀nù màláíkà tí ń bẹ ní ìrùkù wọ́n lé ní mílíọ̀nù màláíkà tí ń bẹ lórí ìforíkalẹ̀ wọ́n lé ní mílíọ̀nù màláíkà tí ń tẹ̀lé èrè àti kiri iṣẹ́ wọn pé wọn ò lóǹkà nígbà táwọn èèyàn kò wá ti lóǹkà ẹ wo Canada yìí ó ti jìnnà tó tẹ súnmọ́ lọ́n pẹ́kípẹ́kí ẹ wo bẹ́ẹ̀ ti pọ̀ tó yìí màláíkà kẹ̀kẹ́ wá ń bẹ lára oníkàdúgbò wa báwọn ẹ wá wuyi màláíkà tó wà tó yẹ kọ́nà ní màláíkà tí ó mọ wà lọ́tún lọ́sì yóò mọ kọ́ dáadáa yóò mọ kọ́ ìdá ọlọ́run wá mú màláíkà kan ó wá fà á síta ó wá pè ní màláíkà Jibril àwa wà lọ́wọ́ àbọ̀ pé kí ló dé kí ni Jibril ṣe wọ́n náà àwa rí i pé Kùránì tọ́lọ̀ fi ẹran sáà nábì ló sọ ọ́ dẹni ẹ̀ṣà torí pé òun ló mú Kùránì wá ṣé Ànábì Musa alayhi salatu wa salam ó níwèé tiẹ̀ Ànábì Ibrahim ó níwèé tiẹ̀ gbogbo àwọn ànábì tó ti wá ṣáájú náà níwèé tọ́lọ̀ fún wọn àmọ́ gbà tó di pé Jibril lọ mú Kùránì wá báyìí Ọlọ́run ní o ti kọjá àwọn tó kù. Ramadan òun ló ṣùgbọ́n náà mọ́lẹ́ ìlọ bẹ́ẹ̀ dábẹ́kọ̀ Kùránì náà ló sọ níbẹ̀ o nazala fi il-Qur'an fákà rábọ̀ Kùránì sọ̀kalẹ̀ nínú Ramadan báyìí kó lẹ̀ sọ lóṣù àpẹẹlẹ bíbẹ̀ kọ́ oṣù ájìlú ẹ̀kọ́ lápọ̀lẹ́ jù lágbàáyé kò sí oṣù tí gbogbo ayé bẹ̀rẹ̀ mọ̀ dáadáa tó oṣù ájì tó bá tó àsìkò yẹn gbogbo ayé pátákó wà fún àwọn ọjọ́ síbẹ̀ nígbà tí Kùránì sọ̀kalẹ̀ báyìí lọ́wọ́ kan náà lọ́wọ́ bí àpẹẹrẹ ẹ̀kọ́ ní oṣù yẹn ó wá dá àpẹẹrẹ ẹ̀ padà sí oṣù Ramadan nítorí kí ni nítorí Al-Qur'an ṣé ìfà mi ká lọ Kùránì tí wá sọ̀kalẹ̀ lóru Laylatul Qadr Laylatul Qadr kò tó mẹ́wàá Zulhijja o bàbá mi mẹ́wàá Zulhijja àkọ́kọ́ inú ẹ̀ láti máa ṣe hajj inú ẹ̀ láti máa ṣe gòkè àkàfà wọ́n ní inú ẹ̀ lọ́nà wọn sọ pé èmi ọlọ́mọ wá dúró sọ́jà àwọn ọ̀dà ìkàbá yìí ọlọ́mọ máa ga wọ́n á ní kó dé ọlọ́mọ dá òkè ìṣódà wọ́n á ní ṣòwò sí ọlọ́mọ dá àbẹ́bẹ́ ni wọ́n dá wọn lọ́wọ́ fún dáwọ̀ àwọn nìyẹn tí wọ́n ń sinmi ẹ̀ tí mo bá bá kó àwọn tó jẹ́ àbá ọlọ́mọ máa lé ìṣódà báyìí mi ò ṣì wọ́n dá àbá àwọn ọjọ́ tó kù báyìí ọlọ́mọ sọ ọdún ìyẹn ọlọ́mọ bá rí ìkàdé bá ń ga yóò sọ ọdún ìyẹn láti àwọn ọmọ ẹ̀ àwọn bàdá yóò máa bẹ ṣe ọlọ́mọ ìkàdé ọlọ́mọ ilé anẹ́mọ́dà ọlọ́mọ lórí kí náà bá ní kò mọ òwò wá tẹ̀lé ẹ̀ kọ́nà kọ̀ọ̀tún ẹ̀dẹ̀ tó kúlẹ̀ tó lẹ́nu wọn sí àbí ọlọ́run fi kú ẹ̀ lọ àbí ọlọ́run fi pọ̀ àbí ọlọ́run fi pọ̀ àbọ̀ ọlọ́run wọn aláṣẹ yóò tún wọn aláṣẹ kò tún hàn pa ń ṣẹ́ yóò tún wọn kẹ́ wá sílẹ̀ ọwọ́ ní wọ́n ti ní òkè àlàfà ọlọ́run wọn aláṣẹ fáàrí àwọn màláíkà ẹni wọ́n wá wọ òhò wọ́n mọ̀ wá wò báyìí wọ́n lé sọ̀rọ̀ bí mẹ́wàá Zulhijja yẹn ṣe wá lọ́lá tó jẹ́ pé inú ẹ̀ la máa ti sùn sí Mínà inú ẹ̀ la máa ti kó ayọ̀ sí Muzdalifa inú ẹ̀ náà láti máa gbó òkè àràfá inú ẹ̀ náà ní gbogbo àwọn èèyàn ó mọ̀ pátá pé ọ̀kan ṣoṣo lọ́wọ́ inú ẹ̀ náà ní gbogbo ayé wọn wá tàwa fún Káàbà lọ́sàn-án láàárọ̀ lóru tòun ti bẹ́ẹ̀ náà ìjọ tí Laylatul Qadr gba Kùránì báyìí tí Ọlọ́run sọ pé Kùránì sọ̀kalẹ̀ Laylatul Qadr Ọlọ́run ní agbé ọlá yẹn kú òfún mẹ́wàá yẹn ọlá yẹn wá di òru Laylatul Qadr Kùránì tún wá sọ̀kalẹ̀ sí ìlú Mọ́kà Mẹ́dínà àwọn ní káwò dáadáa ẹ sọ nǹkan tí Mẹ́kà Mẹ́dínà fẹ́ ní lẹ́gbẹ̀ẹ́ àwọn Amẹ́ríkà Canada yìí wọ́n ń bẹ́ lẹ́yìn wọn ni ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà yìí tẹ́fọ́ láti Amẹ́ríkà Canada yìí tẹ́ bá dé Mẹ́kà yìí kò kí jọ inú jù tí ẹ bá wá láti Nàìjíríà yìí lọ́wọ́ jọ inú láwọ̀ àti àtẹ́kì Mẹ́kà sí Canada yìí wọ́n kéde kéde they don't have plan this was so Igbo meeting no they don't need to treat us like that we are humans ọ̀sẹ̀ ìwé èèyàn ní wá ẹ̀yà bí i bẹ́ẹ̀ jábá níbẹ̀ ìfún ọjọ́ olójú òṣùwò méjì tí ò jẹ́ kójú èyí lójú pé èyí ti rí best life àmọ́ tó ti bẹ́ẹ̀ náà rí mọ́ káàmù nínú òṣèlú wọn gbá sẹ́yìn o àwọn ará Canada àwọn náà mọ̀ lọ́kàn ara wọn pé Ọlọ́run kẹ́ Mọ́kà Ọlọ́run kẹ́ Mọ̀dínà kí ló fà á Kùránì o èyíkéyìí ilé tí Kùránì bá fásọ̀ kalẹ̀ síbẹ̀ ilé yẹn ti kó nílé lásán ẹ bọ́ sọ ilé yìí di ilé bàbá olówó kan bàbá olówó àfáà wá sa Kùránì fún ó wá kó owó lẹ̀ sórí débù ó sì wọlé lọ nígbà tí ó fi dé padà kò bá bá owó mọ́ ó bá di ọ̀sẹ̀ kejì bá gbé àfá ó lè ní àbá ní kí ni mo ṣe ó ní wọ́n bá sọ̀rọ̀ ló bá pọ̀ ti fóònù ní oṣù kan kò bá fà sọ̀rọ̀ lẹ́yìn bí oṣù mẹ́ta àfá bá wá olówó kan gbé àbú olówó kí ni mo ṣe àbúrò bá ní ẹsẹ̀ mi mo kó owó lẹ̀ sórí débù ẹ sì kó ó ti ní mi ò ní bá yín sọ̀ kankan
Afa bá bẹ̀rẹ̀ sí ní sunkún. Olówó bá dá àtúwà ẹgbẹ́ tí náà ní òkun yín láyà tí lọ́rùn. Afa níbi òkú owó yìí ti ń pa mí lẹ́kùn ní ọ̀wá yé yín. Ó ní kílódé, ó ní okòwò ló tún wáyé mi pa ọ lẹ́kùn. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ẹ̀dá kò ṣe mo lè wọnú yàrá yín. Ó ní kó tún wá kówó ìmáàmù mọ́mú olè. Níbi òwá kówó àti mo lè wọnú yàrá yín. Nígbà tí wọ́n wọnú yàrá olówó padà, làfà bá gbé Kùránì tí olówó gbé kalẹ̀ sí orí tébù. Ló bá gbé ní olówó lọ́wọ́. Ó bá jẹ́ ṣí Kùránì. Nígbà tí wọ́n ṣí, olówó bá bá owó rẹ̀ ní Kùránì. Làfà bá ní mo rí owó yẹn lórí tébù. Mo wá rí bí àwọn èèyàn wọlé wọ́n jáde. Ẹni mi wá wò pé kẹ́lù tó wọ́n lọ wọlé nígbà tí bá jáde náà wọ́n bá yín owó sínú Kùránì láti ẹgbẹ́ tó bá jọ́ kejì ẹ̀ ka Kùránì ní òwò ike ẹ̀ ní sí Kùránì kà. Ní òwò ike ẹ̀ ka Kùránì kó ní oṣù mẹ́ta ẹ̀ ka Kùránì ní òjẹ́ ẹ̀mọ́ tó wọ́n owó sínú Kùránì. Ilé yín da owó. Ẹ bá rí mùsùlùmí ti ń ka Kùránì sí wọ́n ti fẹ́ lé kó bí iṣẹ́ ni o. Àpò oníṣòwò kan tí mùsùlùmí máa ń ka Kùránì. Nationally, mùsùlùmí kí ló dé? Ìsáàdì gbé oúnjẹ bá púpọ̀, wọ́n ní kọ́nà ọ̀rọ̀ sáàdì English yẹn náà, ìtọ́ ọ̀rọ̀ sáàdì ẹ̀lẹ́ ọ̀rọ̀ sáàdì 10 minutes lọ́lọ́ gbà léwò. Ẹgbẹ́ àti owó wọn túbọ̀ rẹ̀ ẹ̀ka Kùránì nìkan ní àlùmúta albert bíi tìlà wá ti. Jẹ́gbẹ́ àwọn ìdí kaba yìí, wọ́n ti ń sin náà, ọlọ́run wọn kàdá fún wọ́n ti ń sin náà. Wọ́n ti ń yan lọ́fíà, wọ́n ti ń gbàwẹ̀, wọ́n ti ń rùkú, wọ́n ti ń forí kalẹ̀, wọ́n ti ṣe la ilaha illallah. Gbogbo ìjọsìn pátá ni wọ́n ti ṣe lábẹ́ Kùránì tí wọ́n kà. Kò sí ìjọsìn kan tó kẹ́ ẹ̀ka Kùránì láyé. Lọ́pàá tó yẹ pé ẹ̀kọ́ àwọn ìdálùkù wá ní ẹ̀kọ́ wá ní ẹ̀kẹ́wú. Ẹgbẹ́ ni wọn ò ní dàfà mo ti sọ́ ní sìn kì í ṣe gbogbo wọn ni wọ́n dàfà. Mistake táwọn bàbá wa míì ṣe ni wípé wọ́n gbà wípé gbogbo ẹ̀kẹ́ tó bá ti kọjá ní ẹ̀kẹ́wú ó gbọ́dọ̀ dàfà. Ó wá mú olówó ní ìsá fún lè ké pé èmi ò fẹ́ kọ́ fún ọmọ mi ní kankan jẹun. Ọmọ mi wà ní gbọ́dọ̀ ìmọ̀ tí wọ́n sọ pé àpáàlù ló dì. Ìbílẹ̀ ti ní pláàni fún ayé ọmọ rẹ̀, àbáwá ti dá lójú pé kódà tó bá ní pláàni fún ayé ọmọ rẹ̀ náà tó bá kọ́ Kùránì dáadáa, Kùránì ó tún máa shaping life ẹ̀ kò ní bá yẹ̀ jẹ́. Àti Ọlọ́run dá yín lójú pé ọmọ yín bá ní pírẹ́sìdẹ́ntì tí Kùránì máa ń bẹ lára ẹ̀ kò ní jà bá àwọn èèyàn rẹ̀. Ọmọ yín bá ní gómìnà tí Kùránì máa ń bẹ lára ẹ̀ Ọlọ́run dá yín lójú pé gómìnà rere ni ó jẹ́. Ọmọ yín bá fẹ́ di pilot Ọlọ́run dá yín lójú tó bá ka Kùránì tó bá ti ẹ̀ka gan táwọn èèyàn gbọ́ ọ̀gẹ́ inú àwọn èèyàn tó wọn dùn ún pléèdè ẹ sọ bí wọ́n ti gbọ́ ohun Kùránì táwọn wọn ní balẹ̀. Ìyá wa rí Umu Zainab Kùránì ni wọ́n fi tọ́ wọn Kùránì ni wọ́n fi rè wọn gbogbo mi láwọn tí wọn ò wá ké Kùránì tí wọ́n máa ń dé àwọn náà dé gbogbo ẹni tí wọ́n ní ayé nìkan la fẹ́ máa ń dé báyìí àwọn tí wọn ò ní ayé nìkan padà tún ní ayé lọ́jọ́ ẹ tó ní ayé lọ. Ṣé ẹni tó bá ké Kùránì dáadáa tó bá dá Ọlọ́run dáadáa ìyàwó ní jẹ́ aṣọ wo ni wọ́n pọ̀ ní ìdílé wọn wọ̀ nǹkan àgbàlódé wo ni wọ́n lò tí wọn ò lò ọkọ̀ wo ni wọ́n lò tí wọn ò lò ní ìfọ̀kànbalẹ̀ wo ni wọ́n ní tí wọn ò ní ní sí níjọ́ náà lọ́n sì ré àwọn ọmọ ní òkà ẹgbẹ́ bá yà ọmọ ìjẹ́ ó bèrè lásán lẹ̀ pọ̀ Kùránì náà wò bá dé àfa àwọn Muhammad akérèdè kan ìmọ̀lẹ̀ ò ní jáde nínú òkùnkùn ẹ wò bá dé àwọn ọmọ yìí Aisha gbogbo ọlọ́wọ́ wọn kà àti Fatima bíga Aisha bíga Aisha tó wọ́n kà àwọn òbí tó mọ pàtàkì Kùránì ló máa bí àwọn ọmọ yìí òbí tó mọ pàtàkì Kùránì kó fẹ́ jẹ́ kó wọn náà jáde kò ní jáde ẹ̀dá àpò ìjọ ẹ̀dá pàtàkì Kùránì òun nìkan ní al-mu'jizatul khamida ìdí máa parí ẹ̀ sínú ọ̀pá àdébí musada kò sí fún ọ̀bẹ́ nìkan bá jáde lọ́wọ́ náà ọ̀pá àdébí musada kàlẹ́ ìwé gbé mọ́ra ní o wọ́n wà náà ìdí ẹ̀mọ́dà lóhùn ọ̀pá àdébí musada ti lọ ìdánẹ́bìdà àrímọ́ fàdárẹ̀dà àrímọ́ ṣòkòtò ẹ̀dà àrímọ́ aṣọ ẹ̀dà àrímọ́ mírèkù ẹ̀yọ̀ kan tó sì wà lórí ìpè sí báyìí ó náà dàrúkọ àrùn. Ó dáa ànábì Ìsá jí òkú tó jí dà òkú yẹn ti padà kú òkú tó jí ti kú padà ó jí òkú yẹn gbà díẹ̀ òkú yẹn ti kú o àbí kò lòkú yẹn wà ó ti padà kú náà ni mírèkù ẹ̀yọ̀ kan tí òkú Al-Qur'an gbogbo ní ẹkùn ìsìláwọ̀ kọ́mẹ̀tì lọ́pàá kan pátá ní ẹkùn yẹn padà kú ó dà àkúní ànábì sọ́ọ́lù tí wọ́n pa ó kú o ó padà tún kú náà dé o oúnjẹ náà ànábì sásọ̀kan láti sọ́mọ̀ wọ́n jẹ́ wọn ò jẹ́ tákùn jẹ́ padà sí tọ́nà níbi òbá tán wúdà ní ẹkùn ẹ̀yọ̀ kan tó lọ wá sọ̀ kalẹ̀ tó sì máa wà títí láíláí Al-Qur'an ló wà lẹ́gbẹ̀ẹ́ ìjọ tí màá níbi bàjẹ́ jù láyé òun ní ojú ogun tí wọ́n ti pa àwọn tí wọ́n há Kùránì sórí ànábì sunkún lẹ́gbẹ̀ẹ́ kò ṣe é pè ní lẹ́gbẹ̀ẹ́ kò ṣe é pè ní Islam lẹ́gbẹ̀ẹ́ pa yìí
ويا ربنا علموا أولادكم إسلامكم ليقيموا بعدكم آثاركم ليقيموا بعدكم آثاركم. bàbá wa dàbí ìwé ẹgbẹ́ ṣàtúwà fún oníṣègùn tí wàá fèrè lẹ̀. ọlọ́run wọn tọ́jú parí fún wa o. àmín. ẹ láti máa ṣe àmì fún ọ. ẹ ṣàmì àmì. èyí lè ti ẹ̀dùn ẹ̀yà Canada ẹ̀ lójú ti wà. ẹ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tó lọ́rùn yìí. lápá ọlọ́run yẹn tí yóò farabalẹ̀ ọlọ́run bá mi ṣe gbogbo yìí. àmín. bàbá wa àmì ẹ̀ lè kánjú kú o. àmín. àṣeyọrí ńlá ni eléyìí o ìlú Canada. wà ní mọ́tò láláì ná ọmọ pa láláì fọmọ lápá láláì fọmọ lójú láláì kán ọmọ lẹ́sẹ̀ pẹ̀lú wá gba kéèkì wá gba pizza wá gba ṣàwámà wá gba bọ́gà àwọn tó wá hàpì wá nì. bàbá táyé bá ń jáyé ní bàbá jẹ́ ìgbà ẹ̀ ní búkẹ́ tó kú ẹ̀ sì ní parí lágbára lọ ẹ̀ mọ iye lọ títí láíláí àti wá bẹ̀rẹ̀ ní kò ní dúró oríire tó lọ sí ní kó máa tẹ̀lé oríire náà ní dúró iléeṣẹ́ wa kìbìlà tẹ́lẹ̀ kò wá ní dàrúgbó àwọn tẹ́ ẹ bá ṣe dáadáa lánàá ni wọ́n tún wá lónìí àwọn kan ó bá àwọn èèyàn ṣiṣẹ́ wọn ò ní lè sọ́fà àwọn èèyàn wọn ìlú wọn àwọn táwọn bá ṣe látara ìwà àtúntà wọn ṣe náà ni àtúntà bá wọn ṣe náà ni iléeṣẹ́ kìbìlà tẹ́lẹ̀ wà ní dàrúgbó kò ní dàrúgbó wọ́n ẹ bàbá tẹ wáyé wá sí ọlọ́run bá mi pọ́n ilé o wọ́n ẹ mọ́ mi ẹni fojú sunkún wa o wọ́n ẹ sísáàsì mi ẹni pàdé àgbákò ló ní pàdé yìí o wọ́n ẹ bàbá alápapọ̀ ọlọ́run bá mi gbàdúrà rẹ̀ lọ́sibàtì lápapọ̀ ọlọ́run bá mi gbàdúrà rẹ̀ kálukú wa ọlọ́run kó dùn wá nú inú àmọ̀dọ́ làwọn pàdé wa lọ́sibàtì lórí zoom ọlọ́run wa ní ká tó pàdé live and direct wọ́n ní ká máa nira tàbí wọ́n ní kọ́ gbé wa wá ọlọ́run àdúgbò wọ́n ṣe lè lópin ìrìnàjò wọ́n ṣe lè lópin ìrìnàjò subhana rabbika. ربنا العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. ẹ̀mí gígùn fún bàbá àlàáfíà fún bàbá ẹ̀mí gígùn fún bàbá àlàáfíà fún bàbá àlékún rìsíkì tó pọ̀ fún bàbá wọlé àrírí àlàáfíà fún bàbá.
روضة الجنة للدراسات العربية والإسلامية ní ẹgbọ́n tí wà yìí afẹ́fi wàlímà yìí afẹ́fi sórí nǹkan pé wàlímà àkọ́kọ́ ká ṣe yìí o báyìí báyìí la rí mbẹ̀ báyìí báyìí la ṣe mbẹ̀ báyìí báyìí ni ìkúlọ́wọ́ tá a rí mbẹ̀ ládàáwọ̀ èèyàn tí a pè àwọn ṣe gbọ́dọ̀ sáyé ni wọ́n máa ṣe ní kọ́mọ́kọ́mọ́ láàrin gbogbo àwọn tí a pè wá láwọn làjà wa náà alásàlátù wa àti àwọn bíi ọmọ ní wàlímà ẹlẹ́kùn bàbá ló pè tó ń ṣe dáadáa bísímillah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. طب إن لله عبادا فطنا طلقوا دنيا وخافوا الفتنة نظروا فيها فلما علموا أنها ليست لحي وطنا جعلوها لجة واتخذوا صالح الأعمال فيها السفنة. نعم تناسبوا أكيا الشيخ الحريري أدام الله حياته أكيا وباوا أمير الله باشي بلا بلا البركة يولو نجويو البركة نبوة محمد. نعم تناسبوا نبوة محمد صلى الله عليه وسلم وقال مضبوط الله بالك ولا بعد الاستعاذة والبسملة. الله هل أدلكم يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم بتعلموا وبعتي يوم تيوشني ولولي توني ولنا رحمة جودي بالجة البركة نبوة محمد ترياسكو أنا سأرى الحاجة وعزيزة أدمومي من مويا وبني كنبي نعم وبني طب tá a fi fẹ́ ṣe lè ní pé iṣẹ́ ọlọ́run ní ẹlẹ́ tí ó wà lẹ́yìn gbogbo tí a bá wá ná sílé ọlọ́run pátá ọlọ́run ní yóò tọ́ àfúnáwó àti àfáàní kò tọ́ àfà ọlọ́run náà máa ṣàlékún àlékún orí iṣẹ́ ọlọ́run wá lè lọ ọlọ́run ní ká gbìyànjú sójú ọ̀nà rẹ̀ pẹ̀lú kíni pẹ̀lú owó wa owó tí a bá ná sílé ọlọ́run wallahi aqsamtu bi rabbil kaaba yóò gba láyé yóò gba nusare yóò gba nítorí alqiyama ele yàtọ̀ sọ́wọ́ tí yẹn náfẹ́ léré owó tí a bá náfẹ́ léré láàyè fà kò sẹ́sà kankan bẹ̀ láti máa mọ̀ ẹ bá bínú àwọn eléré kẹ́mi yóò gún omi kíbi tẹ́ bá ti gbọ́ ọ̀rọ̀ àmọ́ mi ti kí ni yóò rìn dé tí yín lóò ní bàjẹ́ àbẹ́lẹ̀ tọ́lọ̀ òní àwọn alájà wa Aziza kí lẹ́ fẹ́ dásí tọ́lọ̀ táà ló fi máa rántí pé Rawdatul Janna wa ní bíbà yìí àwọn kan tí àwọn ìyá wa tí wọ́n fún wa lélẹ̀ léyìí tó já sí pé yóò ní ìtumọ̀ níwájú Ọlọ́run àti níwájú Ànábì wa Muhammad falyatafaddal mashkura. Now, okay. Ẹ̀yà ń ṣe kabirullah. Allahu Akbar. Àwọn ọmọ àwọn ní àwọn fún wa ní 200 pounds. Báwo fi ran ìlékè wa lọ́wọ́ kí Ọlọ́run dákun kó bá wa iná lọ́wọ́ gbogbo tó ti dáná àlámọ̀rí yín wọ́n ti dojúrú Ọlọ́run dákun gbogbo tó ti tara yín jáde àlùbáríkà bá fi lè pa bá wọn Ọlọ́run kan ọmọ rí fásì wọ́n rọ̀ fáwọn ẹ̀wọ̀n wà kí ẹ̀nà àlìyé àmì ìwọ̀n dákun sábà yọ̀dẹ̀ fún yín bisimilahi yẹn na àtọ̀ yìí. Àwọn Alhaji wa Muhammadu Qasim ọmọ kan yẹ ṣé àwọn àgbàlagbà ń gbẹ́bí náà wọ́n ni wọ́n àbáwọn náà lọ́gbọ̀n yẹn náà ẹ máa wọlé ẹ máa kọ́ra wa ọ̀dọ́ yín láwọ̀ báyìí kò ní bàjẹ́ fún yín yóò máa dá sí àwọn Alhaji wa Muhammadu Qasim kẹ́mi yóò gùn àwọn Alhaji wa Muhammadu Qasim ẹ̀mí yóò gùn bàbá ẹ̀mí yóò gùn ẹni bẹ́ẹ̀ yẹ fáìn ní bàbá fẹ́lá yín ṣe rẹ́jí dáadáa ègbò náà wá bá yín mu ayé ò ní dàrú mọ́ yín lọ́wọ́ bàbá wa ẹ̀ ní jò yóò mọ̀ dá sí i ẹ̀ ráwọ̀ ibi tí ń dán Ọlọ́run dákun mọ́jú owó ọkù ibi tá a dé gbà tẹ jáde náà ni pé ilé ẹ̀kọ́ wa madrasatu Rawdatul Janna kí lẹ́ fi ràn wá lọ́wọ́ iṣẹ́ ọkùnrin la gbé kalẹ̀ yìí táwa ló fi máa rántí
owó tẹ ẹ bá ná níbí lónìí ọlọ́run náà ó pọ̀ sí ọlọ́run wa bá ṣe àdìpèlé ẹ̀sán àdìpèlé fún yín àgbàkadàwọ̀ Muhammad gbogbo ẹ̀ ló wà á ní interact á ní ètò jẹ́ kò sí èyí tó sì ní àgbàkadàbí ta ẹ fún wa ní ìwé bàbá ẹ má jọ pé lórí àsìkò náà ọlọ́run dákun mọ́sàbá tẹ́wọ́ bá lọ́wọ́ yín ṣe olórí wọ́n jẹ́ ṣe lásán wọ́n jẹ́ ṣàṣedànù ẹ̀mí kọ́ àláfíà àwọn mọ́sàbá ṣe fún gbogbo tó tara ń jáde pátá bá fàlùbákà bá fi lè gbára wọn wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim àwọn aláàjì wa Abdul Wasi' àwọn aláàjì wa Abdul Wasi' sáwọn àbálàbà náà bàbá kẹ́mi yóò gùn dáadáa kẹ́mi yóò gùn bàbá yóò mọ̀ dá sí mẹ́tàlá ní níbí tó àbáwọn bàbá tí mo rán àlà bàbá yóò mọ̀ dá sí ẹ̀mí yóò gùn dáadáa àlùbáríkà nàbùwà Muhammad tó náà àwọn mẹ́ta ló fẹ́ fún wa tó ọlọ́wọ́ yóò jẹ́ ìtẹ́wọ́gbà wájú ọlọ́run gbogbo ń tẹ́ bá fi dá sí tọ́lọ́ níbí lónìí ọlọ́run dákun àdìpẹ̀lé ẹ̀sán sábà àyẹ̀dẹ̀ fún yín ti gbàgbà mú àìní gbàgbà mú wọn kò tó tọ́ sí yín fìlà ti ṣe rẹ́gí lórí yín tí ó wà ní pé yóò máa sọ yín lórí ọ̀nà ọkùnrin tó dé báyìí ẹ̀sìn tí ó gbóògùn àtẹ̀yí tó gbóògùn mọ́jọ rọ́ọ̀lù yìí àlùbáríkà nípò Muhammad bàbá ẹ̀ ní jò ẹ̀ mọ̀ dán sí náà ni ẹ̀ mọ̀ dán sí náà ni ẹ̀ mọ̀ dán sí náà ni gbogbo tó tara ń jáde bàtà bàkà bá fi lé bàbá wọn bàbá akílẹ̀ fún lè kí wa tẹ́tẹ̀ fi gbé wa lárugẹ. àmọ́ bàbá ń wò pé ẹ lè sọ sí mi létí o tó bá yẹ pé ó bá tóbi jù lẹ́yìn wò pé wọ́n máa wò pé náà nítorí Aisha Allah àwọn dẹ̀fẹ́ kó ṣe continuity kó mọ lọ bẹ́ẹ̀ kó mọ dúró bẹ́ẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run Allah kẹ́bẹ̀rù náà àwọn bàbá wa ló wú àwọn lórí ó jẹ́ àwọn lẹ́nu pé inú ìlú yìí náà àwọn tó rá àwọn tó ń ṣe ẹ̀sìn báyìí wọ́n láwọn fún wa ní $500 ẹja gbé ọlọ́run bá tóbi fún wọn ọlọ́run tí ó bàjẹ́ fún yín o wọ́n ṣàjọpọ̀ da fún yín ó sọ lẹ́ẹ̀kan gbogbo owó tí wọ́n bá ná sí tọ́lọ́run ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ó lè gbé tọ́ka yín èrè tí yẹn lè ṣe tí ò ní ṣọ́ọ̀tì ó lóun náà ní kí yẹn mọ dá sí tọ́lọ́run pẹ̀lú owó àtẹ̀mí wa ọlọ́run dákun yìí tẹ́ ṣe lónìí náà wájú jẹ́ ìbálẹ́jọ́ aburú fún yín wọ́n wá fi sínú iṣẹ́ ẹ̀rẹ́ yín láyé àtàlùkìyàmà albarka ṣáájú ẹ̀dá nípa Muhammad wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim náà. Allahu akbar ó kọ́ lára àwọn àbálàbà ń jẹ́ ọkọ̀ iṣẹ́ ń tẹ̀léra wọn náà wá ti rí iná ìwọ̀n ọkọ̀ ọkọ̀ iná nù ẹ̀rí bẹ́ẹ̀ ti ń dán ẹ̀ black and shine bàbá ẹ̀tẹ̀ ti lọ hajj àbí mi náà lè rí hajj ni àbá kò ní bàjẹ́ aláì ti lọ hajj kò ní burú fún yín bàbá kí lè fi ran iṣẹ́ ọlọ́run lọ́wọ́ gbogbo àwọn iṣẹ́ ọlọ́run tá à ń ṣe yìí ẹ̀yin náà ni ẹ̀yin náà ẹ̀gbọ́n wọn ní òpópó Mákà mọ́ róró àwọn èèyàn láwọn tún ṣe o inú Mákà yìí dájú àwa náà a máa ti lọ ẹ̀yin lẹ́yìn ti lọ ilẹ̀ owó ṣe wọ́n róró ẹ̀mí yóò kún bàbá kò ní bàjẹ́ fún yín kí lẹ́yìn wá fi ránṣẹ́ náà lọ́wọ́ pẹ̀lú ìta dé yìí abẹ́rẹ́ ni àwọn àgbàlagbà ni wọ́n bẹ kálẹ̀ yìí àwọn bàbá ìmọ̀mù wọn ìtàsí wọn ìgbéri owó torí pé kí ni iṣẹ́ ọlọ́run tó gbé dání ọlọ́mọdé ó bàjẹ́ fún bàbá bó ṣe wá wù kó rí ẹ̀ mọ̀ pé iṣẹ́ ọlọ́run tí wọ́n bá rí ìrànlọ́wọ́ ẹ̀yìn àbàlàbà báyìí ló máa lọ sí àmọ́ ìjà bá ná mílíọ̀nù ẹ̀lọ kọ́lẹ̀ ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wa ó sì dá wa lójú ọlọ́run lé tá a bá ti ná sójú ọ̀rọ̀ tọ̀ náà ó ní àdé àfàmùdọ̀ àfà àdìpẹ̀lẹ̀ lòun wọ́n ṣe padà fẹ́rù eléyìí yàtọ̀ sówó tí yẹn ná tí yóò ní jèrè bẹ́ẹ̀ ẹ̀ jèrè láyé ẹ̀ tún jẹ́ láti kìí àmọ́ ẹ̀ àbàlàbà kí lẹ́ fún wa àwọn àbàlàbà náà ó fún wa ní $300 kẹ́bìrúlà kẹ́bìrúlà bàbá kò ní bàjẹ́ fún yín ló máa dá sí ṣé interact la máa mú wa ní àbí ok wọn náà máa gba àwọn ṣe síbẹ̀ àwọn owó tí wọ́n sọ fún wa yìí àwọn eléyìí ṣe pé wọ́n máa ṣe kíní o ẹ̀rí sísìn ẹ̀fọ́ kan balẹ̀ sáàtì tẹ gbọ́ ẹ̀fọ́ kan balẹ̀ bàbá kò ní bàjẹ́ fún yín ló máa dá sí owó bí tó ti dánú àlábọ̀rẹ́ yín àìní dáamọ́ ọlọ́wọ́ níbi ṣọwọ́ sí yín ọlọ́wọ́ wa bá fún yín lẹ́mí gígùn àtàláfíà ara
ọlọ́run bá fún yín lẹ́nu igun àtàláfíà ara gbogbo tẹ́ ẹ fẹ́ tọ́lọ̀ ti ṣe fún yín kò ní bàjẹ́ ètò òkú tẹ́ ẹ fẹ́ ọlọ́run bá fi lẹ́yìn lọ́wọ́ alibarika nabuwa Muhammad wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim tọ́ بسرعة نعم العجوة محمد الشريف أقول لي àwọn bá tó wà lẹ́gbẹ̀ẹ́ mi látàwọn àwọn abẹ́lágbà ní tó dáa fún yín kò ní pàdé fẹ́ yàwó lọ́wọ́ tó ọ̀dọ́ yín ni mo dé báyìí àbáwá kí lẹ́ fi ránṣẹ́ lọ́wọ́ iṣẹ́ táwọn bàbá wa ń ṣe ọlọ́run kó sànù wa kò ní bàjẹ́ fún yín bẹ́ẹ̀ tó kórè ẹgbẹ́ mi yẹn náà dọ́là ọ̀hún lára yín mi kàn fẹ́ sọ lẹ́ẹ̀kan ni tó kò ní bàjẹ́ fẹ́ yàwó lọ́wọ́ ló wọ́n dá sí àbákanìkọ̀ Muhammad tó kí lẹ́ fi ránṣẹ́ lọ́wọ́ yìí pé kò wọ́n lọ́kàn yà balagba òun náà ní gbogbo fi mọ́ lọ ìtẹ́wọ́ wá ṣe mí lónìí ẹ fọkàn balẹ̀ wà náà ọlọ́run sọ ilẹ̀ sàn dáadáa láyé àtàkùn ìyá wọn kò sí èméjì ńlẹ̀ ọlọ́run ló ṣàdó bẹ̀ fún yín kí lẹ fi ẹ́ wọ́n ní àwọn fi ọ̀rẹ́ wọn pa síta ní ariwo pé àwọn fi kan náà ṣe wá kì october àwọn ọ̀làwọ̀ aláwọ̀ wọn náà fi ránṣẹ́ kò ní bàjẹ́ fún yín kò ní bàjẹ́ fún yín wọn dá sí èyí tó ti dá máa lápọ̀ lẹ́yìn àìní dá mọ́ ọlọ́run ní kọ́kọ́ sọ̀rọ̀ yìí èyí tí a wá bẹ ọlọ́run ní kọ́kọ́ ní bàbá dákọ́ sábà fi lè lọ wọ́n bá yín ló jẹ́ o wọ́n jẹ́ ìlú wàhálà wọ́n jẹ́ fìtínà wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. náà àwọn alhaji wa Muhammadu Ahsan Abdulkani kẹ̀kẹ́ wà ọ̀dọ̀ wọn ní ọwọ́ báyìí bàbá ẹ̀yìn náà iṣẹ́ táwọn àbálàbà ń ṣe kọ́lọ́ sáànù wa bàbá so kọ́lọ́ kó ọmọ wa ọkọ̀ àṣàlátúkẹ̀ ọ̀rọ̀ àṣàlátúkẹ̀ ilé kí o lè ní oṣù àṣàlátúkẹ̀ ló sáànù wa mọ̀ ní ilé kí o láwà àbá oníbàjẹ́ fún yín bàbá wọn yẹ mú ìwé yẹn wá ok now mi ò wá gbọdọ̀ lọ bẹ́ẹ̀ yẹn ẹ̀jẹ̀ fún ẹ̀yọ̀ púpọ̀ ẹ̀yẹ̀ méjì máa yí náà dọ́là ń lára máa yí púpọ̀ tọ́ àwọn àní ọ̀dọ́ ID kí ló Muslim ọ̀tẹ́lẹ̀ mi ò láìkí ọ̀rọ̀ ID Abdul Latif tọ́ àwọn ará àwọn ọba Abdul Latif kí lè fẹ́ ránṣẹ́ ọlọ́run lọ́wọ́ irọ́ ọ̀rọ̀ kí lè fi dásìkò ẹ má pàṣẹ àti dára ṣẹ́kọ́ kí lè fi ránṣẹ́ ọlọ́run lọ́wọ́ nínú tó ń wà lẹ̀ yìí ọlọ́run ṣàdúrà àlùbáríkà òsibí tí wọ́n ti kí rí àlùbáríkà yẹn máa ń rí àlùbáríkà káàkiri kọ́ kí lè pé ok tọ́ láàbùrà sáàtì ẹgbẹ́ ọ̀dọ́ mi ṣé kí transfer àbí cash owó náà lélẹ́yìí owó náà wọlé kí ó ní o sì kẹ́ ọ̀sùn nílá yìí o kẹ́rù wọ́n ní o ẹ má wọ ní káṣí tó ọ̀rẹ́ ní wọ́n para yín ọ̀lẹ́lẹ́ lọ ẹ̀kú tí wà ní káṣí ṣe àwọn transfer wà wá wọ́n transfer wà ohun tàṣẹ àwọn akíkò ti kọjá lè ẹ bá mi fún àwọn náà bí ẹjọ́ ní àsìkò ẹjọ́ tó bàbá lórí ọdún ìpínlẹ̀ bàjẹ́ wọ́n fa ẹ̀rọ àlìyà owó tó ti dá òní dojú ibi tó kù sí ọlọ́run ṣe òfin àbáká lọ́wọ́ Muhammad àbáká àgbàlagbà tí wọ́n bẹ́ kalẹ̀ wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. àwọn bá wa àjùwà Abdul Fattah ọlọ́dà kó wọ́n ti náà wáyé lórí ọ̀nà tí ń ròyìn ọ̀nà kó wọ́n jọ ti tó kó ní ròyìn wọ́n sàkó fún yín àbáká lọ́wọ́ Muhammad kí láti wá sí lọ́wọ́ náà tó àwọn ọ̀bọ̀lábà ní àwọn afọ́wá ní $100 pé kẹfà àwọn ní transfer ẹ̀kọ́ púpọ̀ ṣètọ́sí láyé wọ́n ti wé ní ẹ̀kọ́ púpọ̀ ẹ̀ sì mọ́ ha ẹ̀wọ́n fàṣẹ́dá ti
bọ́lá wà báyìí ọkọ̀ wà ní níbo èso ọ̀pọ̀ cheese. náà àwọn aláàjì wa Abdulwasi Muhammadu Raji ọba kò ní bàjẹ́ fún yín àwọn abáyé sọ́jà bọ́lá náà bẹ́ẹ̀ di dókítọ̀ tó kọ́ lọ́wọ́ sábà wà náà mo ti gbọ́ lẹ́nu pé dókítọ̀ rẹ̀ àbúrò kó dókítọ̀ tó máa yàtọ̀ kò ní bàjẹ́ fún yín yóò dá sí àlùbáríkà ní wa Muhammad àlá àwọn agbèrò tó dá pẹ̀lú yín ó sì rí bẹ́ẹ̀ ọlọ́run wẹ́rẹ́ abẹ́ ló ṣe fọmọ yín àlùbáríkà ní wa Muhammad ilé kéwù ilé ọlọ́run náà àwọn aláàjì wa Abdulwasi wọn náà máa fún wa ní $100 kọ́nà òkú gbàdá wọn ní ìbádà ọlọ́run àdìpẹ̀lẹ̀ ẹ̀sán ọlọ́run àkọsàbà ṣe fún yín albarka nabi wa Muhammad wa rafa'na wa makana aliyya wọn kà fáwọn ní transfer yẹn wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim ọlọ́run yóò tó jẹ́ ìtọ́wọ́ gbàdá wọn yìí náà. Now, àwọn alájà wa náà àlá tọ́ ajá Mọ̀dínà ẹ bá tẹ̀ wá sẹ́ẹ̀dì ẹ̀ wà tààrọ̀ tí mo lọ tí mo ń bọ̀ yàwó ẹ tẹ́wọ́ yín kò pọ̀ jù ẹ ti sẹ́ẹ̀dẹ̀ kò ní bàjẹ́ fún yín yóò wọ́n dá sí àyín alájà ò lè pa onídé alájà ọlọ́mọdé àríná kànga yóò wọ́n dá fún yín sí ọlọ́wọ́ gbà á yóò forí sí fún yín àwọn ọmọ yín ẹ̀jẹ̀ ní ẹ̀rọ ara wọn ẹ̀ní ṣàṣìdánù ẹ̀ní ṣàṣìdánù wala hawla wala quwwata illa billah wọ́n ti bẹ̀rẹ̀ lọ́ka tó gbọ́dọ̀ wọn aláàjì wa bàbá nímọ̀ lòdò lélẹ́yà tẹ̀ wá tó pọ̀ ní ilé kí ọwọ́ ilé tó wà lẹ́yìn kò ní bàjẹ́ fún yín lẹ́yìn dásìkò náà tó wà lẹ́yìn $500 kílẹ̀ pé èlò lẹ́ pé 500 ẹ̀ṣọ́ kí n sọ́mọ́ lókè gbà $500 ìbàlẹ̀ pé ọ̀gbìn nínú ọ̀pọ̀ ẹgbẹ́ 500 ni bàbá kò ní bàjẹ́ fún yín kó wọ́n dá sí ṣé wá kì ó yẹ kọ́ kalẹ̀ àwọn bàbá wa kò ní ìmọ̀ ọlọ́run máa fún wa ní $100 kẹ́ mọ́ bínú pé ìnáwó pọ̀ lẹ́nu lọ́mẹ́ta ẹ̀ bàbá ọlọ́wọ́ gbé okùn náà kò ní bàjẹ́ fún yín kò ní bàjẹ́ fún yàrá bàbá àbáká nàbọ̀ wa Muhammad. náà àwọn bàbá wa àwọn àdájì wa Muhammadu Dàpọ̀ àwọn àdájì wa Muhammadu Dàpọ̀ kò ní bàjẹ́ fún yín yóò wá dá sí àbáká nàbọ̀ wa Muhammad àbáká nàbọ̀ bàbá kò ní bàjẹ́ fún yín yóò máa dá sí yóò máa dá sí àwọn náà mo ń pò wọn látọ̀kọ́ náà pé bàbá yóò máa dá sí kí lè fi dá sí tọ́lọ́ iṣẹ́ ọlọ́run ló wà lẹ́yìn kò wá sí téèyàn dá sí tọ́lọ́run ní sẹ̀sán dáadáa tó náà fún wa ní ká pẹ́ yín àbàlọ́ kẹ́yìn náà lè jẹ́ dáadáa kí lè gba dáadáa mbẹ́ gbogbo tó ti dá aláwọ̀ yín kò ní bàjẹ́ ọlọ́run ṣàlékún àlékún fún yín albarka nabi wa Muhammad wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim hal adullukum ala tijarati barakallahu fikum ọlọ́run gbàrà wọ́n yín ló forí sí adigbele ọlọ́run yóò ṣe bẹ́ẹ̀ fún yín ló fà bàtà sára wọn ló fà bàtà sára yà wá náà kótó yà wọ́n kò ló fi ṣe sára fún yín wala hawla wala quwwata illa billahi bisimilayi náà àpọ̀ yìí ẹ̀dá àwọn alábá wọn yín àti ẹ̀dá kì àwọn ọ̀rọ̀ wa Muhammadu Dàpọ̀ fọláwọ̀ fún wa ní $100 yìí ẹ bá mi kọ́ síbẹ̀ now ọwọ́ sì kù náà lẹ́ẹ̀ Allahu Akbar àbá Allahu Akbar Assalamu alaikum bàbá mo kí yín mo kí yín ẹ̀jẹ̀ dáhùn sára mọ̀ Assalamu alaikum dáhùn sára mọ̀ ni ọ̀rọ̀ ọlọ́ọ̀mà ní ọmọ sára ọ̀sẹ̀ tí yóò bá dáná wà kí á lọ ẹ̀mọ́ dáadáa náà Allahu Akbar Assalamu alaikum alájà kẹ̀kẹ́
Now, hello police, and Bakar Muhammad, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. ẹ ṣeun gan Ọlọ́run bá sẹ́yìn lẹ́sàn tó kù. tọ́ wọ́n ní ìgbìyànjú àdìmọ̀ ọ̀rọ̀ àdìmọ̀ ti kọ́ bá. Kùránì tẹ́ ṣẹ̀ṣẹ̀ parí lẹ́nìí tẹ́ ń ti àjọyọ̀ rẹ̀ lẹ́nìí ìmọ̀túnkù lẹ́yìn rẹ̀ ìmọ̀ pé kí ni ìmọ̀ àgbóyè pa Kùránì pé kí lọ́lọ́run gan sọ nínú ọ̀rọ̀ yìí kí lọ́lọ́run gbà lérò pẹ̀lú àyà yìí báwo gan lọ́lọ́run báyìí ká ṣe ṣẹ̀sìn wa báwo gan lọ́lọ́run báyìí ká ṣe ṣojú sí ayé wa ìmọ̀ yẹn pọ̀ tẹ́tù padà kọ́ lẹ́yìn ìgbà tẹ́ ń ṣe àjọjọ́ ẹ̀ní ẹ má wá dúró torí pé ẹ ti parí Kùránì tẹ̀kẹ́ wálé ẹ̀kẹ́ wọ̀ mọ́ ìmọ̀ kù tẹ́ padà kọ́ lẹ́yìn eléyìí. كونوا قدوة في أخلاقكم وتمسكوا بآداب الإسلام. ẹ lọ mọ àwọn dájú wípé ẹ jẹ́ àríkọ́ṣe dáadáa táwọn èèyàn ẹ̀ máa tatara yín tó mọ̀ nípa ìsìlámù pé mùsùlùmí lélẹ̀ wọn gbọ́dọ̀ máa bèrè lọ́wọ́ pé ṣé mùsùlùmí ni kó tó mọ̀ pé mùsùlùmí ni yín látara ìwà látara ìdúró yín látara ṣíṣe yín látara ìbáṣe láàrin àwọn èèyàn wọn gbọ́dọ̀ mọ̀ pé èèyàn rẹ̀ mùsùlùmí rèé. كونوا سفراء في الإسلام في بيوتكم ومدارسكم ومجتمعكم. ẹ jẹ́ ìjọ rẹ̀ fún ìsìlámù ẹjọ́ àwọn èèyàn tẹ́ pé wọ́n máa fi àtàrà rẹ̀ gbà ìsìlámù nínú ilé yín lóde yín ní skul ní gbogbo ìdábàlẹ́sẹ̀ activities wọ́n wọ́n mọ̀ pé mùsùlùmí lélẹ́yìn látara bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ látara bẹ́ẹ̀ ṣe ṣe pẹ̀lú wọn. حفظكم للقرآن شرف عظيم ولكن أعظم من ذلك أن تعيشوا به وتعملوا بما فيه وتنشروه بسلوككم وأخلاقكم. ẹ lọ mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe parí Al-Kùránì lẹ́ni oore kan ní iyì kan ní àmọ́ ẹ wọ́n lọ mọ̀ pé iyì tó tún tóbi fún iye eléyìí òun ni nígbà tẹ́ ti ka Al-Kùránì yìí tán ẹ fi ṣe tẹ́ ẹ máa fi ṣe ìṣẹ̀mí yín ẹ ṣe Kùránì ní gáìdì yín tí ó máa fi yín mọ̀nà gbogbo tẹ́ ẹ bá ń lọ níbi ìwà yín níbi ìṣe yín níbi ìdúró yín gbogbo tẹ́ bá ṣe pèsè ayé yín Kùránì kẹ́mẹ́ fi ṣe في هذا المقام إلى أن أقدم جزيل الشكر وعزيم الامتنان لمعلمين القرآن الذين بذلوا في وقتهم وجهدهم وتحملوا المشقة في سبيل تعليم هؤلاء الأبناء كتاب الله تعالى. bàbá wa ní kó tilẹ̀ wù kí àyè fún tó àwọn òkú àyè níbi àyè náà ni láti ṣe ìdúpẹ́ tó pọ̀ fún gbogbo àwọn àfáà tí wọ́n fún àwọn bàbá lọ́wọ́ tí wọ́n jẹ́ kí iṣẹ́ yìí rọrùn bí iṣẹ́ yìí ṣe le tó Ọlọ́run fi àwọn èèyàn rẹ̀ ó fi kún wọn lọ́wọ́ àti gbọ́ òjò àti gbọ́ oòrùn àti gbọ́ òtútù wọ́n ń bẹ pẹ̀lú bàbá ni lọ́kùnrin wọn lóbìnrin wọn tí wọ́n wá bá iṣẹ́ wọn bá mú wọn àwọn pé gbà ṣe dé Canada iṣẹ́ ni kíyàn wọn lè kí wọ́n ti ju àyè tọ́lọ́ bá lẹ̀ nínú àyè tọ́lọ́ tó ti ń bẹ pẹ̀lú wọn ní Canada yìí Ọlọ́run dákun àdúpẹ́ fún yín o Ọlọ́run bá àṣẹ ẹlẹ́sẹ̀ tó pọ̀. شكرا بالقلب إلى الشيخ عامر صفي الله والشيخ سعيد محمد جمعة والشيخ يوسف حسن والشيخ سعيد جمعة أيضا والشيخ معروف الدين إبراهيم والحجة أمينة بنت تيجاي. bàbá ní ìdúpẹ́ yìí ń bẹ́ ó pọ̀ látọ̀kùn àwọn ni o ìdúpẹ́ tó ń mọ́ látọ̀kùn ni wọ́n náà wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú èmi tí mo ń sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ àwọn náà dúpẹ́ fún mi bẹ́ẹ̀ ìyá pé mi ṣe kankan àṣìṣe náà mọ́ lára wọn ni. bákan náà wọ́n náà dúpẹ́ lọ́dọ̀ Sheikh Muhammad Saheed Al-Kanadi ẹ kú iṣẹ́ tọ́lọ́hún Ọlọ́run ní fẹ́ iná ẹlẹ́ o wọ́n náà wọ́n dúpẹ́ lọ́dọ̀ bàbá wa Sheikh Sati Sheikh Maruf Ibrahim wọ́n náà wọ́n dúpẹ́ gan lọ́dọ̀ yìí Ọlọ́run dákun mọ́sàbá fún yín lọ́wọ́ wọ́n fi yín lẹ̀ láyéláyé wọ́n ti náà wọ́n dúpẹ́ náà lọ́dọ̀ àwọn afá wa Sheikh Àgbáyé Ọlọ́run ò ní pẹ́ yín náà rẹ o Ọlọ́run ní dá yín láàmú wọ́n náà wọ́n dúpẹ́ lọ́dọ̀ àwọn àlájá wa àwọn tí wọ́n ti pé wọ́n kún wa lọ́wọ́ ní gbogbo ọgbà wọláyì ànípa yìí ti láyéláyé gbogbo ń tọ́lá ṣe pátá fún yín lọ́mọ ẹ ti ń jèrè wọn Ọlọ́run nípa kan máa ń lọ. جزاكم الله عن الإسلام والمسلمين خير الجزاء. Ọlọ́run mẹ́sàbá wa sọ gbogbo wa lẹ́sàn kọ́kọ́ wa lẹ́sàn nínú ìsìlámù ìyàtọ̀ gbogbo ẹ̀ nígbà pé àti Sheikh wa Muhammad Jamiu náà táwọn ọ̀nà sí bí pẹ̀lú wa lẹ́yìn Ọlọ́run mẹ́sàbá wa lórí gbogbo wa. Ọlọ́run dá gbogbo tí a wọ́n ṣe yìí wọ́n máa fi súnmọ́ sùn ṣe dáadáa ọjà àbáfẹ́ níṣẹ́ dáadáa wájú Ọlọ́run. Ọlọ́run dá gbogbo tí a ṣe yìí fi pẹ́kọ̀ wá ga láyé bí àdìjọ́gbẹ̀dà kìámà. وأن يكتب لكم الأجر مع كل حرف قرأه أو حفظه هؤلاء الطلاب. Ọlọ́run dákun wọ́n san wọ́n lẹ́san ní òdiwọ̀n gbogbo àràfí táwọn ọmọ yìí kà tí wọ́n kà láàyà ni
tí wọ́n kà ní júmùlà ni tó kà ní kùránì ni táwọn ọmọ yìí wá fi wá dẹni tí ń parí kùránì lẹ́ni wọ́n ṣe ń kílẹ̀ kankan ni láàdá tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ́wọ́ ṣàfihàn wa lẹ́sìn. كمان لا يفوتني أن أتوجه بالشكر الجزيل إلى آبائنا وأمهاتنا الكرام الذين كان لهم دور كبير في هذا الإنجاز من خلال دعمهم المادي والمعنوي وصبرهم وتشجيعهم. bàbá ní bákan náà náà ṣe dúpẹ́ fáwọn àfáà tán àwọn tún darí ọpẹ́ àwọn tó pọ̀ lọ́sọ́dọ̀ àwọn òbí àwọn ọmọ ẹkú ṣe o ẹkú ọmọ ènìyàn ṣe ẹ ń ṣe òbí lásán ẹ ń ṣe òbí tó fọmọ sí kékeré lásán tí ò dúró tì í gbogbo bàtà bá pè yín lè jẹ wa a dúpẹ́ fún yín gan o torí pé ẹni náà ń tọ́nà bá fún yín nínú ọwọ́ ẹ̀ tún wá ná owó lásán ẹ̀ tún ná ìgbìyànjú ẹ̀ ná àdúró tì ẹ̀ ná ìkúnlọ́wọ́ lórí àwọn yẹn ẹ̀ sọ̀pọ̀tì wọn gbogbo ìgbà tí wọ́n bá nídi sọ̀pọ̀tì yín ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ́ o a sì ní wáyé ti láyéláyé irú kan dáadáa báyìí kò wá ní pọ́n kò ní wọ́n lọ́dọ̀ jẹ́ nìkọ̀ọ̀kan wa. nígbẹ̀yìn أسأل الله أن يجعل القرآن عظيم ربيع قلوبنا. ọlọ́run dákun ọmọ ń bẹ lọ́mọ fún wa ọlọ́run ṣe kùránì yìí ní tutù ọkàn fún wa gbogbo tí ń lé lọ́kàn wa náà pé tala lè gbá sọ tó kọjá ọlọ́run wọlé kùránì tí wọ́n kéde àti ẹjọ́ tí ń ké ọlọ́run dákun wọ́n yàtọ̀ ṣe tutù ọkàn fẹ́ẹ́ kọ̀ọ̀kan wa. ọlọ́run dákun ṣe kùránì yìí ní tí ó fọ̀rọ̀ yìí wọ̀nyí ọkàn wa kú ṣé mọ́lẹ̀ fún wa ọlọ́run. gbogbo tí ń jẹ́ ìgbàlódé àgbà tó bá wa tàbí ta lè gbá sọ ọlọ́run fi kùránì bá fi fọ́ mọ́. ọlọ́run dákun níjọ́ tá a parí rẹ̀ ọlọ́run wọ́n la kùránì yìí fi ṣé ní tí ó sì pẹ́ wa lọ́dọ̀ ọlọ́run. ọlọ́run àwọn ọmọ wa tá a bí lọ́kùnrin wọn lóbìnrin wọn fi wọ́n sínú ọmọ tí ó máa kà kùránì. ọlọ́run ṣe wọn lẹ́ni tí ó máa rántí ọlọ́run gbogbo ògbà tí ó máa dúpẹ́ fọlọ́run tí ó sì máa fi kùránì ṣiṣẹ́ gbogbo ògbà ọlọ́run máa ṣàfihàn kọ̀ọ̀kan wá síbẹ̀. So our graduating student today. Listen. So this is only the beginning. Completing the Quran is a great achievement, but the real success lies in living by it. So let the Quran be your guide, your companion, and your light in every step you take. Do not relent in your Islamic learning. There's still more to learn and to understand. Remember, Prophet Muhammad sallallahu alaihi wasallam once said, "Khairukum man ta'allama al-Quran wa 'allamahu." That is to say, the best of you are those who learn the Quran and also teaches it. So be that person one day that you should strive to try to teach people what you have learned in the Quran. So embrace the teaching of the Quran with humility. Let your action reflect the messages, kindness, honesty, respect, and the fear of Allah. By a shining example, be a shining example, a proud ambassador of Islam in your community, in your school, and wherever you go. Let your character be a mirror of what the Quran teaches. As we celebrate you guys today, let us all renew our own commitment to the Quran. Let us support one another in the path of knowledge and righteousness, and let's build a generation devoted in the value of Islam, connected to our Creator and inspired to do good in this world and hereafter. Once again, Mubarak lakum, barakallahu fikum, barakallahu fikum, Ameen, barakallahu fikum. Ameen. May Almighty Allah enrich your knowledge, increase your knowledge, and make you among the people of Al-Jannah. So now we'll be reciting the Quran as we have always do. Then you guys will repeat after me. Then afterward, each and every one of you will come outside to recite the Surah Al-Fatiha and Surah Al-Baqarah. May Almighty Allah make it easy for everyone of you. Inshallah. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. سورة الفاتحة. سورة الفاتحة. مكية. مكية. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
الصراط المستقيم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين غير المغضوب عليهم ولا الضالين. سورة البقرة سورة البقرة مدنية بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون وأولئك هم المفلحون. صدق الله العظيم صدق الله العظيم. ẹjọ́ gbọ́ tóbi jama ẹlẹ́kọjá farabalẹ̀ báyìí àsìkò táwọn yóò ka Kùránì lábẹ́ yìí ẹjọ́ lẹ́yìn tí wọ́n ka Kùránì tó ọmọ tí wọ́n tọ́ fún wa àwọn kan ló bẹ́ẹ̀ ìjọ tó ń lọ àkókò yìí yóò fi gbogbo tí yẹn ń ṣe ńlẹ̀ ni Kùránì tó tí yẹn tún sọ̀rọ̀ mọ nígbà tí yẹn máa ń sọ̀rọ̀ lọ́wọ́ nígbà yìí ṣọlá gbogbo àwọn tí a wà ń ta ẹjọ́ àsìkò tí a nídìí rẹ̀ rèé ẹjẹ́ yí àwọn ọmọ yìí sí gbogbo dọ́là tó bá kú lọ́wọ́ ẹ má jà kó lélẹ̀ èyí tá a ṣe fún ẹ̀rẹ́ jà nà ọlọ́run sọ wọn lẹ́sẹ̀ rẹ̀ ṣọlá nígbà yìí a mọ̀ pé alájà wọn gbẹ́yìn Bintu Tijani ẹ má bọ̀ ha ṣọlá ẹ bá ń kílẹ̀ róòdù fún ẹ má bọ̀ wá àdúgbò lọ́dọ̀ bàbá náà mú wọn. ìyá ara wa ní òwa òwa ni kò ní gbé kò wọ́n mẹ́ ẹ bá tún pọ̀ sí alájà inṣàlá. bẹ́sibẹ́lá. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة الفاتحة مكية. بسم الله الرحمن الرحيم. ألف لام بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط
ولا الضالين سورة البقرة مدنية. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة مما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. الله أكبر. الشهادة بالسعادة إن شاء الله
láti ṣàádà wọ́n bá ti ṣàádà wala hawla wala quwwata illa billahi al-ali. Kò ní nìkan náà dúró. Aṣáádàtú bí sàádàtì. Aṣáádàtú bí aṣáádàtú bí sàádàtì. Aṣáádàtú. Alájà tí ó ka Kùránì nísìnyí, alájà wa Aisha Ibrahim.